òṣìṣẹ́ ní ẹ lọ Candy. pe sista Temmie ìdánwò má ṣe ṣégè fún yín ẹ má wọrí má bójú yín jẹ́ á bójú yín jẹ́ Mo ẹ dé máa ọ̀nà dé bí ìpadà ẹ máa dán ẹnu òkè. Mo pe Candy bò sísá Temmie ò pò mọ́ ni. Pàjáwìrì host ní Candy. Ó sáré tán platform. Òun ló fún wa láàyè. Ọmọ náà ṣolú àbí díẹ̀. Ó kàn gba wọn mí náà. Kò pín fẹ́mi Temmie. Temmie kí Ó ló fi ṣe ṣe fi mí lẹ́nà BBN. Dọ́kítà níbẹ̀ mo ní ẹ gbójú náà azọ́ ọ̀nà kí ló ṣẹlẹ̀ gangan ẹ fi oníwọ̀n mi Èmi ò ní gbójú lélẹ́yìí. Candy oníwọ̀n million Temmie platform ẹ fi Candy lẹ́nà. Mo fẹ́ mọ ibi tí $1 million wà. mo ti sọ pé Mi ò rí owó yẹn rí. mo ti ṣe BBN. Wọ́n pè mí lólè. Ẹni tó gba $1 million, wọn máa pẹ́ níyẹn lólè. No be juju be that one. Temmie ló ń jẹ dragi, Candy ló gbà wó. Ló gbowó, Temmie ló ń jẹ dragi. Sista Temmie ó Aló dẹ̀ pé gbowó. Sista Temmie ó dẹ̀ pé àwọn tí ń jò tí wọn ò gbọ́rọ̀ yẹn ó dẹ̀ pé wọn ò gbọ́rọ̀ yẹn. Wàhálà ìwọ̀n ọ̀gbọ́n wọn bá ti fi dragi ẹ̀ bóyá jẹ̀bẹ̀ tọ́jú ẹ̀ pamọ́ ni. Wọ́n tọ́jú ẹ̀ ní o, ọ̀dọ̀ ọjọ́ iwájú. Ọjọ́ tó máa lò ó dín kan lé ní. Ilé ìsọ yìí. Ọlọ́run ṣàánú. Tí Candy bá tẹ̀ máa gbowó iṣẹ́ wọn. Bá tẹ̀ máa gbowó iṣẹ́ wọn. Bàbá Ìjẹ̀bú. Èmi náà fẹ́ lọ gba $1 million. Àní o má gbà níbẹ̀, ó sì má sọ bẹ́ẹ̀. Bẹ̀jẹ̀ ní kí n má gbà níbẹ̀, Candy ti lọ gbà níbẹ̀. Candy máa padà wá jẹ Ó máa padà wá jẹ dragging. Trailblazer, sir. Thank you so much, sir. Thank you so much, sir. Thank you. God bless you. Candy ṣì máa ké wá yọ àlà lórí $1 million yẹn. ẹ̀gbọ́n mi ẹ̀ mẹ́ran ọdún wá o mi ò rẹ́rọ̀ ọdún ṣe wà lẹ́kọ̀ọ́ ni. Àkùkọ ọdún ni. ẹ̀gbọ́n mi ò rẹ́rọ̀ ẹ̀gbọ́n mi tí mo bá rí sí kérésì àti gbọ́n kan tí mo sọ máa dá mi lọ. wọ́n fà ìfún kan ò tí ì sàn ẹ́ tó tún korí ẹ̀bọ̀ mi. ibi kan tún bọ́ síbò mi. ọlọ́jà wà sáwọn páyìn mo fi jọ ẹ̀wọ̀n páyìn mo fi jọ. Àwọn ọlọ́jà wà wọ́n ti jẹ́ tù sí o. ẹ wọ ẹrọ la máa dárúkọ mi lẹ́nu ọjọ́ mẹ́ta máa lọ pàrọ̀ orúkọ lẹ́nu ọjọ́ mẹ́ta máa lọ pàrọ̀ orúkọ yìí ẹ jọ torí ọlọ. Ọmọ àyọ̀dí ni wọ́n o. wọ́n ṣe ń fa Temmie lọ ń fà mí ẹ dákun torí ọlọ èmi jẹ̀rẹ̀ gbogbo agbára tẹ́ ẹ̀ kí n lọ́wọ́ Temmie ló ń lò mí mo ṣe wà èkìtì kankan ibi tí Temmie bá ní lọ ni máa lọ tó bá pè mí sí mi ó yá mò ń lọ ni torí kò sí ẹ̀wà yé mi ẹ lè wá sọ mí di wèrè lórí ìkànnì yìí wọn ń báwọn èèyàn wọn ń mọ̀yàn lámọ̀ yín ni. Ẹ má ṣe bẹ́ẹ̀. Àǹtí mi ẹ lọ mọ́kàn balẹ̀. Ẹ ṣe bẹ́ẹ̀. Èyí àwọn aṣáájú Temmie. Ẹ̀yin náà sọ ní public ẹni kí n fi yín ràn tó wù mí. Èyí tó ìtú ẹ̀ lẹ ṣe gba dragging. ló fàyè èyí ẹ má kọ̀ pé. Mo fàyè yín gba dragging. Ẹ má kọ̀ pé. Sista Temmie ẹ lọ sọ ara yín ṣé ìyẹn wá ní ṣé bẹ́ẹ̀ ni mo nira bì ọbí kò mi wà nígbà tí mo rí pé ọmọ yìí tí ẹ fẹ́ tèmi lọ ogún yìí pọ̀ ẹ jẹ́ kúkú sọ mí ti ara mi ilé ayé láti bá o mo lè gbé ẹ̀mí lé lọ́wọ́. SDD Josini, submit yourself. Did you not submit the baby to me? I did not submit the baby to me. Ìyá bàbá did kí ló not wá ṣe ń submit dùn wọ́n nínú herself. yẹn kí n tí wọn kí n tèmi how is that your problem ṣé bẹ́ẹ̀ mi mo nira mi àbí. Bó ìgbà nìyẹn bó máa jẹ́ nìyẹn. Bene is coming. Bene is fine. Ọwọ́. Gbogbo ogun tó wà nílẹ̀ benevolence ló dà sílẹ̀. Òun náà gangan ni igi wọ́rọ́kọ̀.
lára àwọn ẹni tó dá sílẹ̀. Àwọn eléèbó bu àníkàn máa sọ Yorùbá. Wọ́n fòyìnbó ṣe fracas. Ta ló fòyìnbó ṣe fracas? Tẹ̀mí àti Yẹ̀ò Àṣàkẹ́ ló ṣe bẹ́ẹ̀. Wọ́n fi fòyìnbó. Èèyàn náà wá support wọn. Wọ́n ti drag mi o. Drag tèmi ò tẹ̀ wá bárù ti sa Tẹ́mì wá. Tó lóye burúkú ni wọ́n mọ ìtọ́lẹ̀ lẹ̀ dì mọ́. Wọ́n mọ̀ pé agbára àwọn ò lè ka Tẹ́mì. Àwọn yíwọ́ wá sọ́dọ̀ mi. Wọ́n sì mọ̀ pé mi lágbára mi ìlé èèyàn. Mi ìlé èèyàn. Ní fáwọn yín ni láti gba petition ni wọ́n ti mú wá torí kọ́kọ́ petition wọ́n pín báyìí nísìnyí o. Ẹ bá jòkó lé petition wọ́n bá ti mú wá ẹ̀já mọ̀. Ẹ má fọwọ́ bò petition. Èmi ni gọ́dọ̀ ìtẹ̀jú ń bí. Èmi bá wo petition bá wo kí ni mo tí ì ṣe kí ni mo tí ì sọ. Ìlàtẹ̀kẹ́ ilá fi ń kọrin. Kí ni mo tí ì sọ tó fẹ́ fún mi petition ẹgbẹ́ ẹ dákun ẹ̀rà kalẹ̀ kí ni mo tí ì wá wí kí ni mo tí ì sọ. Má gbèdó ní petition nù. Gbogbo èèyàn bí gbogbo èèyàn bá ti máa halẹ̀ mọ́ yẹn á wá jẹ́ ní tó jẹ́ pé. Ẹ ṣọ́ra yín kẹ́ má gba petition. Gbogbo ẹ̀ ò yé mi. Can't hear. Please, can you go out and come back? Ó ga. Wọ́n ní kí n submit fóònù mi fún fòfòrẹ́nsì. Wọ́n ní kú tó pa Mohbad orí fóònù Tẹ́mì ló wà. Ọmọ tó wà níbẹ̀ ikú tó pa Mohbad. Kọ́kọ́ sọ lánàá ní ẹ̀sà Tẹ́mì. Bí èèyàn kan ṣe sọ wípé they leak Sister Tẹ́mì and Wunmi. Mo ní ṣọ́ṣà tí justice mú nínú fóònù Tẹ́mì kí tètè mọ́ bí tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò ayé mi báyìí. Ṣèbémi náà sọ pé evidence ọwọ́ Tẹ́mì ló wà. Náà bá wá rí mú jáde nínú eléyìí ikú apáyín o. Ó máa dìjà o. Torí nǹkan báyìí ò gbọdọ̀ lọ́lẹ̀ kẹ́ má rí mú Ó máa dìjà jáde. Ẹ mú jáde gálá ni. Ó máa dìjà rẹpẹtẹ o. Àwọn tí rí ń bẹ̀ o. Wọ́n ti rí justice ń bẹ̀ o. Ikú tó pa Mohbad inú fóònù ló wà. Àgàgà fóònù Tẹ́mì. A ti padà rí ikú tó pa Mohbad nínú fóònù Tẹ́mì. Mi ò máa rí pọ̀sí. Ẹ bá ń jáyọ̀ kan mi bọ́. Màámi ẹ ti gòkè o. Ẹ bá ń jáyọ̀ kan mi bọ́. Èyí ìfẹ́ àlá o. Pásọ̀jú ẹ máa gbáyé yìí ò yí ìlú rẹ̀. Kí ló ṣẹlẹ̀ báyìí torí Ọlọ́run? Ó sì sọnù kàbíbà. Moderator ìsọnù kan ló ń ṣiṣẹ́. Moderator ìsọnù àwọn ló ń ṣiṣẹ́ níbẹ̀. Tẹ́ bá ti ń rí strange pick up. Moderator ìsọnù wà lára. Ibi tá à ń bá bọ̀ wọ́n sì máa gbéyàn kan wọlé táwọn máa gbọ́ yé yìí ṣá. Gbogbo social media máa dàrú níjọ́ yẹn ráì kálukú á máa mú tiẹ̀ ńlẹ̀ ni. Mr. Pythagoras ṣẹ́yìn wà available. Ìfẹ́ mi Canada. Ìfẹ́ mi sí e. Ìfẹ́ mi Canada òun lèmi ń ké sí níbẹ̀. Ní èmi máa request àwọn fẹ́ sáré jáde tòsí ni mo ń lọ ṣá be check up on something. Ẹ mọ̀ pé Sátẹ́mi òru èní ti ṣòro èrí ìràbòrànù. Ọlọ́run á gbà mí lọ́wọ́ gbogbo yín lórí pláfọ́ọ̀mù. Mo lójú ara mi mò ń sùn ni o. Lójú ara mi torí mo ti sùn. Bọ́lọ́jà ìwà ẹ̀ ṣe wá sí mi létí mo dẹ̀ lajú mọ̀ pé Ọlọ́run má má jọ tiẹ̀ tójú oorun kí má tójú oorun dojú kú o. Ojoojúmọ́. Àwọn àjẹká bíbú yìí ti rí ojú oorun gbà yọ sí mi àbí
ó ní mo ṣe gbọ́ lọ́jà ọ̀tẹ̀ lajú wáyé lọ́jà lajú wáyé mo wá wò pé definitely I wasn't sleeping but lọ́dọ̀ tèmi mo rò pé mo sùn tó fi lè pè mí tí mo dẹ̀ lajú lẹ́ẹ̀kan mo ní yẹ ẹ̀sọ́ tó padà èmi tèmi ní kí tèmi fi mi rànkọ́ tóun kí ló tún kù evidence dà ẹjọ́ nítorí Ọlọ́run evidence ò lè tún wá ju yẹn lọ kọ́kọ́ orúkọ mi lẹ́ẹ̀kan mo dẹ̀ láti nínú ọkàn mi mo dẹ̀ ń sùn wọn ẹ dákun torí Ọlọ́run àdẹ̀rí ibi tá a máa ṣe sí mọ̀ pé èmi náà dẹ̀ máa fi kíní kọ́ ìtì ní gbà mí ìtọ́kọ̀ mi bá tibẹ̀ tó bá rí fóònù ẹ̀ bá ẹlẹ́gbẹ̀ẹ́ mi á fi bínú pa tó bá ti kọ́ dì máa pé òkè ó pa ní tí wọ́n ti kó ti dùbúlẹ̀ palẹ̀ mi náà yà máa yà tán màá wá sùn sọ́wọ́ sàlẹ̀ máa dá dúró èbò kí náà ẹ̀ máa tàn sí ẹ dákun kí ló tún kù ẹ̀ẹ́dẹ̀ bá fi Tẹ́mì lọ́rùn lẹ̀ ẹ̀ẹ́dẹ̀ bá fọmọbìnrin yìí lọ́rùn lẹ̀ ẹ̀ ní nísìmí o tó rọrùn yìí tètè wá sí mi tí mo pictures Tẹ́mì the support the love is massive honestly the support the love is massive ibi tí mi ò wọ̀ rẹ́ lómi nǹkan tí mi ò gbórúkọ ẹ̀ mo kàn ń rí updates lóríṣiríṣi ni does that not tell you people pé kò sí nǹkan kan but I will continue to say kò sẹ́ni tó lè change you people are who you are who you are all this will definitely come to an end lọ́jọ́ kan another person lè máa pick on you will continue like that torí ibì kan lẹ ti ń bọ̀ ibì kan lẹ ti ń bọ̀ kó tó di wípé kí n má ní Tẹ́mì ò ṣe nǹkan tí ò dáa if she had known the kind of person you are perhaps she would have just avoid all of you ẹ má jẹ́ ṣe òyìnbó sọ she would have avoid every one of you but innocently thinking everyone and the same thing as mi ò lè yọra mi náà kúrò mbẹ̀ the same thing as me. Candy ẹ bá wo ta ló wà ń ta. No, but we're on the same page. Let us just Wàláì ó ti pọ̀ jù. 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 Nígbà kan tí kinní kan kí ló ṣe ṣẹlẹ̀ náà wọ́n lọ ń gé ọ ní lady kan Tẹ́mì kí ló ṣẹlẹ̀ náà wọ́n ní lady kan Tẹ́mì ẹ̀yin tẹ́ ẹ̀ tí mọ̀ kankan yìí. Orúkọ yẹn pọ̀ létí àǹtí mi ẹ má wọ́rí. Candy abẹ́ ìyóyà ń bò là ń lọ kí ló wà ń ta kí ló wà ń gbòòrò kí ló ń ṣẹlẹ̀. Ìfẹ́ mi alpha. Ìfẹ́ mi Canada. Pẹ́ gbé kan lẹ̀kọ́ ó tún ti sún wọn nìyẹn o bó ṣe láwọn ń jà fún àwọn ọmọ tí wọ́n kó lọ. Wọ́n ní ọmọ ń sọ kí ni ọmọ ní Yakubu manage. Má dàbí Yakubu manage ní kí á ó tún ti lọ. Máa rọ́jú máa wọlé ọmọ tó lọ lọ́sàn àrọ́jú ni wàláì mo tún rí gbogbo íńtánẹ́ẹ̀tì láti lọ sí next person ẹ bá ń gbọ́ next person Yakubu manage. Kí ló ṣẹlẹ̀? Ẹjọ́ ṣé fearless gentle látàárọ̀ ẹjọ́ jẹ́ kí n pe roster báwo ni performance fearless lénìí ṣé fearless ṣe normal ṣé wọn ṣe violence torí woman yẹn duty of care ọwọ́ Tẹ́mì ló wà bó tiẹ̀ máa ní mò ń control òun èmi ò ní jẹ́ kó ṣe violence àmú fearless dání. Ọlọ́kọ púpọ̀ ní Tẹ́mì ó ní ti Nàìjíríà àti Canada ti TikTok ò gbẹ́yìn ti UK lókù tó ń wá àti ti US ó ń wá àmọ́ lọ́kọ ní US ọmọkùnrin ní m lọ́kọ mi ní US ti UK lókù tí mò ń wá. Maxi Fresh welcome ó yá yẹ máa bọ̀ ẹ wá gba máìkì lọ́wọ́ mi ẹ wá nǹkan play fún wa àbí kí ló dé gan-an. Ayọ̀ ń ta Tẹ́mì lọ́tún lọ́sì kò máa sí nǹkan kan kò sí àwọn tí ń jò sí everywhere dry ó tó àìní. ẹ bá gbọ́ ìblọ́ọ̀rì. Ibo làwọn kó 25 làkúnà wọn sí. Ìgbà tó rí Tẹ́mì drag. Ẹ̀yà ó ní làkúnà. Irọ́ ni o. Lagata ní ti UK.
mo tàka ó sì dánú. Ọlọ́run ò ní jẹ́. Èmi ò kí ń fọkùnrin tí ò lọ́pọlọ lórí. Kó tó lè fẹ́ mi o gbọ́dọ̀ wà intelligent. Ló bá tán. Òun lowó orí tèmi intelligence ni mo fọ́ fún. Ẹ̀yin tẹ́ bá súnmọ́ Ẹjọ́ ẹ̀ ló fearless, máa mi kú bí check wọ́n on àbí iṣẹ́. sister mi. Wọ́n wà níbi iṣẹ́. Ẹ bá Wọ́n mi wà check níbi on my iṣẹ́. sister. Tó bá yẹ pé nǹkan tí mò ń gbọ́ yìí pé látàárọ̀ wọn ò tí ì ṣe jọgbọ̀n. Wọ́n wà níbi Ẹ jẹ́ iṣẹ́ bá mi ní check sẹ́. on her. Wọ́n wà níbi iṣẹ́. Wọ́n wà níbi iṣẹ́ ni. Wọ́n wà níbi iṣẹ́ ni ẹgbẹ́ tọ́ra yín. Wọ́n wà níbi iṣẹ́ ni tó káni lápá kò ló káwọn lápá kò. Maxi Fresh tẹ bá nìkan tẹ fẹ́ play fún wa iṣẹ́ náà sí. Ká fi calm díẹ̀. Tó kù lé ní tí mo fẹ́ lọ ṣiṣẹ́ ni mo ti sùn báyìí. Ara mi ti nà. Báwo nìyẹn ṣe wá kàn wá? Tó bá wù wọ́n kọ́ kù sódò àbí kó mi gbé gbogbo wọn lọ. Níbo lọ yanjú ọ̀rọ̀ ẹjọ́ bíntín ń kọ̀? Ẹ lọ bá mi wá àǹtí mi mo sún o, wọ́n tún ti gbé bíntín o. Àǹtí mi mo tún tó ń sá kiri ńgbà yẹn tó ń wá bó ṣe máa gba ọmọ. Ẹ lọ bá mi wá àǹtí mo tún pé wọ́n ti gbé bíntín. Àǹtí mo sún ò lè sáré fún bíntín lọ́wọ́ yìí. Àǹtí mo tún ò ní dún tán mo sọ fún wọn tẹ́lẹ̀. Mo ní ẹ wọ́nu bọ̀bọ̀ èyí ó ṣe fíkọ́ yìí jù. Ó ń gbọ́rọ̀ ó máa ń ṣe ju rẹ̀ lọ. Àwọn kolúkóṣèdì. Ó máa ń ṣe ju rẹ̀ lọ kò kí ń gbọ́rọ̀ ẹ ṣàfilẹ̀. Ó bá délé ko kílé bo lọ́nà kó kérú ọ̀nà. Kí ló dé ó lọ kú ni? Kí ló ṣẹlẹ̀? Bó bá kí wọn lọ́nà ọbẹ̀ náà ni àbí? Àwọn èèyàn ṣáà wà pín sí. Àwọn èèyàn wà pín sí. Bí kí wọ́n bá nǹkan tó bá ń jẹ́ pín sí ni bá wọn jẹ. Ó ti lọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan rí. Kò lè jẹ́ tuntun sí bíntín tẹ̀wọ̀ndé náà ní tẹ́lẹ̀. Ó dẹ̀ àbọ̀dé mọ́kọ́ dẹ̀ ẹ̀jẹ̀ àti ó ẹ̀jẹ̀ láti mọ́ká nìyẹn. Olóyìnbó fò. Aláìníláàkáyè ọmọ abúnú. Ẹjọ́ kí ló gbé bíntín lọ sẹ́wọ̀n? Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni. Ó fẹnu já wáyà. Fẹnu wúgè. Wọ́n lọ́wọ́ tó bá dilẹ̀ lèṣù ń yá lò. Wọ́n rán níṣẹ́ òjíṣẹ́. A tún advice ẹni à ń pè sákèésì kò gbótú fẹnu wúgè. Èèyàn tí ò bá fẹ́ ṣorí ibú á gbé iṣẹ́ lé ọmọ òfò lọ́wọ́. Bí tí ó dẹ̀ lẹ́bí kò lára. Kí wọ́n máa ga zọ́lọ̀. Kò lẹ́bí kò lára kò níyè kan. Ọmọ ogun ṣáàdì bíntín. Ìyó níyàwó níbo lọ́wọ́ lókè. Wípé ìwọ tó ní mẹ́sẹ̀gì yìí kí ló dé tí ìwọ ò post ẹ̀. Tó lọ jíṣẹ́ tiẹ̀ fún ara ẹ̀. Ó ṣe jẹ́ mi. Àrùndí ṣáàdì bíntín. Ó ṣe jẹ́ mi ló lọ́ ránṣẹ́ dé tòrutòru. Ọwọ́ tó bá dilẹ̀ lè ṣú ránṣẹ́ o. Ikú tó pa mo bá. Lọ́jọ́ kìíní àná. Ọ̀túnba Cindy wà ń bẹ̀. Ọ̀túnba Cindy ló mú lẹ́sẹ̀. Pythagoras mú lọ́rùn. Dáwà kíláàsì náà mú lápá. Ta ló competition? Ẹnjíníà ló parí ẹ̀. Ẹnjíníà. Àníkú tó pa mo bá lórí pílátífọ̀mù yìí ló wà.
ọmọ àlọ́dẹ ọlọ́dẹ wà bí báwo ní ìsínbẹ̀ o ọwọ́ Tẹ́mi lágbájá náà wà níbẹ̀. ní ìsínbẹ̀ o. Ọ̀túnba Cindy ló mú lọ́rùn. Ẹgbọ́n Ọ̀túnba wọ́n ní Tẹ́mi àti Fearless ló yanjú ẹ̀. Ọ̀túnba yìí pàápàá wà tí Fearless Ọlọ́run ló mọ ibi tọ́dọ̀ dì sí. Àbí Savage ni máa yẹn bá gbogbo àwọn ọkùnrin orí platform mi mọ bí tí mo ti kó wọn. Ọ̀rọ̀ báàgì ni wọ́n lé mi. Jàre pẹ̀ ló lé sí. Mr. Olúwa tó sì ló gbà royalty. Àwọn náà gbowó. Bísí mi dà ló fọjú ẹ̀. Òun ló nù mí dánù. Bísí mi dà darling sister, how you doing? Ayé Olúwa yìí. Àwọn tẹ̀sán òun tẹ̀lé fún mọ́tò. Aṣọ lélẹ̀ yìí lẹ́lẹ̀ o. Ayé àwọn àbọ̀. Káàṣì kún sí. Oúnjẹ ní kí ọdún tó wáyé kó. O ní 1 million o jẹ́ mute mic. Ó má lọ ṣàṣírí 1 million. Àdàmọ́ bó ṣe náwó owó yẹn pọ̀ púpọ̀. Tó wá lọ pẹ́ ni tó fún ẹ ní 1 million. Olóò tí mo ṣe bíbí ẹ̀ lẹ́ẹ̀dẹ̀ ṣáájú káyì. Ìjẹ́ ṣòro gbè. Ìjẹ́ ṣòro gbègbẹ́ ló tún máa lọ fọwọ́ fíràn sí. Èèyàn kan jẹ́ ti bá kándì bẹ̀ wọ́n ti bá kándì bẹ̀bẹ̀ lọ́wọ́ mi lénìí o pé kí n ṣàjọ ká ṣàfi kándì lẹ̀ mo ní níbo àwọn àti kándì jọ ń lọ níbẹ̀. Gbogbo Tẹ́mi ló jẹ jáde. Ìdè náà wà ń bẹ̀ wọ́n dárúkọ mi dé. Ìdí àti kándì ló gbowó èmi mo jẹ jáde. Ìdè ló lọ bribe. Òun gangan wà níbẹ̀ olóyè ẹgbẹ́ ni mí dé. Ẹ bá yọ kúrò. Gbogbo akátá la jọ wà mẹ́. Everybody yà dé bíà. Everybody yà. Èwo lọ tún bá kan yìí. Tí ẹlẹ́sẹ̀ jẹ́ bọ́ tàbí tẹ bá ha sí. Ọtúnba máa rọ́ọ̀kù yìí. Ẹ tó mọ̀ pẹtíṣọ̀n màmá dé. Wọ́n á máa lọ́túnba ò lè rí yìí tì. Wá lọ́wọ́ tí ń lọ́túnba ẹjọ́ wà lórí platform. Ẹ jẹ́ bóde. Wọ́n ní Pythagoras ló wà plans. Pytha ló wà ambulance. Ó fi lè ṣe lọ sí mọ̀ṣúárì. Ẹyin ẹ̀kọ́ Ọ̀túnba tí bá mú yín, mo mú àbá yìí. Bísí tẹ̀ ló ṣe second nurse. Ọmọládé gangan ni nurse. Ló bá tán ó ṣẹ̀ṣẹ̀ dùn mọ́ mi ó ṣẹ̀ṣẹ̀ kárí ló ṣẹ̀ṣẹ̀ kárí Ló bá tọ́ Mr. Ọmọládé ló bá tọ́. wàlí kárí àtù everybody carry ìgò màtà ó ṣẹ̀ṣẹ̀ kárí ni. Kò sẹ́nibọ̀dì tó yọ. Irun ẹ̀tàn kándù. Ó fàmùrèjò síso wọ́n pọ̀. Wọ́n dẹ̀ náà fẹ́ lò wọ́n Canada. Wọ́n náà fẹ́ fi wá bọ̀ yìí o. Pẹ̀lẹ́ ó dẹ̀ dùn sí apẹ́ mi lọ́pọ̀tínítì àti wọ́n àti lè wá sí Canada yẹn. Ó tiẹ̀ wá kí wọ́n gbẹ́ndà ètò kí wọ́n gbéra mi lé ẹ lọ́wọ́ pátápátá. Wípé tẹ̀ ẹ̀gbà this is I come this is me I submit finally. Kọ́tì ẹ̀ kúkú rí pé àbẹ́rẹ́ rí ọ̀dẹ̀ ó kúkú gbére ẹ̀ lọ fún. Lò gbogbo ẹ̀ wọ́n tilẹ̀ lò lálòpọ̀. I decided to follow Temmie. Bẹ́ẹ̀ ni kí ló kù ló. Àwọn pípù yẹ Ọlọ́run. Ọ̀rọ̀ yín ò ní sọ. Very first time Ọlọ́run mo wo àwọn show ẹ̀ lánàá just because mo ṣàfẹ́ mú nǹkan tí mo wá náà mi torí ẹ̀ ni mo dẹ̀ feel irritated. There was nothing intriguing, educative. Àwọn ẹlòmíì wá tẹ̀já síbòmí gan tó tẹ̀sí lè máa ṣe bóyá violence àbí nǹkan kan wọn wàá wò pé òkè bóyá comedy díẹ̀díẹ̀ wọn àbẹ̀bí ó ní vibe kan àbí nǹkan kan tó jẹ́ pé wàá tẹ̀sí ló bí 5 minutes níbẹ̀ kó tó rò pa kí ló ń ṣe mí jẹ́ kí n jáde padà. I listened with so much irritation, disgust. Mi ìmọ̀ yín tẹ́ máa ń gbọ́ ọmọbìnrin Ọlọ́run dẹ́ gbọ́ bí wákàtí mi ò gbogbo gbà tí àti ọ̀rọ̀ yìí gan tó dàbẹ̀ pé ó dàbẹ̀ pé gbà tí màá fi dé I didn't
ó lẹ́kọ̀ọ́ gbogbo ẹ̀yin lòun àti Tẹ́mi tí ó ti jọ ń pọ̀ so mi ò bá òun àti Tẹ́mi bẹ́yìn Mọ́mí pàǹtí mi wálé. kódà mo ti padà o. Àǹtí mi sọ máàkì sílẹ̀. Ẹ padà o. Ẹjọ́ tá ń bá rí lúkú ò bọ́ ta ní bọ́lọ́gbẹ́jọ́ sísì dé. Ẹjọ́ ń bo ní lúkú lẹ́kẹ̀ fún ọ̀dọ́ yín gbẹ́jọ́ sísì dé báyìí. Àti ìgbà tó bá ti tẹ́tì lúkú kò máa bọ́ ta mọ́. Lúkú lọ́kọ̀ fún ọ̀dọ́ yín. Hexagon yes o. Ikú tó pa Mohbad lórí platform yìí ló wà. Bẹ́ẹ̀ nínú WhatsApp ṣáà ló wà. Bẹ́ẹ̀ kémi náà bá yín kọ́ bẹ́ẹ̀ kéèké lè tètè gbọ́. Inú WhatsApp chat ló wà. Ẹ̀yin kan ti mọ̀ ṣẹ́ o. Maxi Fresh ẹ wà níbẹ̀. Tẹ́ bá fi platform lẹ̀ wọ́n máa ganu sí lọ́fà. Maxi supervise ṣe show kan lẹ́ni. Irọ́ ni. Mọ́mí kinní náà wà ń bẹ̀, mọ́mí Ọláfàájú wà ń bẹ̀ àti Da British náà lọ́wọ́ kọ́ wà ń bẹ̀ lẹ́nu. Wow, really? Mo rí wọn lẹ́nu, bọ́ ẹ̀mí ò dúró pẹ́ ń bẹ̀ wọ́n wà ń bẹ̀. Tí Da British ṣe pé. Bípọ́ fẹ́ máa bẹ̀rẹ̀ sí ní bú yín lẹ́ni bí ẹ̀tẹ́ bá lọ ẹ ṣáà padà. Ẹ bá ti rí pé àwọn riffraff ti dé ẹ ṣáà rọra. Ti dé ẹ ṣáà rọra. Mariano ń gbà yẹn mi. Ó jẹ́ máa ń dùn gan-an ó bá ti di wàwàwà bá ó dàbọ̀. Ti di akọ máa bọ́lẹ̀ ó yá ẹja máa lọ ìwà mẹ́rin dẹ̀ máa bọ́lẹ̀. Oh, long talk about Tẹ́mi. Ìyẹn lójú ẹ̀ rí o. Máa mi kú bí látàárọ̀ tá a ti ń pè yín. Ẹ jẹ́ lísìn sí wọn. Tó bá jẹ́ Tẹ́mi náà ni ẹ jẹ́ lísìn sí wọn. Kò sí nǹkan kan tó fi pè yín. Bọ́lá jẹ ìwà mọ́ bíbí ẹnu. Àwọn èèyàn fi mọ stupidity wọn náà ní níbẹ̀. Ó yá. Blessing number one first for me. Yes. Because remember Blessing, Blessing was there. She was the one that first went there and called her father. She might have discussed and they might have settled everything. Blessing is not living in Mohbad's house. She's not living in Mohbad's street. She's not living in Mohbad's area. She was the first person to be there. And how did she know? She said, Daddy, a caster. So that girl must be arrested too. Anything they are doing, they must arrest that girl. If they do that girl, but they should arrest. Okay, but I mean, God bless you, Baba. Wọ́n arrest ẹ̀. Ìyá Mohbad náà kàn gbé. Àdúrà ìwọ máa wọ̀ ṣe bí wọ́n. A ní wọn mẹ́rẹ̀ẹ́gó. What mother I've ever seen. Adishita, Eka letter. Eka Adishita. Expander said not. No. Okay. Not even in same estate with me. Exactly. Expander. She's not living in same estate with Mohbad. How did she get to be there quickly? How does she know? So these people, God. Ẹjọ́ ta ló went there quickly torí kò yé mi o. They need to finish. That girl will. Short. That your husband. If you don't. Blessing ló lọ bẹ ó ti dá. You will regret your life. This J4M. Tẹ́mi, go and take care of your husband. The Punisher, don't be surprised. They are bandit wife. These are the people wanna push away in Nigeria. They are bandits. Apààyàn ni wọ́n. Well done, house. Yes, sir. Well done, house. Yes, sir. Okay. First and foremost, you all have agreed now that Zumu was in the house. Yeah. 100%. Can you now see? 100%.
100%. Zomo was in the house. 100%. So the question is, why was Baba Mohbad protecting Zomo? You had Zomo support my job you read from that group chat that if Umi continue with that nonsense interview, she would, and that is because it was during that time. Zomo for anybody eating. Two million daruko Zomo. When it's back on, and I told you guys, Lekki, my track down. I know how much I spent. The Port Harcourt. Now you people will start believing me. Can you now see? Can you now see? When I said Mohbad was telling the police officer, she never knew I was beside the police officer. Said, sir, since you have seen the video, why can't you leave with me and Adura and go and arrest Zomo? I'm going to be saying this to the Inspector General of Police very shortly. Hey, Joshua, the super vibe lawa ni abodo yomi. The court is going to be in our favor by the special grace of God. And at the end of the day, you all will see clearly the entire story. That's what I'm saying, that there are some certain puzzles I cannot resolve. I am saying I can't resolve it. But all of these people, do you think that's the one will not be doing jazz? Will me with the jazz on my head? You know, prayer every time. They want me dead all the time. Spiritually, dead, physically. 2 assassins to my house. I am telling you guys for free, when it was time for me to move, I moved. And it's because these people, we need to know, we'll get to the root of it. You see that Zomo, he came out recently saying, go work. It's not going to work with me. It takes a whole lot to keep your feet on ground. So we are going to continue. We are going to continue to pray. That's the way they seek justice in Nigeria. You go spiritual. You use courts. You use police. You use connection. If you use spiritual, you are likely not to get anything. When they don't be saying that credit and thieves, even though what you go, if you won't collect, if you don't do it, those spiritual, if you don't say anything, we could have continued to discuss. I'm enjoying it. Badi Temmie. Owo Yamato te. Trying to ride or die, different. Ṣé wèrè yìí tọ́lọ́gbé wá sí London tí London yọ lára ẹ̀ yìí kọ́ ló ń sọ̀rọ̀ yìí? That video is the same video this Favour Saboribo showed down to the music yesterday. It's the same video they sent to Mr. Ẹ̀sùn yìí kò sí nǹkan táwa fẹ́ fi ṣe ń bí báyìí. Ẹ̀wọ̀n pàwọ́ àti sọ fún yín. Àtìlẹ̀ láti máa ń sọ fún yín pé gba station lọ. Gba station lọ, ó pa ni, ó gun lọ́bẹ ni, ó ṣaládàáni, gba station lọ. Kò sí nǹkan tá fẹ́ fi story yín ṣe o. Èmi ni WhatsApp, èmi ni picture wọ́n gbé sábẹ́ fridge, wọ́n gbé sórí dining table Yomi Fabiyi, kò sí nǹkan tá fẹ́ fi ṣe o. Gbé lọ sí ibi tó máa ti lò. Kò sí nǹkan tá fẹ́ ṣe bó ti gba lawyer, ó ní team of lawyers Yomi Fabiyi. Take it to them, let them use it. And that's why I say you people are not looking for justice. Because all this talking, no action is not going to fetch you anything. When you are not doing what you should do, take it to the right quarters, let them deal with it. Wọ́n bá bí pọ̀nrín máa pọ̀ pọ̀nrín yàrá yàyìndà, ẹ̀yin ẹ mú lọ sí court and go and stand by it. Tí ẹ bá wálé, ẹ pè mí ní bastard. Tí wọ́n bá mú yín fún perjury, tí wọ́n bá mú yín fún impersonation, ẹni ìyá mi kọ́ ló bí mi, ìyá mi kọ́ ló bí bí, ìyá tó bí bẹ́ẹ̀ ni kọ́ ló bí bẹ́ẹ̀ ni. Tí wọ́n bá bí pọ̀nrín máa kọ́kọ́rin yàrá yàyìndà, ẹ ní lè ṣe, wọ́n bí yín dá ẹ ní gbégẹ̀sì. The highest ẹ lè ṣe, òun ni ananize lórí TikTok. Tí wọ́n bá bí yín dá, ẹ̀yin ẹ mú lọ sí police station. Ẹ mú lọ and go and stand by it, or ẹ mú lọ sí court and go and stand by it. Ẹ̀yin olórí burúkú yìí, ẹ̀yin tó pọ́wọ́ ti wà lára yín, wọ́n ti tọwọ́ bọ gbogbo ara yín. Look at what you people have reduced yourself to. When we think the team Josie cannot go deep, they go to the deepest part of hell.
to the pọ̀tọ̀pọ̀tọ̀ of the pọ̀tọ̀pọ̀tọ̀. Ẹ wo bẹ́ ṣe ń ṣòṣì. Kí lẹ fi yàtọ̀ sáwọn ìyá tó máa ń send WhatsApp mi tó máa náyé fẹ́ parẹ́. Màálù kan gbé ológbò jẹ ní Ọ̀ṣun State. Ìyá kan ń fò lóru, ó di ẹyẹ, ó jábọ́ sílẹ̀ ńlẹ̀. Omi kan ó di red ní Ìbàdàn. Àwọn WhatsApp message tó máa ń send ẹ̀ Temmie, ṣé mọ́mí sí yín ò ti send ẹ̀ sí rí? Tó máa ní omi kan ó di pupa, áńgẹ́lì kan, wọ́n rí áńgẹ́lì kan ní Ìbàdàn ní Sangros. These are the things tọ́wọ̀n ìyá wa tẹ́ pé they were not used to computerized world, and any message they will run with it. Kí ni ìyàtọ̀ àwọn ìyá wa yẹn? Àwọn ìyá wa ń gba ìkàtà ní pòkè ojú wọn pé wọn ò tí ì lajú sí technology. Pẹ̀lú ẹ̀yin tí ẹ ti mọ AI, ẹ ti mọ TikTok, ẹ ti mọ Instagram. Kí ni excuse yín? Why don't you throw your phone into the water? Why don't you go offline? Instead of you messing, if we can make an excuse for our elderly parents that, oh, maybe they are not used to the ways of technology, AI. Kí ni excuse ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń grow, ẹ̀yin tẹ́ pé you are in your 40s, in your 30s. Ẹ wá ń ṣe the same thing. Ìwèrè kan wá gbé mẹ́sẹ̀gì fún yín, ó wá gbé. Ẹ̀yin ò ṣe sọ ẹni ẹ lóko pé o ní mẹ́sẹ̀gì láti ọdún yìí, kí ló dé tó mú jáde? Ìgbà tí wọ́n ń ṣe corona, ibo lẹ́ni ẹ̀ wà tí ò mú jáde. Ẹ̀yin ò ṣe béèrè lọ́wọ́ ẹ̀. The nurse is presently at the court facing trial. Why don't you tell the person to take it to the court? Why does the person need to bring it to TikTok? What do we do with it? Because even gan tó bá gbé evidence wá sórí TikTok gan, ó ti ń reduce the validity with evidence yẹn now. You should, is an exhibit, you should be able to take it to the right court. We don't need it here. We don't. Need here. Next video, I expect látọ̀dọ̀ yín sìn, òun ni duvet soak with blood. Adeshima débẹ̀. So ẹ̀yin team Wunmi, brace up. Next one tó máa gbé jáde, duvet soak with blood ló máa gbé jáde. Tó bá yá lẹ́gbẹ̀ẹ́ duvet soak with blood, ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe mò ń fún yín láì díẹ̀ o, kẹ́ máa ní àwọn bíbá yìí o, aláwọ̀ o. Duvet soak with blood yẹn kẹ́ wá fi ọ̀bẹ mákẹ́ǹjẹ̀ sẹ́gbẹ̀ẹ́, á lè interlock. Ṣé understand? Ẹ̀yin tẹ́ ẹ̀ ń post AI kiri, ẹ ṣe duvet soak with blood yẹn kẹ́ wá fi sẹ́gbẹ̀ẹ́, kẹ́ wá fi ọ̀bẹ mákẹ́ǹjẹ̀ kẹ́ wá gbélé lórí. Tó bá tún yá, ẹ máa move kúrò ńbẹ̀. Ó tún máa gbé fídíò ibi tí ara Mohbad tí wọ́n ti fárun ẹ̀, tí wọ́n ti fi ọ̀bẹ, tí wọ́n fi dissect gbogbo. Ẹ mọ̀ pé tí ẹ bá gé watermelon, ẹ mọ̀ bẹ́ ṣe máa ń dissect ẹ̀ yẹn, wọ́n máa kún ni. Fídíò tó máa picture Mohbad tó máa gbé jáde, wọ́n máa kún ni. Ẹ pé tí ẹ bá lọ ra Titus, wọ́n máa kún, wọ́n máa fi yọ̀, wọ́n máa fi rá, wọ́n máa fi marinate. A sì máa débẹ̀. Because at the end of it all, you people, you've lost all sense of reasoning. The fact pé ẹ̀rí Wunmi yẹn, desperation ti setting, and when you are desperate, you can do and undo. Ọ̀gá mi, mo ká ilé ni, ọ̀gá mi nìyẹn o. Ṣé wàá pa ọ̀gá mi? No, please, can you address him as ìfẹ́ mi nìyẹn o? Ó ń ṣèfẹ́ tèmi, ìfẹ́ yín ni, kí tèmi. Ṣé káwọn èèyàn tún wá lọ mẹ́mi sọ́wọ́ pé mo tún fẹ́ pàtà báyìí ni? Àbẹ́ ibo ẹjẹ́ àmọ́ kan tá à ń ṣe ọ̀gá mi ni wọ́n o. Ọ̀gá mi ẹ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni violence. Ọ̀gá mi wọ́n bù ó. Ṣé wàá pa? Ẹ kú ọjọ́ mẹ́rin àtàbọ̀. Àwa nìyẹn olówó orí Temmie nìkan ṣoṣo. Èmi nìyẹn àlè nobody. Àlè nobody bó ṣe máa jẹ́ nìyẹn. Pytha. Lágbájá ni sẹ́. Ṣé wà? Ọ̀gá mi, mo gbọ́ submission Mo yín wà kan. bí ẹ wà. Mo gbọ́ submission yín kan. Orí mi dé ẹ̀wùṣà. Submission ń pa. If you want to leave a course, you leave it. You just don't stay at the window and be throwing stone into the house.
ọ̀gá mi, I stand you 100%. Ọlọ́run, ẹ máa ń fún mi joy, Ọlọ́run. And I was listening to it, I'm like, nobody would have said it better. It's just like pé ẹ wọnú mind me, and you were saying it just the way tí mò ń rò lọ́kàn mi pé honestly, it's well done, sir. Well done, ọ̀gá mi. Ẹ ṣé gan ni, thank you so much. So, also by AI pictures and videos that is going around now, like, have we gotten to that stage? Láti gbà wo? Bẹ̀nẹ̀. Have we gotten there? The moment it had been fabricated dube filled with blood, àti gbogbo junction yẹn already. Gbogbo nǹkan tó ti fẹnu sọ, gbogbo narrative yẹn, gbogbo ẹ̀ lọ́nì láti create some documentary evidence fún báyìí. Àbí báwo ni wọ́n ṣe máa move forward láìsí yẹn? Báwo ló máa look believable? If you are just saying with matter, àrídúbè tó kún fẹ́ jẹ́, àrí kíní kan tó ṣẹlẹ̀, wọ́n ti ṣubú nítorí ẹ̀ gbálẹ̀. You have to create the trail. You have to, you have to leave breadcrumbs so that they can follow it. It's like you solving a crime. Ndé máa yẹn sọ pé ti ṣubú ni. Now ẹ̀wọ̀n kan tí WhatsApp message ń sọ. Okay. Nǹkan tọ́mọ ẹ̀ náà fẹ́ jáde nìyẹn pé kóun lọ confess fún bọ̀dá Yomi. Oh, okay. So everything will now start looking like, it's becoming real. It's a stage in dementia. It's a stage in mental illness. Oh, God. Yeah, it's a stage. Stage a lot today and seeing. When you're going mad, madness itself is in stages. Kan dédé jí láàárọ̀ kó dẹ̀ ya wèrè straight bẹ́ẹ̀ yẹn tí ó bá ń pè ṣe lọ́pẹ̀ lápẹ̀ta látojú oorun àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Honestly, you are right. I think stages of dementia, so I think they are approaching that level. Because even my 10-year-old boy, he can't fall for that gimmick. And I'm wondering, like, I don't know. She justice not let in washa. Abi you people, you are on to a different thing. And you guys, it's no longer justice for Mohbad now. The way I'm saying it, I think it's about saving faces. I think it's about scoring cheap points at this point. It's no longer J4M for me now. Really, I'm not saying it that way. I'm not saying it that way. Because Kenny Bubile and Yomi, your case is so pathetic. Honestly, Yomi Fabi, Ọlọ́run má jẹ́ kí àtijẹwà k'Ọlọ́run fi síbi tó nira. Look at what Yomi ti fi síbẹ̀, honestly. Ẹ wò kọ́ tí Yomi ti reduce rẹ̀ sí. Ṣé sọ́màlẹ̀ wà ní Canada ni gbogbo sunburn tó wà lójú Yomi yẹn. Ṣé ó ń sáré sóhun ni? Kò lo sunscreen ni. Ọ̀rọ̀ dẹ̀ tí wàá jáde bẹ́ẹ̀ yẹn spring náà la máa sọ pé àṣìwà náà. I don't think it's summer yet in Canada now. How come? What's happening with all the sunburn on his faces, looking so raggedy? Yomi, ṣé torí àti jẹ iná ní gbogbo nonsense tó ń ṣe yìí? Oh, ó dà pé o ti bu yẹpẹ Nigeria sọ́wọ́. I don't think you are coming back. The way I'm saying it, no, you don't look like somebody who's coming back. Not in the next 10 years. Hey. Ó ti ta fi san rent. Ó ti ta fi san rent in Canada. God, I beg go. But tó bá convert owó yẹn náà sí, èmi kò lè fi owó lé yẹn san rent fún 1 year now. Because when you convert naira to oṣooṣù náà ni. Tó bá ti san rent oṣù méjì, pátápátá agídé máa fi rent oṣù mẹ́ta san nú ẹ̀. Yes, now, because the machine naira Hey, Yomi Fabi yìí. To me, ó dàbí pé wọ́n sàsí ẹni o. Honestly, eléyìí ń ṣe ojú lásán. This looks diabolical to me. There's something black magic going on with you. Because I don't know why somebody will go on a path of self-destruction. That, I want to practically destroy myself by myself. It's... Ó dà pọ̀ no jogun wèrè ńlé ni. Bàjọ́. The British
Oh, abájọ lágbájá ṣe wà pa. No wonder, because this is not it's not looking funny. Oh. It's not funny. Yomi ò lè para ṣe wà pa lágbájá. Ẹ sọ pé fẹ́ sọ mú kọ ní question. Èwo tèmi ṣé bí mo dá WhatsApp group lẹ́ẹ̀ni àbí ṣé bí mo ṣe dúró in blood ni. Bẹ́ẹ̀ ẹjọ́ fèsì ara yín. Ẹ má béèrè question tí ó kàn mí lọ́wọ́ tèmi o. Nǹkan tí ò sọnù táyé ń wá wọn ò ní béèrè lọ́wọ́ yín o. Ó máa bí ó kọ̀ yìí ẹjọ́ mo kàn fẹ́ béèrè nǹkan ni. Ẹ tí ẹ tí ẹ tó béèrè ẹ ní sùúrù. Mo wọlé ẹ tí jẹ́ kí n kí queen mi. Ẹ kí queen yín o. Ìfẹ́ bí òjò. Queen Temmie, how are you doing? Ẹ kíra yín kẹpẹ́ kára yín o. Hey, Queen Temmie, are you there? Hey, sugar. Ìfẹ́ mi. Yes, boo. Ó lè jẹ́ kí wọ́n ṣe Pythagoras. Ó lè jẹ́ kí wọ́n ṣe ṣíṣe lọ́wọ́ bẹ̀rẹ̀ sí àbí kéèkì. Sugar àtọ̀rí iwájú lọ́kọ̀ pé straight. Nígbà tó mix lọ́wọ́. Wọ́n ti tọwọ́ bọ fúláwà nìyẹn. Ẹ̀fọ́ àtẹ̀lé tí wọ́n ti pẹ́ rojọ́ yẹn, ó ti tọwọ́ bọ fúláwà. Ìdíwọ́ ìbúmọ̀ ẹ̀ ṣe ń wowó Pythagoras. I know I see this kind thing for my life o. Mi ìrírí láyé bí. Téèyàn bá gọra ẹ̀sẹ̀gbẹ́ gan, àsọdún tó ń dowó. Wàhálà wọ́n máa fi cream pààyàn lára báyìí, ó dínwó ni o. But my Jenny, to maintain fine girl, you need money now. You need money, of course. But my Jenny, the British. You enter your Pythagoras. Another woman. But the British, the British, ara yín máa ń gbóná o. Pythagoras kọ́ kí Temmie sáré gòkè wá ṣe bẹ́ẹ̀ tẹ̀ ṣe máa wá ń sálẹ̀ nù kó tẹ̀ parí greeting wọn náà. Ebi tí àsìkò tó ń tiẹ̀ wá yẹn jẹ́ wọ́n deserve ṣúgà yẹn ẹjọ́ jọ ṣúgà ara wọn. Èèyàn kí wọn pé wọ́n fi tí ẹ sáré gòkè ẹ sáré wá aṣọ ìtara gbogbo fúnra. Ìgbà tó ṣe gbé mi ni lásìkò iṣẹ́ èmi gan-an mo fọwọ́ sí ṣúgà yẹn. The British, you don't need to explain yourself. You're okay with it, right? In fact, èmi gan fẹ́ bá wọn máa bu pẹ́pẹ́ sójú àwọn tí à ń wí yìí ká fẹsẹ̀ lé wọn lọ́rùn ká má gbèsè kúrò ńbẹ̀ press the neck. Nígbà téèyàn pé ìfẹ́ mi tẹ́ ní tẹ́lẹ̀. Mr. Pythagoras kéré àwọn ìyàwó tọ́lọ̀ fún yín àwọn British àti Temmie Ọlọ́run ló fún yín o ẹ wọ wọn láwùyé sí wọ́n ti fẹ́ para wọn sórí social media o. kọ́tẹ̀ má pa aláàjì fúnra ẹ̀. kọ́mọ́ pàlà. kí ló kan lágbájá yìí. mo ní mi padà wá ṣe dandan ni. ọ̀tọ̀ nìkan tó ń dun oníkálukú ọ̀tọ̀ nìkan tó ń dun lágbájá. Èwo ló ń dún lágbájá wọn kàn ń dún lábẹ́lẹ̀ mi tẹ̀wọ́ kí ló ṣẹlẹ̀ sí wọn kí ló ń ṣe jẹ́ ká gbọ́ pẹ́tẹ́jà ẹ̀bùn kí ló ṣẹlẹ̀. Ó ń gbẹnu síbẹ̀ ni. Nẹ́tíwọ́ọ̀kì wọn gan àmì ìbọ̀kọ̀ tó ń sọ. Ẹ gbọ́nà bọ ẹ má bínú mo fẹ́ dàyà fàtì yín o. Ẹ dàyà fàtì wà. What are we for? Ẹ̀rù bá mi rọ̀bẹ́ ẹni fẹ́ dàyà lémi ọ̀yà ẹ dàyà fàtì wà. Papa, no be today now. Ṣé ni la ṣe ń dáyà lera wa ni. Ẹ sọ fún mi pé bí Tarzan ṣe dàbí dègbè ìṣeré ni. Ó dàbí ìdérí ọtí ni. Ìdérí ọtí kẹ́mọ̀ ìdérí ọtí bó ṣe rí nìyẹn. Ó dàbí fídódìdò ṣóun náà fi polówó fídódìdò. Very small a man ní ìrírí ẹ̀ láyé nu. Ṣé ti wọ́ bit? Ẹ ti wọ́ bit? Bọ́n ṣe wọ́n bit bó ṣe rí nìyẹn. Very smallish a man. Inú dùn mí lẹ́ni àbọ̀ púpọ̀ kan tó bá wá jẹ́ kí n fi gbogbo inú mi rẹ́rìn lẹ́kọ̀ọ́ jẹ́ kí n rí lórí justice for Mohbad yìí. Mo lọ sórí TikTok lórí ọ̀dà fóònù mi ní mo rí nǹkan náà ó dàbí dègbè ìṣeré tó dé fìlà. Kábíyèsí lónìí. Ó dàbí malaria virus ni. Very somehow looking. Very unpleasant. Ó tún rán mi létí Pinocchio. Àìbọ̀là tún já sí rẹ̀.
dàbí kí wọ́n láti já síra. Pinocchio. Lọ́dọ̀ èmi ò tí ì rí bóyá ó ṣọ̀tà àbò tó làbọ̀ ó dàbí àgàmọ́ lizard. Kó tiẹ̀ bọ́ sí Orí ẹ̀yẹ́ dàbí orí aláǹgbá ni ó dàbí toad gbogbo nǹkan ló kọ tiẹ̀ jọ. Ibi tí bàbá náà ti wá ya wèrèdì ìwọ tó bọ́ sí wàá tún máa dé kángọ̀. Àwọn dàbọ̀ wọn tó ta draft yẹn ẹ mọ̀ wọn tó máa ń da draft láàárọ̀ kùtùkùtù yẹn àpapọ̀ kàwọn kí ni. Àwọn tó máa lọ ń ka daily paper ní Ìkẹjà bridge àbí níbi court road níbi Ìkẹjà kí ni títí ọ̀nà ọlọ́pàá níbi Ìkẹjà yẹn headquarter àwọn ọlọ́pàá àwọn tó máa lọ ń ka paper bẹ́ẹ̀ kí ló dé. Ó wà ń bẹ́ẹ̀ bọ́kàn tí ẹ rí sìn bóyá TikTok ló ń polówó ẹ̀ nítorí mi ò follow ẹ̀. wọ́n ní àwọn sọ kọ́mísọ̀ pé viewers ò tó 60 mo níyàn díẹ̀ mi tiẹ̀ ṣí mi ṣí débi tí n fẹ́ lọ já síbẹ̀ tí màá lọ bless ẹ̀ pẹ̀lú presence mi ọlọ́run má jẹ́ àwọn adídà British náà bọ́ sọ́dọ̀ Pinocchio ó dàbí tọ́mọ bá ṣe ń fọ́ọ̀mù ní inú tó fi máa ń hàn tá a máa ń wò lórí pépà tí ò já láǹgbà tí ò tí ì jọmọ yẹn pé bóyá kò tiẹ̀ lòdù pé ni. Ọlọ́run tó dáńdàkúdà mọ̀ nǹkan tó ń ṣe. Ó mọ̀ nǹkan tó ń ṣe o kí ló pé tó bá tó lè jẹ́ 6 footer ni kò ní jẹ́ káwọn èèyàn lè rìn o honestly kò ní jẹ́ káwọn èèyàn it will be a bona fide bully tó máa fọwọ́ rọ̀wọ̀n èèyàn sẹ́yìn ni o Ọlọ́run mọ̀ nǹkan tó ń ṣe tó fi dá ní 2.4 tó dàbí dèrè ọtí yẹn diabetes ẹjọ ẹni mi Pythagoras sọ pé bá ṣe débì báyìí pé ó ti ń rúgbó gbọ́ tẹ́lẹ̀ ṣé a ti bọ́ sí ká máa ṣe AI anyways a sì máa ṣe AI video àti fọ́tò ọ̀gán náà tó yẹ pé ẹ máa gbé omi sẹ́gbẹ́ kan máa gbé Mohbad sẹ́gbẹ́ kan ó sì creativity tí Yomi ò ní làkọ́ṣe ẹ̀kọ́ yẹn bí ó ṣe gba lecture tán nínú ó ṣe àwọn AI courses kan ni ó ṣe wà expose sáwọn app kankan bẹ́ẹ̀ yẹn ni creativity yẹn ká nípò tí ní gbogbo ìgbà tó ti ń lérí àwọn máa release CCTV á ti generate video gbà yẹn Yomi ti máa add everything gbà tí wọ́n kẹ́ máa rọ̀ bóyá lóòótọ́ CCTV ti jáde ni he would have done it Yomi has no limit Yomi ò mọ̀ pé nǹkan kan lè yàn kí n descend sí because already this guy is in the pit already. He is. So where is he even descending again? So kò sọ anything fún Yomi tí ò lè ṣe. He has lost everything. He has lost everything. There's no coming back from this, honestly, because ti Baba Ìjẹ̀ṣà yẹn ó ti jẹ́ kó tẹ̀ lose everything. But this Mohbad case is the final nail on the coffin. Because you are not coming back from this. Ó ti gba orúkọ tó ń ṣe, ó ti gba orúkọ tó bí fit yẹ. Ní Baba Ìjẹ̀ṣà, and you were trying all means to try and see if you can come back. But this Mohbad there's no coming back from this because there's now a pattern as to the kind of person you are. Yeah. People mo rántí ìgbà tí African TV ní òun lọ sí channel tó ní pé you are a person of questionable character, and that's just the truth. The leech, anything, even from the grief of people, he wants to make a living from it. He wants to get a dinner, a 3-course meal from it. Oh, that's what your means. Not be surprising. Tell you about what's in Nigeria. The way I'm seeing it, you're not coming back to Nigeria. The way I'm seeing it, though, I don't think you plan coming back to Nigeria. I don't see you. I don't know about others, but I don't think you are coming back from this. Oh no, to tọrọ owó pé kí wọ́n dáwó fún ẹ. Nigeria again. Nothing. He has nothing in Nigeria. He has nothing. It's not as if you have a wife. Come happy deport here. Bóyá bá tún wá sórí online ṣá tó bá tún wá tọrọ owó tíkẹ́ẹ̀tì padà sí Nàìjíríà. Otherwise, Nigeria government ló máa hand ẹ̀ lọ́wọ́ báyìí. But there will be tí life Yomi máa end sí. I'm not saying something good. Olùdá Sàpàtà olùdá ẹ má tẹ̀ sọ. Nǹkan tọ́run fi wọ́n mi ó terrible gan fún Yomi. As in, I'm just thinking that to me you are not like a
like an established actor, but at least to an extent, you are still an actor and you still have your own fan base, no matter how little it is. Then for you to now turn yourself to you are now a laughing stock. Laziness is the laziness of the brain. He cannot even exercise his brain to at least look for something or other creative ways to even make some peanuts. Ó ti mọ̀ pé wo jẹ́ jókòó tẹ́lẹ̀ náà jàre whatever tá a bá rí jẹ́ ń di ilé náà kọ́ ló ń bá àfàlùbáríkà sí nígbà téèyàn gbé gbá sílẹ̀ téèyàn ń tà ní. That's what he's doing now. It's a pity that a full grown ass man, okay, okay, maybe not man, maybe a full grown ass guy or something, because only full grown ass. So somebody like that will now sit and all they can think of is just to come online, lie and get some money, give people distort information, pick on the smallest gist, the most stupid gist online, and looking for ways to make money from it. Báwo lè fẹ́ jókòó in the midst of tó bá ti àtọ̀ pé àwọn kan tó tiẹ̀ ti act rí ká tiẹ̀ mọ̀ pé kò ń ṣe actor mọ́ torí I'm sure bí kò sọ dues kankan gan mọ́gun pàápàá ẹni tí ò tí ì rówó jẹun ló fẹ́ sọ association dues. So ká tẹ́ pé àwọn past actors báwo lè fẹ́ jókòó láàrin wọn ṣé ó lè jókòó bí táwọn abìjà gan jókòó sí àbáwọn lálùjẹ. No, he can't. Sapata, he can't. I can't even remember the last movie he did. I can't even remember. Me tell you, I know it's fun anyway. Seriously, kò dẹ̀ ń ṣe pé bóyá mo kàn fẹ́ beef ẹ̀ èmi kò tiẹ̀ cross path mi rí. Anyway, ọlọ́run ló ṣe ayé ẹ̀ bẹ́ẹ̀ kò ń ṣàwa. Tí ẹ bá ṣe rí, mo ń sọ fún wọn pé if you Sapata ṣe mọ bọ̀bọ̀ yìí nígbà Ìjẹ̀ṣà saga, did you know him? Yomi? No, mo kàn létà gbọ́ gbogbo antecedent ẹ̀ náà ní gbogbo nǹkan tó ṣe ń bẹ̀ ń gbà yẹn. Ṣé rí gbogbo nǹkan tó ń ṣe ní J4M yìí is just like a playbook, a continuation of Baba Jesha. Yomi was an irritant. Yomi was Omuali, proper Omuali during Baba Jesha's case. Yomi doesn't have boundaries. He doesn't know when to stop. When it comes to morals, Yomi doesn't have Zapata. Igba Baba Jesha case anymore. Yomi will do anything to fill his pocket. He doesn't mind anything. He doesn't care if his name is rubbed in the mud. He doesn't care. That is the kind of person he is. He has no soul, honestly. So, kò sí nǹkan tó ń ṣe lórí J4M yìí tó yàtọ̀ sí Baba. If people can go back to Baba Jesha, go on YouTube. The antecedents are there. Kò sí nǹkan tó ń ṣe lórí J4M yìí tí kò ti ṣe. Kódà ìgbà Baba Jesha ó make owó ju ìgbà Mohbad lọ. Kò make owó lórí Mohbad case. The Baba Jesha case, people were pumping money for him because Yomi practically portrayed Jesha as a victim, as somebody who people in the high power are trying to bring down. So people in the abroad, I want to know the problem in Nigeria. They were pumping money for him. They were giving money for him. And there was no accountability because Jesha was behind bars. She gets. Ìkó wà lára nǹkan tí ẹ náà kàn fi ń wò ó pé tí ó bá ń kó bóyá orúkọ tìyẹn náà tó ti dọ̀tí tán kò mọ bí otherwise ó yẹ kóun náà dìde pé wá aláyé owó mi bá ń kó. Because he was vulnerable now. Vulnerable in his own mind because he deserved what he got, but he had nobody to turn to as a day. His colleague knew he was wrong and he should face it. But Yomi was the only one that was justifying what he did. So he didn't have a choice than to even like, now, you know, on the normal day that ti jáde, ó yẹ kó lè claim owó ẹ̀ but ó wọ́n pé a tún revisit gbogbo issue yẹn. Of course. He will live through that moment again. Jẹ́ kó máa lọ jàre Ọlọ́run á gbé onítìẹ̀ kó ń wájú kò dẹ̀ mọ̀ pé Canada ló ti máa bó onítìẹ̀. Wọ́n sì ilé yẹn sí èló ló fẹ́ ta ilé yẹn l'Abẹ́òkúta. Sorry, I'm not trying to. Bóyá bí 12 million. I'm not trying to look down on people in Abẹ́òkúta, but property in Abẹ́òkúta doesn't really Ìbàdàn gan ṣì wà okay when it comes to property value. Abẹ́òkúta is not àfi bí àwọn ilé tó bá kọ́ sọ́wọ́n government GRA, I don't know, but Abẹ́òkúta is not. Àwọn ilé tó wà níbi àwọn ilé tó wà lórí àwọn bí oko yẹn ni ọdún àkọlù lórúkọ ló wà ní àdúgbò yẹn. Distress sale ló máa ta lé yẹn o.
distress ò ní honestly. ẹni tó bá fẹ́ fi ṣe bóyá bíi some fish farming tó kàn fẹ́ máa dé síbẹ̀ tó bá ti wá farm tán tí wọ́n á kọ̀ rí bí iná ẹsẹ̀ sí I believe pé nǹkan tó máa sọ gbogbo ẹni bí àwọn ní farm ó dẹ̀ fẹ́ sleep over àbí. something like that. Yomi ó lè kúre èmi tẹ̀ fẹ́ gbọ́ update court case tó ní pẹ̀lú ọlọ́pàá yẹn I'm actually anticipating I really want to hear it. Yomi sori ìjọ àtẹ̀sí náà ló máa bá bọ̀ ń bẹ̀. Yomi tó bá lè sọ nǹkan tó bá bọ̀ lórí kéèsì yẹn ṣọpọnà ló máa pa ẹ́ o ṣọpọnà ló máa pa ẹ́ honestly if you cannot come out to tell us the outcome of the court case you have torí mọ̀ pé olórí burúkú ààrẹ ó mọ̀ páwò ní follow kéèsì because àwọ̀ ráyè but ìwọ tó ní kéèsì you must come and give us feedback as to what happened mọ̀ kò yẹ pé ẹ máa fi ṣòkó òru silence is golden ṣọpọnà ló máa pa ẹ́ o Yomi. Silence is golden. Ìyẹn lèmi ò ní fẹ́ gbọ́ o àwa fẹ́ gbọ́ everything kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ báwo ni what was the verdict we are interested torí J4M àjọ máa ṣe ni 19 tàbí no wàhálà a máa wà ń bíbá ikú ò ní pa wá 19th of June kò sí wàhálà 19th ti dé tán na here we go dey bíbá la máa wà. àwọn tó kàn ń gbá tó ń wéṣì wọn tó ń gbó wọn tó fi ń sanwó appearance fún lọ́ọ̀yà àwọn yẹn làánú kan tí ẹ̀ ń ṣe mí torí lọ́ọ̀yà aṣàgbà appearance fee tó bá tiẹ̀ máa dín wọn lówó òṣàdẹ̀lú tí oníṣègùn òṣàtúlẹ̀ fowó ẹ̀ lọ ra kò lè fowó ẹ̀ lọ ṣẹbọ náà. Well, it's fine, ṣá. Bẹ́ẹ̀ ni ẹbọ lẹ́ ń wọ̀ lọ. And the sad part ni pé bọ̀bọ̀ tó ń pè ní expander yẹn kò ní dá ṣíṣe expander ò ní dá ṣíṣe. àwọn yẹn ń dáwọ́ èmi làwọn expander àwọn tunisco àwọn yẹn kàn máa bá wọn canvas fún owó ni àwọn yẹn ń ṣiṣẹ́ lórí commission ni àwọn brand ambassador nìyẹn. àwọn brand ambassador ni tó bá ti canvas tó bá ti gba owó kéèlò láti pa ayé báyìí ni expander ó dà pé yín sọ pé ọkọ ṣe mọ́mì yín àbí ẹ̀fẹ́ lè ránṣẹ́ sí wọn kó fi ra káàdì kẹlẹ̀ mọ́ bóyá máa gbé wọn lọ sí hospital ni so kan tó ń fowó ṣe nìyẹn Yomi tó dẹ̀ tún stingy burúkú yìí but it's fine. Dinner, you want to go and sleep? Where are you going? Don't go yet. No, I'm not going to address wọn mo lè bí tí. Ká tiẹ̀ sáré ṣe family meeting ráńpẹ́ nẹ́gbẹ́ tẹ̀ bá ń ṣe títí wa ẹ̀yin tẹ̀ bá ń ṣe ara platform wa ẹ lè wa máa lọ sìn. àtọ̀ra yín ẹjọ́ máa parí ẹ̀ rí ẹjọ́ máa bẹ̀rẹ̀ ẹjọ́ máa parí. ó mọ̀ pé ẹ̀ lè lọ ọgbà ẹ̀gán lẹ́sẹ̀ máa wọlé kanlẹ̀ ẹ̀ tẹ́ ìwà lẹ́fàp ẹ̀kọ́ òkè ṣe ń kúrò fún mi. ìgbà ẹ̀ a máa wọlé sìn kò sí wàhálà ẹ̀kọ́ gbọ́ bígbà tẹ̀kọ́ ń gbọ́ nǹkan tí ó kàn yín nítorí nǹkan tó wà nílẹ̀ yìí o most of ọ̀rọ̀ tá a fẹ́ sọ is our family. We need to once in a while we need to evaluate ourselves. We need to, you see, there's always a point in time you sit down, you reflect, I think there's a song that says, count your blessings, name them one by one. You sit down, you count your blessings. Why counting your blessings? Of course, you will count some challenges too. You remember some challenges along the line. But because the blessings are there, the fruits are there, the results are there, that will give you the courage to keep going. It will give you the courage to keep moving forward. Yes, even in a platform like this, you know, for the past several months now, there have been some back and forths, some conflicts. I'll call them distractions anyway.
Because, truth be told, some of them, or even most of them, are unnecessary battles. You know, back and forth with different set of people. Iruwa Ogiriwa, Lori Street TikTok yìí. Don't get it wrong. Some of these engagements were very necessary. But some of them were they were avoidable. Why some of them served some purpose, some of them just it drew us a little bit away from where we stand, from what we stand for. And at this point, it is very clear that we cannot continue to react constantly to every provocation, to every live stream, every shows that is out there, or every comment, because it's draining energy. Energy we're supposed to direct somewhere else. Eléyìí stream eléyìí, eléyìí play eléyìí, lágbájá ń bú lágbájá, eléyìí ń bú wa lọ́hùn yẹn. We cannot. It is draining, whether we want to admit it or not. But since tó yẹ pé ṣe là ń bára wa sọ̀rọ̀ nínú lẹ́sìn, we can admit that to ourselves. Because yes, we might have the energy, but they can be used for some, better purpose. So, àwọn who is who, àwọn lovers of the platform, àwọn kí la máa pè wọ́n, àwọn proprietor and proprietress, àwọn backers, àwọn well-wishers of this platform. They've come together, wọ́n ti forí lórí, wọ́n ti fikùn lukùn. Facebook, Sister Temmie, kí ṣe bá mọ̀ kẹ́yà mọ́ sí o. Ẹ̀yin ló ń sọ lọ́wọ́ lórí Facebook. Òun ló jẹ́ kí n kúkú wọ fìlà yẹn pé àkílà tó fẹ́ ṣe báyìí, a rò pé when the storm is over, I go raise my shoulder. Mo dé wò pé that's my host. Onídàáṣọ ẹni tó ní dá fún. Wọ́n send àwọn screenshot kan. Mo tún rí táwọn èèyàn tún lọ ń kọ bó ṣe máa jẹ́ nìyẹn sí comment section. Ọgbọ́n. Lóko slang bó ṣe máa jẹ́ nìyẹn. Temmie ní sẹ́. God abeg o. Bó ṣe máa jẹ́ nìyẹn. Very funny. Ẹ ṣáà máa polówó Temmie lọ. Ògo ẹ̀ ló ń sọ̀rọ̀. Ògo ni. Bó ṣe máa jẹ́ nìyẹn. Ẹ máa polówó ẹ̀ lọ. Oh, God. Yomi, on the 19th. Okay, I draw on the 19th of June. Èmi fẹ́ wo outcome case yẹn o. Mo fẹ́ wo. Àdúrà shattered me yẹn. Mo fẹ́ wo ibi tó máa bá yàrá já. WhatsApp picture. Sami Jojo ti gba Temmie shattered mi lọ́wọ́ ẹ̀ lánàá. Irọ́ ni. Mi lọ fẹ́yàn ní Sami Jojo ṣe ọlọ́. Sami Jojo ní ó wá ní owó méjì lòun ní pé òun ní láti ṣe kéèsì lára pé ó fẹ́ arrest Sami Jojo. Ní pé tọ́jà rí pé chat ti expose. Ní pé Temmie náà òun máa ní láti dí pẹ̀lú ẹ̀. Sami Jojo bá ní inú gúrùpù ẹ̀ òun wà ń bẹ gbogbo nǹkan tó ń gbowó ẹ̀ gbogbo ẹ̀ lọ. Sami Jojo ní gbogbo bó ṣe ń sọ pé eléyìí ò tó iye báyìí bọ̀tẹ̀ iye báyìí la máa sọ fún ọ̀tá bá dé tá ń bẹ̀rẹ̀ gbogbo ẹ̀ ló ń chaàtì sẹ́mi. Ẹ wo bẹ́nẹ̀ Yomi pa láìfù ní. Ẹ wá gbọ́ jákàjá. Yomi já padà ní pé ṣé
rán bọ̀bọ̀ Sky Lolo èsì. Sky Lolo. Ẹ̀yin Temmie platform ní jẹ́ gbàgbé o. Ẹ jọ ọ ní àti gba petition. Àfìgbà pàtà ọ́bù lórí Padà platform. gba petition àgbẹ̀gbẹ̀ jìjìjìjìjì. Nígbà bàtà ti dé padà. At least fún yẹn náà yẹ ká mọ báyìí fẹ́ ṣe petition wa báyìí. Ẹ jọ nítorí bàtà tẹ bá ti sọ́tọ̀ a máa sọ̀rọ̀ petition o. Temmie platform ti ọ́bù o. Ẹ jọ orúkọ ìlú ìlú àmì àwa làwọn àmì. kí ni lágbájá ń sọ àbọ̀rúbọ̀ yìí àbí kí ni mò ń gbọ́ lẹ́nu wọn. Wọ́n tó ń sọ mi ò understand. lágbájá ṣe ń wọlé àwo ni gbọ́lẹ́ tí ń sọ àbọ̀rúbọ̀ yìí. Your network is bad lágbájá. Kò yé mi bí ọ̀dẹ̀ ti ń bọ fáǹsì ni. Ẹ jẹ́ kí n rán yín létí ibi tẹ́ dé. So some good people well wishers come together. Oya ever no. Hey, love is powerful. Èmi gan-an rántí kan tó sọ last. Ìfẹ́ lágbára. Thank you so much. Mo ń fẹ́ lo fóònù yìí fún TikTok náà. Ìfẹ́ là kọjá òfin. Ẹ ṣé. Ọ̀gá mi, what are we for? This is what we are for. So, those good people that I said, they've come together and we have all decided that we need to chart a way forward. So, and we have to move forward with a renewed sense of purpose and discipline now. We have to be strategic going forward. So, for this team as a whole, for this platform as a whole, we are not going to say, we are not going to say, it's no longer about Team Wumi now. For this platform, Temmie's platform. So, going forward, Láàmì máa wọ̀rẹ̀ ẹ lọ answer call ni. So ẹ̀yin ará Temmie platform ẹ ti padà họ́bù especially ẹ̀yin tẹ́ wà ń comment section ẹ̀yin commenters yẹn gangan. Èmi fi hàn bó fi mọ̀ pé kò sígbà tí petition ò ní kàn wá. Mo ti mọ̀ mi kò mọ̀ time and date. Gangan. Mo ti mọ̀ pé petition máa kàn wá. Commenters. Time and Mo date. gbé fún yín. Violence ti yín ju tàwọn tó ń sọ̀rọ̀ lọ. Ọlọ́run. So ta ló máa represent wa? Ṣé Sky Lolo ló máa represent wa ni àbí Mr. Fadékẹ́mi? Mr. Pythagoras ẹrù mẹ́jọ o ká mọ bí tá à ń lọ o. Mr. Olúwatósìn ló máa lọ represent wa. Mr. Pythagoras ló máa kọ lẹ́tà fún wọn. If I have not been named in the petition, it's not my business. Ẹ bá ti name ẹ bá kọ lẹ́tà. Mr. Pythagoras ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ jọ̀wọ́ ẹ wá kọ lẹ́tà. Okay, let's move on. Mo ti pa notification mi. So, like I said, we need to be strategic now. So, going forward, we will not be reacting to every little thing we hear out there, or anything, or every little thing that surfaces online. Be it recording nìkan ni o, voice note nìkan ni o, comment nìkan ni o, èèyàn kan ṣe show fún wa ni o, èèyàn kan fà wá láṣọ ni o. We will not. Because one thing we need to understand is that some of these things are deliberately being circulated, either to provoke some kind of responses from us or to even generate content. Some people just want to create another circle of conflict. So, one circle hoping to hear us comment, hoping to hear us respond. Some people just want to wake up every day, monitor us, make us engage with them. We cannot afford to
participate in that circle anymore. Because at the end of the day, not every bait deserves a bite. They will insult us, whether we like it or not. And not every of those insults deserves our response. Even there will be some deliberate provocation. But are we going to discuss every of those provocations? No. It appeared that's what we've been doing of late now. And that has to stop. Because at the end of the day, sometimes the most powerful response to some of these things is no response at all. For each and every one of us, starting from the panelists, the hosts, the commenters, the streamers, the clappers, the gifters, we're going to be making conscious efforts to make sure this is how we want to focus ourselves. For example, going forward, we're going to avoid streaming some kind of shows. For example, if we're falling out with people recently, we will make conscious efforts on our own side to avoid streaming their own shows. And it's not because we are afraid of them. It's not because we have changed our opinion about them or our opinion about whatever they are talking about. It's because we are matured enough to know that some of these emotions are still fresh. These tensions still exist. And because by the time we start engaging, discussing some of these things, they can quickly deteriorate into another circle of unnecessary confrontation. We are going to choose maturity over chaos. If they want to do that, fine. If they don't want to do that, it's left for them. But for us, we will choose to be disciplined. Yes, we will choose restraint over impulse. But then, let nobody misunderstand what we're talking about here. Nobody should misunderstand our position here. We are not changing who we are. We will continue to analyze matters. Cases that are already on social media, public domain, we will continue to lend our voices. We will continue to give our honest opinions to these things. We will discuss issues that affect us in general, whether personally or as a group, or maybe for the cause we stand for or we're all here for. We will continue to challenge narratives out there. Once we see that this thing is falsehood, somebody is spreading the wrong narrative, we will continue to challenge it regardless. We will continue to do our cruising. We will continue to do all those things we've been doing before. So it's not like, oh, we are suddenly backing down or changing entirely. We're going to be strategic. All those things we've been doing before, we will continue them. Yes, from time to time, there may be some occasional sob, throwing digs at some set of people and things like that, because yes, we are humans. But we will strive, we will try and restrain ourselves as much as possible. We will be reasonable. We will make sure everything we do it proportionally going forward. As a personal principle for us on this platform, as a team,
moderation will be our guiding principle. Everything we're doing, we will do it in moderation. The panelists will moderate the commenters will moderate the panelists. Commenters will moderate themselves too. If one commenter sees that another person is putting out a comment that might trigger something, or maybe we're doing a show, we're doing a program, and someone is telling us to go somewhere, they're insulting us, or directing our attention to some things that might insult our sensibility. Even other commenters there, we caution them. And we will trust that we will be matured enough to take these corrections. Even when we see panelists going out of point, going somewhere we know it might lead to something else, commenters will be free to correct them with love. To tell them, no, that is not what we are doing anymore. Of course, we'll continue to advocate for justice for Mohbad. Even though we know justice for Mohbad, for those ones, is just a scam. But as long as we are here, as long as we're still waiting on one or two things concerning this justice for Mohbad, we will still be here, we'll still be streaming some of those mad people, giving our opinion on them. Yes, we will do it as long as it does not affect our conscience, it does not insult our common sense. But because we know there are some of these justice for Mohbad platform, once we start streaming them, people get triggered, people just want to, you know what, we can do this. Nobody can dictate for us what they want us to say, how they want us to react. We will do that for ourselves here. When issues come to our attention, there are sometimes, yes, there are some things that you might want to point out. Maybe because so you want us to put some measures in place. You know who the moderators are if you truly belong to this team. Even if they're not the moderators, you know some people that, okay, this person looks like they're closer to the host. This one looks like they are closer to this person. You can always inbox people some of this information. Instead of putting some of these things out here that might derail whatever we're doing at that point. You can just gently say, moderator benevolence, I just dropped something in your DM. They'll go there, they'll look at it, and if we don't address it or we don't mention it, it's not because we are ignoring it. It's because we have either dealt with it in the background or we believe the time has not come yet, or that thing is no longer relevant to the situation on ground. Because we cannot become a platform dedicated to just fight other creators or other hosts or other platforms. That is not who we are. That is not the purpose of this platform. And that is not what we want to become. It's a platform dedicated to examine, analyze, discuss issues, trending issues that are affecting us, affecting our communities. But then, because some people might be hearing this also, what we are doing is embracing moderation. It is not cowardice. We won't bow to bullies. Not bullies of among me, not people bullying the host, not people bullying any of our panelists or any of our supporters.
or anybody even seeking true justice for Mohbad. We won't bow to that. We will not be intimidated. So whatever it is, I know it might look like, oh, some people are trying to silence us. Of course, we won't bow to that. We have not been doing that before, and we don't intend to start now. The guiding principle again is moderation. That is what we're doing. We're trying to show restraint. We're trying to show maturity here. We're trying to show that we're the bigger person in the room. Even when all these insults, all these subs, all these direct attacks are going left and right, back and front, we want to be the matured one in the room. We want to dictate the tempo. We want to control the temperature in the room. We don't just want to be that reactive platform. Mighty sọ̀rọ̀ sí wọn ni, mighty ṣe báyìí ni, ó máa flare up ni, ó máa jáde tán ni. We want to be strategic going forward now. Of course, if people start spreading falsehood about us, we will address them. If they attack us, we will respond appropriately with moderation. If any one of us or the platform as a whole is being targeted, we will defend ourselves, we will defend the platform. The difference here is that we are not going to be emotional about things. We are going to be strategic. That is the difference going forward. We won't just be that platform or those set of people that just react to news, react to things, react to insult. We will be calculated. There will be sometimes some people will say some things, we will just intentionally ignore them. Because we don't want to spend our days chasing every little distraction. Anything that appears on the timeline, we just want to chase it. Because at the end of the day, not every little thing we want to attend to. We don't want to keep on in this endless drama. People who want to do that, we wish them well. People who want to open their platform just to monitor that platform, just to come for people, we wish them luck. We are choosing different paths. If it's about genuine conversation, meaningful discussion, something productive, engagement, of course our doors are open. Those are the kind of things we want to engage in. Things, anything that has something to do with fairness, with the truth, with justice, that is what we are committed to in this journey. And that's why we're seeking the indulgence of everybody, every member of this platform, starting from the hosts, the panelists, the moderators, the commenters, everybody. We need to uphold these standards going forward. It is on all of us. So if, for example, Lagbaja is in the comment section and he's seeing that the panelists up there are doing something that might degenerate to something else, he is free to come up and stop them, or even stop them from the comment section. Same thing goes for every single one of us. And we will take it in good faith, because it's easy for us to lose our ways sometimes. In the heat of the moment, it's very easy for us to just keep going and we forget where we're coming from. But if we have one another as anchors, it is easy to remain steadfast, to remain standing on those principles, on those standards we are setting here today. We are going to hold each other accountable on these standards. When it's necessary, of course, we are going to challenge one another. But we correct ourselves when it is necessary. Yes,
Some of them will do it right here in the open. Some will take it to the background to do it. They won't allow this platform to become something else, something we've been criticizing all this while. What we criticize others for, we will not become that. And at the end of the day, if you're talking about a strong team, it is not measured by how loudly we fight, how dirty we fight, how brutal we fight. That is not what defines a good team. It is measured by how well we govern ourselves. So it is very simple going forward now. For example, we will not come for those who are not coming for us. Eléyìí ni kẹ́ try ẹ ti mo like ẹ ṣe gbé wá yẹn ṣe sà. Thank you. Ara ti fẹ́ máa. We won't come for those who have not come for us. We will not manufacture conflict where none exists. Just because we feel slighted or we have our personal ego bruised and we just want to create a conflict for the whole team. Because, of course, we know that we always stand together. We won't see any of our members being attacked and we will not rise up to the occasion. But then also, we will not have it. Having any of the members of this platform creating or manufacturing conflict or getting into controversies that they should not be involved in. We will not waste our energy on every distraction. Of course, we will not back down from bullies. We will stand our ground when it is necessary. If we need to speak up, we will speak up when it is necessary. We will act when it is necessary. And when we do all these things, it will be with a purpose, with discipline, and with conviction. That is the position we want to maintain going forward. That is what we want every one of us here to commit to today. Because at the end of the day, that is how we move forward here. We cannot remain in this pettiness, in this back and forth, in this drama forever. It's distracting us. It's a time wasting, it's draining our energy. And some of us might be wondering, or not even us, maybe some people out there listening to us now, they might be wondering why we're taking this approach now. Some might even think, oh, we are tired. They want to back down. No. Let's just correct that immediately. We are making this commitment, we are making this decision from a position of strength. Because we understand that we have to use our strength wisely. That is very important here. Not every battle deserves our attention. They will come. We don't need to give it any energy at all. They don't deserve our energy. They don't deserve our reaction. They don't deserve, even some of them don't even deserve being mentioned on this platform or on the panel. If we react to everything, we eventually will be controlled by everything. And some of these people, don't forget, all they want is our attention. Because attention itself is power. So are we going to surrender that power to them? No. We have spent enough time for the past 2.5 years proving to people that we can defend ourselves. We can go to battle when it's necessary, and definitely we always win.
We have spent enough time proving to people that when we are challenged, we rise up to the occasion. Nobody needs any evidence from us anymore. People out there, they know it. We are a force to reckon with. The question now is not, can we fight? The question is it worth fighting for? Is the fight worthy? That is the question. When you want to determine if somebody has a strength or not, it's not the number of battles they can fight, the number of fights they can pick. It's by how disciplined they are in choosing their battles or in choosing the battles that deserves their attention. Look at boxers, for example. They don't just swing at every little thing that, every movement they see. They don't just throw jabs at every little time the opponent dance around. They wait for the right time. Even in battlefield, you don't see the leader, what do they call them now? The general. They don't deploy soldiers, troops to every corner of the battlefield. They will be strategic with it. If we want to be successful as a team, if we want to continue to enjoy this success, we are enjoying this name that is becoming very popular on the space, on the social media space. If we want to continue to enjoy this success, we cannot be distracted. We cannot lose sight of our mission. Because that is what they want. They want to see us reacting. They want us distracted. That is what they want. They want us to discuss them instead of discussing the real issues. Instead of catching our cruise. Instead of having a nice time, talking about things that are important, discussing issues that are out there. They want us discussing them, talking about them. That is what they want. That's what gives them, that's what makes some of them feel like they are alive. Oh, they are talking about me. That Temmie's platform is me they're always abusing. Some of them. Yeah, it's twisted. But some of them enjoy this kind of thing. But we cannot surrender that power to them anymore. That attention, we cannot continue to give it to them anymore. And that is why we are being strategic here. Of course, we will not tolerate bullying. We will respond carefully. We will ignore some attacks. Not all. If we need to respond, it will be deliberate rather than just being emotional. No. Anyone can react. It's something that anybody can do. Anybody without brain can react to things. Anybody without brain can argue. Anybody can engage in back and forth exchanges. But it takes somebody with real discipline to remain focused on the bigger picture. While everyone else is chasing distraction, it takes somebody who is committed, somebody who is goal-oriented to remain steady and focused on the goal. So we are bigger than all this, and I want us to realize that now. We are bigger than their back and forth. We are bigger than this rivalry. This war, this team ló gbọ́dọ̀ ṣe léyìí, platform mi ni ló gbọ́dọ̀ léyìí, platform mi ni we are bigger than that. There are things that are important to us are bigger than whatever is important to them. Justice is what is important to us. The truth is what is important to us. Protecting vulnerable people, that remains important to us. And those kind of priority, they deserve our attention than this endless cycle of drama that some of these people want to wake up to every day.
So let nobody mistake this discipline, this new discipline team. Don't mistake it for weakness. It is not. If we want to restrain ourselves, it is not because we are afraid. It is maturity. We are not lowering our voices. Instead, we are sharpening our focus here now. It is called leveling up. It is not backing down. We are leveling up. We are getting out of the gutters. We are getting focused. We are getting involved in things that are truly important. And at the end of the day, when giving response becomes necessary, we will give that response with the same confidence, the same courage, the same conviction that we have always been known for. That once this platform wants to come out, they come all out and nobody can stand in our way. So the difference now is just going forward from now. We're going to choose our battles. We will not allow anybody to choose those battles for us. In case we didn't hear that, we will be the one choosing our battles going forward. Nobody will be choosing our battles for us, not even our own emotions. So I thought I should share that with us, being the start of a new month. Happy new month, everybody. Happy new month. Agami. Happy new month. This is my birthday month. Sherry, Agami, well said as always. Thank you so much. God bless you for us. Thank you. I'm always of the school of thought that know when to go to people's level and know when to leave them where they belong. There's no point continue to be in the mud. Be in the mud, drag them, dust yourself, take a bath, and keep it going. There's no point remaining there because that is where they belong. They belong in the mud. They cannot leave the mud. They've tried everything. Oh, I'm a new person. I will not do this. But unfortunately, that is where they belong. That is their abode. But you are not there. Give them 1, 2, 3 and keep it going because mud is not where you belong. So well said. And sometimes, we might lose focus of our own, what we stand for. But it's good that we have people who can always draw us back and say, no, we are missing the plot here. Let's go back to the drawing board and let's stand on what we are known for. So thank you, Mr. Pythagoras, for being a reminder that we need to be focused and don't let us get carried away. Thank you so much. God bless everybody. Commenters, everybody. God bless everybody. Ẹ má bínú o. Anybody má mú èmi sọ́wọ́ o. Ẹ má mú mi sọ́wọ́ tí mo fẹ́ sọ yìí o. Ẹ là o. Wípé àwọn tiwa tán fall apart là ń sọ o. Àwọn tí ń bàbá ò ní jẹ́ tán o. No, of course now. Ọ̀gá mi, àbí ṣé ó kan Ẹ ṣé bàbá mi? o. Àwọn tiwa náà jẹ̀rẹ̀ kán má ṣapá bíi tán o. No. Me, I will not bow for bully o. Hell no. You wouldn't even do that. Why would you do that? In tó bá kù, ẹ dà á ta o. Ẹ ṣé. So we thank God, Shadupe for long. The thing there is that no be for mouth. Kò sí ọ̀gá Temmie platform ní orí TikTok yìí. As far as J4M is concerned, no be pé wàsá, no be for mouth. Kò sí. Mi tí rí. Òun máa fi sọ pé tí wọ́n bá ní wọn yàn drag yìí máa pé mi tí rí yàn tẹnu ẹ̀ gbó. Èmi ò tí rí. I have not seen, honestly. I have not seen mi tí rí pé wọ́n bó Temmie platform. Like, I don't understand. Wọ́n bó Temmie platform. Mi tí rí tẹnu ẹ̀ gbó. Kò tí ṣẹlẹ̀ mi Temmie platform ṣe. Mi tí rí. I've tried mi tí rí. But in all, nǹkan tó gbé wá sórí TikTok. Last dance. Wọ́n máa padà lọ employ àwọn warriors. Exactly. So
at the end of it all, we are here for Ọmọ́wùnmí, and at the bó ṣe ní wọ́n sọ gbogbo òfin sọ pé gbogbo àwọn tó ń lọ kiri irú Victoria tó rọrùn sùn ṣé wọ́n ti gbé Wùnmí lé ẹ lọ́wọ́, ikú tó pa Mohbad bí Wùnmí ṣe pa ṣé wọ́n ti gbé lé ẹ lọ́wọ́, tó bá ti sí yẹn bye bye, au revoir. It still means we are still winning. It still means that we are still the one leading you people, you are still the one following. Because Ọmọ́wùnmí is still living fine, Liam is still doing so fine. Bàbá yín ló ṣe yẹn explain kiri. Ó dẹ̀ máa explain dọjọ́ kú ni. So what do we need to prove again? So we bless God anyway. Diabetes ṣe ẹ má sọ fún pé ẹ ti sùn. Èyí tá a gbóhùn yìí kó má ẹ pé ẹ ti sùn. Ẹ̀yin yé má sùn. Ẹ̀yin àti Sister Cindy. Nígbà táwọn èèyàn kan fẹ́ wá sókè o, ẹ̀yin tí ẹ bá síndọ̀ jẹ́ ká mọ̀. Sister Cindy náà àwọn náà ń rún ni. I think Lagbaja unmuted. Lagbaja, you want to say something? Oh yeah. I don't know. Can you hear me now? Yes, we My can. network has been very bad. Okay. It's just a blessing to be in your presence and in the presence of every other persons in this platform. Like we've always said. Temmie's platform is just a collection of brilliant minds. And this is just a testament of what we are. We have good leadership. People that, yes, they buy into our ideas, and when we want to err, they call us together like, hey, guys, you're doing too much. And they call us like, oh, don't forget the objectives of this platform. We've always said something, well, for just 4 things. Let me be humorous here. What's by the nigger? What's by the nigger? No to, and the prosecution of whoever is responsible for his unaliving. Saying no to the victimization of a widow, and the killing of a child, of a minor, saying no to it. I believe every other thing apart from these are distractions. Of course, we might be bullied, and like you've always said, and like you said tonight again, it is not all battles we should think we should fight. We should concentrate on the war itself. Not all battles should be fought. I understand that language. Yeah, it's not all battles you would win. But be thinking about the war itself. Who is going to be the conqueror of the war? And that is your objectives. Why are we here? Are we here because of a WhatsApp chat between, or a voice note between a mother and a child, a mom, a host and her mom or something? Are we trying to resolve family conflicts? Are we trying to talk about the character of somebody? Is that why we're here? Are we trying to talk about the character of Ọmọ́wùnmí? Are we trying to talk about the character of Mr. Pythagoras, or talking about the family life of the British? That's not why we're here. All those are distractions. They are their own individual battles, which we shouldn't just all put our minds into. They are distractions to where we are going to. They will say comically, on a straight line. Are we on a straight line? No, we are getting diverted, and we can now see that most of the times now, some people don't even know what is really happening in justice for Mohbad anymore, because we are now saying so many things. We are distracted in so many things. Of course, we can't watch Sister Temmie or any one of us being bullied. We are a team. And we so much owe this gratitude to Mr. Pytha for bringing us back like, yes, we have fought that battle and it is enough. It is enough. And the battle that we fought made us even know how loved this platform is. It is not just on TikTok. Go on Facebook, go on Instagram. You know, like, yes, Temmie is not just you and I. Temmie is the collection of everybody. Commenters, the hosts, submissions from everybody, and brilliant. And that is what makes us strong.
So, Mr. Paita, in what you said tonight, I second you on that. And commenters, please, we can't do this alone without every other person. You are the Temmie's platform. Yes, we have leaders. We have a structure. And please let us follow our objectives. What we have been here for 3 years should still remain what we are here for. When that is over, yes, we can go our separate ways and start attacking our families, people that were acquired at Oshodi for stealing Gary or anything. We can go and start doing that. But let us focus on our main goal. We can go and we can go do that later. But let's focus on our main goals, because anytime Jeff, we are seeing. I'm a party sin débi tí ẹ̀rù bà mọ́, but jẹ́ ká sin débi tí kò sọ̀rọ̀ mọ́. It's just a plea to everybody. My brother has spoken, and it's a blessing. You can see that I will always say something. Whenever I see him, benevolence talking, I would always keep quiet to learn from them. And that is how you learn from people who are more intelligent, just for you to also get some intelligence from them. Yeah. Many of you people that you would always see you listen to Pythar talk, is not because of his sweet voice. Yes, he has a very good voice, but sometimes he opens your brain, he speaks to your soul. That's the kind of person I see him to be, and that's why I mute whenever he speaks. So, like I said, and I started my talk, it's a blessing to be in your presence, and it's a blessing to learn from you, and also from my sister Benevolence, and from every other panelist that has graced Temmie's platform. Thanks a lot. Yeah, as well. Lagbaja, it's always a pleasure. You don't learn Agbero from me, but you're my giant. Okay, go through now. Go and my package goes, you can't carry on a straight line. Host, Oya mute. We now have a structure, and that structure, part of that structure. Me, Otuni Shebi, Amamushima. No. How did Shebi So part of the new structure is that panelists will be able to tell the host to mute. Tẹ́bàdín post it in gbẹ̀yìn lọ síbi tí àtọ̀pá àtẹ lọ. Ẹ máa jẹ blocking o. No. Ẹ máa lọ follow advice. Àti fún panelists lágbára báyìí. Panelists can unmute and say, "Oya host, mute." As long as you're on the seat, you can control the host this time around. And Mr. Lagbaja, thank you for your submission. It's always a pleasure having you around. Ẹ ṣé gan ni. Ẹ̀yin náà ni àwọn gilẹ́yìn ọgbà wa tí ò jẹ́ káwọn ọgbà yìí wó. Ẹ ṣé gan ni a máa rí yín bá ń bẹ̀. So I'm even thinking about something. Though funny, but just to keep us on our toes. Maybe on a weekly basis, I don't know, maybe Sunday evening, Saturday evening or something, we should try and see those who have, in a way, gone against our principle during the week, whether in the comment section or on the panel. And we can now discuss it. I bet if we want to strike. And about to strike mẹ́ta léra. And about to strike mẹ́ta léra lọ́sẹ̀ mẹ́ta tó tẹ̀léra wọn. Aniko yẹn lọ sí mi from the platform for like a week or something. Ọ̀gá mi má ṣe bí ọ̀gá mi má ṣe àwọn èèyàn ẹ má ṣe bí ọ̀gá mi ẹ má lọ síbẹ̀. Èmi ṣáà mọ̀ èèyàn bíi mẹ́ta in the first one day ni o kò ṣe 1 week 1 day náà máa ti gba strike mẹ́ta yẹn. Ọlọ́jọ́ wa ni kúkú block me. Kúkú block. Ní ṣí platform. Ṣé military camp là ń ṣe kí ló ṣẹlẹ̀? Ṣé bá ní ká wá ṣe é fẹ́rẹ̀? Mr. Oluwatosin, you are needed, please. At this point, Mr. Pythar ò ṣe mọ́. Mr. Oluwatosin, are you there? Please, I need your voice. Terry Mayor, number 1, Benin number 2, God's Heritage number 3. First day, number ti chop strike mẹ́ta.
ìjọgbẹ́ ẹ pọ̀. Fearless ò lè gba strike. Tá a bá ti sọ pé fearless don go ẹ there. ṣàrà fi fearless lẹ máa o padà. Mr. Pythagoras ẹ wo ṣé gbogbo policy tẹ gbé dé gbogbo ẹ lèmi fara mọ́ wàláì tàláì ṣùgbọ́n ibi tẹ́ wá ń gbé lọ yẹn ṣé máa kókó ọlọ́jà ìwé ẹ̀dẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ wá ní bedroom voice ten ló ń sìn náà. ṣẹ́yìn ò rí gbogbo nǹkan tọ́ka lẹ̀ láìsí ní cantonment ẹ fẹ́ kọ́ torí mi bẹ̀rẹ̀ ẹ má ṣe bẹ́ẹ̀ Mr. Dawa. a gbọ́dọ̀ place ara wa into regiment now a gbọ́dọ̀ moderate ara wa and the only way to kickstart this principle. It's very good. Mo support you tẹ́ bá rí comment mi I've always been on the side of peace ẹni tó bá mọ̀ mi dáadáa ń bíbá wọ́n mọ̀ pé bí kí n wá síbi kí n ṣe yẹ̀yẹ́ ká ṣe fàájì ká lọ ni gbogbo wàhálà tó máa ń fà kiri olórí burúkú làwọn pípò yẹn but àwọn èèyàn wa náà kọ́ lè mọ̀ pé ó wà ńlẹ̀ inú mi dẹ̀ dùn bẹ́ẹ̀ ṣe sọ àwọn náà ti mọ̀ pé tíjà kọ́ they can't in fact bá ṣe kéré tó yìí lójú wọn because we are a minority as far as I'm concerned nínú ọ̀rọ̀ day for me tó bá gbédé báyìí ilẹ̀ máa ń mì ni àwọn èèyàn máa mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ ní ibì kan ọlọ́run ló ń rọ̀nà èèyàn kọ́ kí wọ́n pọ̀ jù bẹ́ẹ̀ lọ wọn tẹ̀ ní mọ̀ nǹkan tó ń ṣe lọ́hùn but once it is about Temmie's platform it flies and I see wípé most of the time that is what they always try to look for trouble just I don't know just to stir up trouble for whatever reason wàhálà tí wọ́n nìyẹn so mo support yín sir ìjọ ẹ wá rí gbogbo dẹ́ mo sọ fún pé kẹfì yí mami kúbi ilẹ̀ o káwọn máa wọ̀rọ̀ ní wàhálà tó àmọ́ ní kò sí wàhálà kankan bí kan gbogbo nǹkan tí Mr. Pythagoras sọ lórí bíbá yìí ní Temmie's platform ṣe mọ̀ pé ò ní ibi tó kó gbogbo àjọ tó bá ti dàsìkò fàájà ní kúbi àwa ni mo ti jẹ́ àwa àdá. mo lè jẹ́ panelist ń bò mí ẹ má wá mi o. wèrè lọ́dọ̀ ọba ẹ̀fẹ́ díẹ̀ tẹ́ bá tún dárúkọ tó ní àwa jẹ́ pé ayé rí yín báyìí o. ẹ jẹ́ kí n react sí yẹn. ayé rí yín báyìí o it is clear now. ọlọ́jà ìwà jẹ́ n react sí yẹn. ẹ tún ṣe máa sọ̀rọ̀ as long as we are members of this platform we are ambassadors of this platform we will carry these principles these standards this commitment we will carry it in our heart to everywhere we go anywhere people see us they have to see that that person is from Temmie's platform. Look at the way this person is showing restraint. Look at the way this person is moderating themselves. Chọ́bí mi máa síkì o gbogbo ìtẹ́ ìsọ yàrá chọ́bí mi máa síkì o bí ìgbà tẹ́ ń pa ọkọ mọ́ wọn lára ni ẹ má ṣe bẹ́ẹ̀ Mr. Pytha ẹ tún àwọn lẹ̀ ẹ ṣáà tún àwọn lẹ̀ ẹ tún àwọn lẹ̀ ẹ mọ̀ pé wọ́n lè ṣe wà yẹn orí wọn máa ṣe wá síbí báyìí wọ́n pọ̀ kọ́mẹ́sẹ̀ yìí sí ìlú wọn wọ́n ó dà pé at this point ẹ kàn fẹ́ pa vibes because kò lè dùn mọ́ Ọlọ́run wọn ò yọjú kò ní dùn mọ́ ẹ kàn fẹ́ pa vibes ní Ọlọ́run kò ní dùn mọ́ Ọlọ́run. no ẹ gbọ́ mi. ṣé ń gbọ́ ṣé ń gbọ́. ẹ gbọ́ mi ẹ gbọ́ mi ẹ gbọ́ mi tẹ bá follow nǹkan tí mo ń sọ dáadáa it's not like we're not gonna have all these sessions. It's not like we're not going to react. We're not going to respond. We will only do that when it is necessary. You know, recently now, it looks like everybody to bá bú ala fẹ́ bú padà. Kò lè work bẹ́ẹ̀ yẹn, we will not do any other thing. And it looks like some of these people too, I think they are ọpọlọ wọn ti ń pé díẹ̀díẹ̀ láti realize situation yẹn pé kíá tábà ti lórí wọn ò dá ọ gbọ́dọ̀ bú wa padà tábà ti screen record wọn tábà ti play wọn tá ti analyze wọn àbí tá ti gbé ọkọ jáde nípa wọn they want to listen, they want to react. No, we will not allow them get that power over us, because what that means is anytime they decide to come out and àwọn ti rí nǹkan báyìí o àwọn gbọ́ nǹkan báyìí gbọ́ nǹkan tí lágbájá ṣe o, that is where we want to go, that is what we want to listen to, that is what we are waiting to react to. A lè jẹ́ kó dictate
kọ́ dictate nǹkan tá a máa ṣe bẹ́ẹ̀ yẹn. We want to be matured now. We want to leave them in the gutters. Of course, from time to time, even téèyàn bá fi ghetto sílẹ̀ ńgbà míì, téèyàn lọ gbé Lẹ́kí, ìgbà míì ó máa gbé mọ́tò kọjá ní Mushin, tí wàá wá àwọn títí ẹ̀ ń bẹ̀, ó lè bọ́lẹ̀ kí wọ́n gan. So from time to time, a máa yà láwọn Mushin yẹn, tá máa kí wọn, tá máa ṣe àwọn violence yẹn. But we cannot allow that to be our priority. Whether on this Temmie's platform or any platform associated with this Temmie's platform. We cannot do that because it will be, what do they call it now? Hypocrisy. If we're saying, okay, bóyá lè sọ̀rọ̀ bí ó yẹ lọ sí kéèyàn kan lọ sí platform, hypocrisy nìyẹn. If we are saying this is our commitment, this is our renewed purpose, we have to carry it along wherever we are going. People have to see it. Otherwise, they will turn around tomorrow and call us hypocrites. And how will that feel? Mr. Pytha, ẹ jẹ́ sáré sọ wọn bá nǹkan tí mo lè sáré sọ sí. Mr. Pythagoras, ẹ má rẹ̀ but Mr. Pythagoras, this is one thing that more than you are taking away from this thing. If you look at it, I just felt like and this is me. Let me speak for myself. Tó bá ti ń ṣe tó ti ń ṣe tí mi ò sọ̀rọ̀ tí mo fi ẹ́ sílẹ̀. When I choose to respond, mo lè respond for the next 6 months. Ó ní bóní kálukú ṣe máa ń ṣe tí ó ṣe máa ń rí láàrin, because I would be like, when you did your own, like I left you alone, you like ó tẹ́rẹ̀ lọ́rùn. But when I want to respond, I can keep responding and responding and responding. Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan ni. Not that Mr. Pythagoras, you know that we don't respond. In the initial one tó bá gbé wá, we don't respond to them. Especially when it's like somebody that fell out of this platform. We don't. She understand. But where the problem lies, maybe when we are going to respond, tó bá yẹ pọ̀ sẹ́kàn làwọn fi ṣe gbogbo nǹkan tó ń ṣe, tá a bá fi wọ́n lẹ̀ tá à ń ignore wọn, tá à ń sọ̀rọ̀ àbí tá a kò fẹ́ gbẹ́nu tá a máa ní no, don't talk about it, we have shaken it kankan, no, don't talk about it, we have already discussed about it. Then when we are like now we want to really respond to these people, we will keep going and going and going, and then our bu wọn lọ́wọ́ wọn wá tọ̀nà sí pé ṣe fẹ́ bully èèyàn ni. That is nǹkan tó máa ṣẹlẹ̀. We cannot respond once. I'm not supposed we can respond once. So we cannot respond once. Okay, single Simo Abishensi, King Kawashel. I will not be able to respond the way I want to. But the judge in time that's what I'm just joking about that one. But to be sincere, Mr. Pythagoras, that is always the case. Yeah, Chobi me. I understand you perfectly. And I have also said it. Whenever we choose to respond to these things, yes, the time will come that we'll say, you know what, this one deserves our response. It might even be the first time. It might be the 10th time, Tomashe, Kato respond. But whenever we choose, it will be a collective decision. Because what we are doing here today, and we are all, yes. Exactly. Yeah. That is what No, we are doing actually, here. I'm Wegbeni, be Mr. Pythagoras. So yeah, if we did not tread with caution. lórí ìgbà máa ní ká wá dá igi àbí ká wá dá kẹjà mọ̀kọ́tà kó sí o ẹjọ́ ọ̀gá mi. So because we are all going to be, it's either it works, it's either we all agree or we decide that, you know what, no. We want to respond to every or we decide that we will choose. Yes, aja magbomowa.
ìgbà tá a bá decide láti change ojú padà sájà yẹn, we will come together one way or the other. The time will be right and we will decide, yes, tó bá jẹ́ 2 years gan la wá sọ pé a fẹ́ jókòó lórí ọ̀run èèyàn yẹn, it will still be a collective decision. Ìgbà yẹn gan a lè decide pé yá eléyìí sí tọ̀dọ̀ ẹ̀ tọ̀hún sí platform ẹ̀ ó yá ká máa fire on. It will be something we are choosing. The key point here is that we will not allow other people to choose our battles for us. Okay, I get that now. Okay. Ṣètìrì ọlọ́jẹ̀ wa tí ó ṣe yẹ kẹ́ṣe ọ̀rọ̀ tẹ́sáré sọ lẹ́ǹkan lẹ́ti jẹ́ fún Mr. Pythagoras nìkan yẹn. Irú yẹn ń sìn á padà lọ ṣe. Tó bá sọ pé ṣe bá ṣe sọ̀rọ̀ ni, a ní wọn òfin lé pé tá a bá lọ sí platform kàdáyàn lóhùn. Bọ̀tẹ́ tí sáré sọ fún wọn sìn, wọ́n ti ṣàlàyé ẹ̀mọ̀rọ̀ fún wa. Má bínú èmi kàn pé látàrí ọ̀tọ̀ ti ń sọ̀rọ̀. Nínú gbogbo nǹkan tó ń sọ yín lánàá mi ṣáà ń ṣe bí Mr. Pythagoras ṣe ń sọ̀rọ̀ ọ̀dọ̀ yín lọkàn mi ṣáà ń wá bó ṣáà ṣe ń sọ látẹ̀kọ̀ mi àbẹ́ mọ́ pé ìṣọ́bí mi báwo lẹ ṣe fẹ́ ṣe ẹ má bínú sí pé mo sáré sọ̀rọ̀ sá. Don't get it wrong, people. This is in relation to some set of people. Some people that one way or the other we've shared some kind of history. In one way or the other, we feel they're going to keep coming back like a bad coin. We know some of these people. And that is those people I'm talking about. Of course, as long as we are still in justice for Mohbad. Taiti was on the platform was declared officially justice for Mohbad has ended on this platform. As long as we are still in it. Yes, the people like, for example, Aries, Amagba, Egbatiti from time to time on any platform, Tabashi or anywhere. Gbogbo nǹkan tá kà sílẹ̀ yìí, because if we look at the recent happenings, it's more like èèyàn wa yìí bá èèyàn wa yìí jà, eléyìí bá eléyìí jà. Yes, of course, eléyìí jẹ̀bi, but we want to respond to everything. Àtàwọn kan tá ti sọ pé àbáṣe mọ́ tipẹ́tipẹ́ tọkọ̀ monitor wa left and right, trying to bring us down, trying to distract us from where we're going, because àwọn ò ní life, àwọn ò ní ibi tó ń face. Those are the ones I'm talking about. Yes, tí wọ́n bá padà sínú justice for Mohbad náà, táwọn yẹn náà bá padà sínú justice for Mohbad, and if we find them on the opposing side, we don't care if Chobimi leaves this platform today and she decides to be Baba Mohbad supporter. We will come for Chobimi every day. Aburawa every day or justice for Mohbad là ń ṣe yẹn. Àbú wọn torí pé ọba Temmie jà, àbọ̀bá Pythagoras jà. Tó bá kọ̀ jẹ́ yẹn ni, tó dẹ̀ ń ṣe titi wọn bóyá wọn dẹ̀ dá sí justice mọ́. Àbọ̀yìn ṣe justice and still on the side táwa náà belong sí. We don't have, we are not going to engage them every now and then, even if they decide to want to come for us. So àwọn bíi tí ọ̀rọ̀ yẹn wà directed sí nìyẹn. Ẹ jọ̀gá mi ní suggestion náà. Ó dà pé alálẹ̀ Friday a máa ṣe roll call. Anybody tó bá tún fẹ́ lọ. Ọlọ́jà wa present. Are you ready for next week? Are you ready for next week? Ṣé tún máa lọ? A máa ṣe roll call o. Kí a máa prepare ahead. You understand? I cannot betray Temmie. I love fẹ́ lọ síbo ẹ bá mi nà ọ̀nà ẹ má gbé mi mọ́ra yín àti brọ́dà yín lọ ẹ má fi lọ́ọ̀dì mi tó bá fẹ́ lọ bò. No ẹni sùúrù Bẹ̀nẹ̀ èmi náà máa ní present. Bẹ̀nẹ̀ are you going next week? Ẹ máa ṣe roll call o. O necessary o. Ṣé understand? Ẹ ṣe jàre Ọlákìtàn renewal of vows. Renewal of vows o. Bí a kà lè máa ṣe ending of every month. You understand? Ìwọ tó bá fẹ́ lọ tètè ká tètè máa mọ̀ ní. Okay, now I get it. Yeah. Ṣé understand ọlọ́jà ìyá èyí tó wọlé kọ́ máa jí láàárọ̀ ọkọ̀ máa mú Friday. Ká mọ àwátakù. Famuendi present. Famuendi ṣe fẹ́ lọ ní ká tètè mọ̀. Bẹ́ẹ̀ a máa ṣe party end of the year party. Ó dàbọ̀ ká má pàdé mọ́ o. So that kò ní máa ṣọ́ọ̀kì wa. Yíndì, God bless you. Ní máa ṣọ́ọ̀kì. Roll call yẹn a ti máa prepare pé
eléyìí náà ti fẹ́ lọ nìyẹn o kò ṣe pé ẹ máa ní ọ̀rọ̀ sínú all of a sudden ẹ kàn máa ṣáré di Temmie is rude kìnní kan they chasing everybody no ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀ I need the roll call yẹn bó jẹ́ every 2 months every month ọ̀gá mi ẹ fi yẹn náà sí agenda ká tètè mọ àtàkù. bàbá padà wá. Ire o. Fẹ́ béèrè lọ́wọ́ wọn. Ìgbà wo ni nǹkan tó sọ yìí sìn wọ́n ṣáà máa fún wa time láti adjust tí new ìjọba bá wọlé wọ́n ṣáà máa fún wa ní time láti adjust ìgbà wo la máa adjust. God is your muscle sister mi God is your strength God is your strength. Okòrí ìṣe Pythagoras ṣe sọ ìwà ìgbọ̀n ṣe Mr. Chubi wà ní Mr. Bujebe ṣe báyìí. No but tí kò tó wà ní pé tó bá ti sọ fún mi pé ó ti tó nìyẹn but nǹkan tó máa ń bí mi inú bẹ̀ náà ni pé nígbà tá a bá ti dákẹ́ tó wá dìgbà tá a fẹ́ fẹ́ bá. jọ́ bí mi ò lè wá ní wàhálà tó bẹ́ẹ̀ yọ̀dọ̀ ìwà ń ròyìn. bí ìdí ọkọ tó máa ń ròyìn. most likely. wọn ò ní wàhálà o ṣe bẹ́ẹ̀ gbọ́kàn tó sọ ní Pythagoras ṣe bẹ́ẹ̀ gbọ́kàn tó sọ wọn ò ní wàhálà bó ṣe gbọ́kàn tó sọ wọ́n ní tó bá wá fún àwọn táwọn ọmọ àwọn lè máa dákẹ́ ṣùgbọ́n táwọn bá máa respond àwọn lè lọ 6 months ẹjọ́ kí ló tún wá kù nínú ọdún kan kí ló kù nínú ọdún kan. oṣù mẹ́fà tó kù. nígbà tó fi 6 months jáde fún mi ṣé nìyẹn gan bí kò kọ́ ló máa ṣe. tó bá jà fún odidi oṣù mẹ́fà ní ọdún wetin remain na. Mr. Python so ní kìdí tẹgbẹ́lẹ̀ ìgbà wo ló máa bẹ̀rẹ̀ kó lè bẹ̀rẹ̀ new dispensation effective immediately. Mr. Python wá sí mi. Effective immediately. We are going to commit. Ẹ̀rí tá a bá fún ìnara wa ẹ̀rí pàwọn èèyàn máa sit right. Ẹ̀jẹ̀ bá ti mọ̀ kí ènìyàn máa gbowó ọ̀hún dání. Tiẹ̀ sọ ń pa interview tí fada yẹn lọ wá ṣe recent one yẹn abẹ́ ti sọ yẹn sí lẹ́jọ́ yẹn. Ọlọ́run gbọ́ mo wò ó ngbà tó ń play lórí platform gan I wasn't even there to watch it and all that. Ọ̀gá mi wo ibi tí fada yẹn lọ wá ti ń sunkún. Mi ò wò ẹlẹ́sìn ni má nìyẹn so. Tẹ́ni, what do you have with that place? What do you have with that part of it? Lágbájá náà bí kẹ́ play bẹ̀rẹ̀ ṣẹ́ ní lọ́wọ́ ọ̀gá mi bó ṣe wọ́n á sunkún. Mo play kọ̀ọ̀kan mo play bí ẹ̀mẹrin fún ìlọ́jọ́. Lágbájá yóò máa ṣe bẹ́ẹ̀ bí ṣe Pythagoras ìgbà tó ń sunkún interview náà wọ́n á sunkún ọjọ́ ń sunkún papọ̀. It was a comedy. Ọjọ́ ṣèdárò ara wọn. I never see this kind thing before. Wọ́n wá ṣe ẹ bá bèrè ìdábẹ̀ náà ṣe bá wọn wá ṣe wọ́n sọ́jú báyìí wípé Who is the nigga? Who is the nigga? Who is the nigga? Ẹ bá bèrè who is the nigga? They kpai the nigga. Ẹ bá bèrè who is the nigga? Ìdábẹ̀ náà wá ṣe bàbá. Ilé tí ń tábìlì ọ̀hún gan wà fly. Ó ti fly kò kọjá abẹ́yẹn. Ẹ má bínú ṣẹtírẹ́tì tí bá bẹ̀rẹ̀ sí ní mú àwọn ara wa sọ wọ́n sí wọ́n á ní mo ti bẹ̀rẹ̀ ṣé kọ̀ọ̀kan tí mọ́mí àṣàbí sọ wọ́n ní mọ́mí chọ́bí mi ẹjọ́ ẹ má mo fi ọlọ́run bẹ̀yìn ẹ má dá sista Temmie o ẹ̀rù ń bà mí ṣé gbọ́ ṣé kí mú wọn sọ́wọ́ sí kà mọ́ pé mo fi wọ́n palẹ̀ mọ́ gbogbo nǹkan tó wà tẹ̀. Ẹ má fẹ̀rẹ̀ lẹ́ni palẹ̀ ogun mọ́ ẹ má fi wọ́n palẹ̀ ogun mọ́ at the end of the day bóyá ì máa fi blade gera wa lọ́wọ́ tá máa bẹ̀rẹ̀ ara wa bẹ́ẹ̀ ni yóò ní dàbí tó bá dàbí kílẹ̀ mú ẹ. Nǹkan tá ẹ máa ṣe nìyẹn. Nítorí ìtàkùn àyẹ̀ secretly laugh. Pàtà ẹ má bínú. Yes ma. Pàtà ẹ jọ ẹ lọ wo interview ẹ is comic relief ẹ lọ wọ Ọlọ́run ẹ máa rẹ́rìn báyìí ẹ má jàtà o ẹ má jàtà tẹ bá wò ó. Ayé ò yọ. Kí ló dé tó ṣe jẹ́ pé mi lọ́kùnrin nínú gbogbo àdúrà àwọn èèyàn tó wà ní gbogbo bíbá ẹ̀ ṣé torí pé torí èmi àti ẹ̀ la máa ń jà ní gbogbo gbà ṣé torí ẹ̀ lọ́kùnrin ṣe sọ bẹ́ẹ̀ ni àbí ẹ ti ríran débẹ̀ mo fẹ́ mọ kókó yìí tẹ̀ fi rò bẹ́ẹ̀ tèmi bá máa bá tèmi jà mo máa lò ní èmi àti òsínú kama ẹ̀yin tí sísá àṣàbí tí orí yìí ni Chubby mi máa fi palẹ̀ mọ́ gbogbo ẹ̀ mọ́.
stature mi orí ló máa fi palẹ̀ mọ́ gbogbo yẹn ò mátà. Gbogbo àwa tá a lọ sí Winnipeg, a bá ti dé Winnipeg, that ceremony will take place. Ceremony tá a máa fi blade yára wa lọ́wọ́. A máa múlẹ̀ ń bẹ̀ ká tó kúrò. Èyí tí ò bá ti rí. Ẹ má yọ wá setting ẹ má yọ wá setting kí ló ṣẹlẹ̀. Irọ́ tá a bá ti múlẹ̀ ní Winnipeg. Bẹ́ẹ̀ máa gbé wá fẹ́ gbé lọ sí Winnipeg. No, oníkálùkù máa lọ káàkiri. Àwọn aláwádàrán báyìí bá ṣe wà Nàìjíríà táàrọ̀ yọ náà dé Winnipeg. Ọlọ́jà ìwà Sky Lolo máa ṣe ti Nàìjíríà. Ẹ jẹ́ kó kárí o. Sky Lolo àwọn ló máa wà ní charge wọn ti Nàìjíríà. Ẹ má wọ. Ara àwọn tó tiẹ̀ wá sí Winnipeg. Mo yọ̀ǹda tó bá jẹ́ tiwọn bọ́ ṣe wá. Mo yọ̀ǹda tiwọn. Rárá gbogbo wa kájọ mú lóde ló dá ẹlòmíì ẹ̀jẹ̀ ti dàpọ̀ ṣé ẹ̀jẹ̀ ẹlòmíì ti dàpọ̀ mọ́ra wọn rárá àwọn ẹ̀jẹ̀ tó pure la fẹ́. anybody tó gbé Ghana láàrin wa ń bì báyìí ká mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe ti yàrá Ghana àbí kó tọ́nu dẹ̀ ni ká wá bẹ́ẹ̀ ṣe máa analyse and prosecute o bí akérèlẹ̀ yìí máa lò ní o bí pátákó ẹsẹ̀ lẹ́jọ́ máa fi ẹ máa clock pátákó ẹsẹ̀ yìí báyìí ẹ máa clock pátákó báyìí so gbogbo ẹ náà the same thing náà ni. Ọ̀gá mi ṣẹlẹ̀ tí gbọ́n pa ti Gùrẹ́sì ọ̀nà wọn ti win kéèsì o. Kéèsì wo? Defamation ni wọ́n ní ìtí Wùnmí sọ pé Baba stood up gallantly, he looked the judge in the face and say I say this and they say the case ìkíní kan bí ó sọ pé wọ́n dismiss ìkíní kan pé Gùrẹ́sì. Gùrẹ́sì sọ yẹn ọjọ́ wo ló sọ yẹn ṣé lẹ́yìn ìgbà tí wọ́n á sọ fáwọn èèyàn kan tó ṣẹlẹ̀ ló tún sọ yẹn. ok ẹ tẹ̀ ti sọ màá ní láti lọ wò ó nìyẹn bí ènìyàn gbé máa ló ṣe lè Gùrẹ́sì wọ́n ti refer case ọ̀hún fún mediation ni the case is going to full trial but because of the normal practice in Lagos State now. Yeah, that's the practice in Lagos State. Yeah, they will send it for mediation and once mediation breaks down full trial starts. Ṣé ẹni tí lọ́ọ̀yà àwọn tẹ́mi fẹ́ bọ́ lẹ́nu lọ́ọ̀yà wọn nígbà tí jọ́ọ̀jì bẹ̀rẹ̀ sí ní squeeze ẹ̀ pé a ní kó lọ wo fídíò pẹ̀lú client yẹn yóò náà wò ó but then èèyàn mọ̀ pé nǹkan tó ń jóun náà lẹ́sẹ̀ àbí tó ń jó lára ju yẹn lọ because at the end of the day their main goal is not the defamation issue is where ma gba royalty and all that. Of course. So the previous sitting the judge told him specifically go and sit down with your client and watch that video and come back to tell me that he did not commit any blunder there or he did not defame. Nígbà tó dé ọ́níṣó tí wo náà ò bá wò ọbẹ̀ lọ́jọ́ pé náà ti wò wọ́n sọ ọkọ̀ tó bá ọwọ́ àfẹ́sì lọ́ọ̀yà pé ṣe orí ń sìn you're selling out your client you should be the one who will tell him what you have said is bad or not. After okay since tó jẹ́ pé bẹ́ẹ̀ fẹ́ ṣe relationship àárín ara yín nìyẹn let's go to the next stage of it. Go for mediation and let's know the outcome of that. $300 million suit tí wọ́n wá ń kọ́ báyìí níbo ni ìwé yẹn dé torí ọ̀dà kan sọ pé mo mọ̀ bóyá ọ̀kadà lọ fífi ránṣẹ́ ni. Or is it still the usual tactics? Pythagoras sọ pé tí wọ́n bá rí Wùnmí lè kọ́ sẹ́ǹdì sẹ́yìn àbí Sister Temmie kẹ́sẹ̀ǹdì. Yes, Yemi sì tó mọ́ bọ́ ẹ̀ máa. Tí ó bá lọ sí mediation sìn kí ni process ẹ̀ ṣé wọ́n máa expect kí family ò interfere ni àbí what's the process? No, not family. There's a mediator. We have professionals. We have professional mediators from Lagos State. They will sit there. It's just for the client to sit down and talk. I said clients, for the parties to sit down and talk. Of course, their legal representative will be there, but they will not be instrumental in anything. It will just be maybe to caution their clients or to advise them silently. But it will basically be the two parties
just talking about whatever case they've brought. Oh, you defame me, you said this. So why did you say this? Did I do anything to this effect? And they will talk, of course, emotions will run, tempers will fly. And that's why the mediator will be there to tell them when to stop, to tell them when to resume. And if they are getting nowhere with it, then they refer it back to court. Really. It's just a process. It saves the court some time. It frees up the court's calendar. It saves the client some time too. And because at the end of the day, the purpose of the court still is to mend fences. They try to do it through mediation, that if it works, if both parties come together and decide this is what we want, just like you call it ADR, just like what they did with the consent judgment of the DNA when they took it to court. They asked them to go and sit and see if they can come to terms. And those are the terms that the judge now ratified later. That, okay, these are the terms of settlement. We will provide this, we will do this, we will do this, and you also will do this in return. It's the same thing. If they go there, for example, if he still insists on the fame, because someone stand by it, of course, at that point, there's nothing to talk about anymore. It goes back to court. Bọ́bá mo sọ inú ń bí mi ní nǹkan tó ṣẹlẹ̀ ní àbí bí wọn náà ṣe báyìí ní nǹkan kan bẹ́ẹ̀ yẹn ó yá ṣé ẹ máa ní kí n má bínú ṣé máa múye báyìí wá ṣé máa a whole lot of different things can happen láàrin yẹn. Then tó bá agree, then they will approach the court with the agreement. The court will look at it, we confirm if both parties are okay with it, then that'll be the judgment. So it's going to free up the calendar of the court. Cases were decided, otherwise, there will be multiple of, adjournments, multiple of arguments and things like that. So is it compulsory for the parties to partake in the mediation? Yes, they have to show up, then they can break down. They can opt out at any point. Okay. They can opt out immediately they step into the room. You know what, I'm not interested in this. Yes, and that's the end. They can do that. Okay, thank you, sir. Yeah. Sàbàtà ìwà náà kí ló ń sún àwa gan fún gan kí la ṣe. Èèyàn kan béèrè question prof béèrè pé as in prof DS àti ní prof méjì prof D5. Is the mediation one session or can be multiple? It can be multiple depending on how the first session goes. If the first session is productive or it's giving indication that something can still happen in the next one, they can postpone it, maybe because of time, maybe because of emotions. They can postpone it and come back, fix other dates and things like that. It depends on the first session anyway. Another question. You said, is that what they call settling out of court? Someone asked the question. It depends on the result of it. The result of it can be, go and withdraw the case, we will go and settle it. The result of the mediation can be that. And that will now be settling out of court. But if they now reach terms of agreement, you will pay me this, I will do this, I will do that, and they now take it back to the court that we have agreed, please sign on this thing for us, ratify this agreement for us, make it formal for us, then that is not settling out of court. So mediation can turn out to be settling out of court if they withdraw the case and they now do whatever they want to do privately. That is settling out of court. Okay, Python, now let's assume that the mediation goes well and Wumi agreed to let go or forgive the father. But is it as in in the process of the mediation, can Wumi still maintain that Josie should tender public apology to her son, as in the condition she has given him before, even if she's not going, if it's not going to be monetary penalty, but at least the other ones, is it possible in the mediation that she still stood her ground that Josie should?
In the mediation, all options are on the table, as long as both parties agree to it. Gbogbo option ló wà lórí table. Ó lè decide pé okay mo lè gba 100 million lọ́wọ́ yín, 10,000 péré lè máa gbà lọ́wọ́ yín, 1 naira lè máa gbà àbí mo tiẹ̀ lè gbowó lọ́wọ́ yín, ẹ kàn hug mi àbí ẹ kàn gbọ́mọ yìí jó kí n bá lè mọ̀ pọ̀ mọ́ yín ni. That could be it too. So gbogbo option ló wà lórí table. Yes, sir. Thank you so much. Yes, ma. I think Benin has a question. Kí la ṣe? Tí àwọn alápá Mohbad ni, torí mi bẹ́ẹ̀ wọn ti yé mi. Ṣé tó fi ṣáwa ní 300 million àbí? Ṣé 100 million ṣé bá ṣe cheap tó nìyẹn ni? No, 100 million kẹ̀ṣọ́ tún petition àwa lọ́tọ̀ ni, ṣebí 300 million lọ́pẹ́. Ó ti kéré jù. Èmi tí òbí ọmọ bí 1 billion ló máa tọ́kọ́ bẹ̀rẹ̀. Owó wà lọ́wọ́ wa náà. 300 million. Wọ́n gbọ́ pé 300 million ọgọ́ là ń wà. Kóòtù sì lè award wọn ní some other damages now. Kọ́ fowó kún. Yàtọ̀ sí nǹkan táwọn gbé wọlé, so kóòtù lè increase ẹ̀. Wọ́n ní anything doing is worth doing well. Ó fowó kún. Kọ́ bẹ̀rẹ̀ láti bí orí 600. Èyí tí wọ́n mú 300 yẹn ó ti kéré jù. Abẹ́ ẹ̀rọ Ọlọ́run. Where is even see up till now àti rí lẹ́tà wọn. Bàbá ọmọ òun wọn náà ní mú pépà alẹ́ bí wọ́n ṣe lálákọ̀ọ́kọ́ yẹn náà lọ sí fẹ́ ṣe é sí. Wọ́n kọ́ lọ paste ẹ̀ sílẹ̀ Mohbad náà náà. Ṣebí Mohbad ló ra lé yẹn. Wọ́n lọ paste ní Mohbad ló ra lé yẹn. Ilé Mohbad ni náà. Wọ́n lọ paste ẹ̀ síbẹ̀. Kọ́dẹ̀ ìyá fọ́tò ẹ̀bọ̀ ìṣẹ̀ta láàkọ́. Ẹ jọ̀ọ́ Gúrẹ́sì tó bá ti sún yín ẹ lọ apply fún substitute service tí ó ti yé yín ti ready tẹ́ bá ti ready ẹ lọ file fún substitute service. Substitute service, you don't need to see the person. Bene, you should know that these people are never ready. Bó ṣe wà yẹn wọn ready. Bí kíní máa lọ owó ló fẹ́ fi jalè gbogbo petition tó ń sọ ẹ mọ iye èèyàn tó ti máa fún wọn lówó. Àwọn ilé ìkẹ́ ṣe fẹ́ sọ kọ́kọ́ sọ̀rọ̀ wọn. Wọ́n ní can somebody explain the petition to us? What petition? Báwo náà Mr. Pythagoras sọ wípé petition tó tí ìrìwò lọ fẹ́ explain. Àwọn náà ṣe ń sọ lọ́dọ̀ wọn until tí ọmọ tó bá ti débí. Let it be. Kó wà lọ́dọ̀ wọn bẹ̀. Àwọn tó ń rí tán kà lọ́hùn kó máa ṣàlàyé irọ́ ló ń pa. Lọ́yà wa ò tí ì gba any petition. Omi ò dẹ̀ tí ì gba any one. Bóyá petition tó ń sọ bóyá ìtọ́kọ sí IG tí IG ò tí ì rí dé ní àti tí wọ́n ti respond. Ó dà pé ó ní ọmọ àlè criminal tó pèrè demonizer yẹn ó ń brandish nǹkan ní orí show ẹ̀ lọ́jọ́ wo nìyẹn tọkọ petition kan bóyá sí IG and what they are showing is not even an acknowledged copy of the petition. So anybody can sit anywhere and write anything and say they are tweeting to the IG. Ṣé the stupid lawyer, the daft lawyer tó kọ́ ń kọ gbogbo nǹkan tó yẹ kó kọ sí IG tó ń kàn ẹ́ sínú letter of response sí pre-action notice. Ṣé ẹ lè máa put anything below? Ọ̀gá mi, àwọn people yìí, it's just that they don't listen. Josie team, èmi mọ̀ pé wà ń bí báyìí. Tí gọ́ọ̀mẹ̀ntì bá dá yín lóhùn, ẹ pè mí bastard. Tí ta ni ọ́fíìsì wo ló kéré jù bẹ́ẹ̀ yẹn o? Ordinary recruit ọlọ́pàá tó bá dá yín lóhùn ẹ pè mí lọ́mọ àlè. Wọn ò ní dá yín lóhùn. Àbáwọn tó tiẹ̀ ń gbáwó lójú títì tó ń gba 20 naira. Wọn ò ní dá yín lóhùn. Ọba fìbọn lé yín. Ẹ kọ lẹ́tà o, ẹ kọ lẹ́tà o, ẹ kọ application form, ẹ kọ cover letter o. Wọn ò ní dá yín lóhùn. Benevolence, you need to see the desperation of these people. They have tried everything they can. Wọ́n ti bọ́ síta in their mass. Wọ́n ti soríṣiríṣi. Wọ́n ti gbé WhatsApp chat wá síta. And that one I even want to address it. Kí ló ṣẹlẹ̀? Why are you hacking people's phone? Kí ló tẹ̀ lọ́wọ́ hack fóònù ṣé Mr. Temmie ní àbọ̀mọ́ mi? Tẹ́ wá lọ ń gbé chat wọn síta. That is unlawful. Abẹ́ ẹ̀rọ Ọlọ́run. That is not something you should find any decent person doing. How are you going to prove chain of custody here?
How are you going to prove admissibility of this It's evidence? is null and void. That evidence is tainted. If truly it was even evidence, it's tainted already. Exactly. It becomes the fruit of a poisonous tree. Oh shit. People, Why? But how about the privacy Sister Temmie to invade? ọpọlọ wọn Mr. Pythagoras ẹ̀ torí another one tó tún gbé jáde lẹ́nu ilé Mohbad ibi tó tẹ́ Mohbad sí gangan ẹ̀ rí wọn. Mo rí ó dà pé ṣé kò ṣe ó dà pé group chat Sister Temmie Ọmọ́wùnmí àti àwọn yòókù tọ́jọ́ wa group chat Ọlọ́run ṣe Temmie ò sí bẹ́ẹ̀ ó fẹ́ add mi sí group yẹn. Èmi gan mi sí bẹ́ẹ̀. Mo ní no pé no, I don't want to be part of this. Èmi gan sọ pé Gbogbo mi kí ni fẹ́. lèmi náà dẹ̀ ń sọ fún wọn láti lẹ̀ pé let's be careful. Ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe òun ló ti lé kí n Famuendi sìn. mo lórúkọ yín bẹ́ẹ̀ o olórí mo lórúkọ yín bẹ́ẹ̀ o. Sister Temmie ló dẹ̀ pẹ́ níbẹ̀ làwọn máa ń ju fóònù lẹ́sì. Look at that now. Wọ́n ti get gbogbo àwọn information yìí. What are we going to do about it? Dr. Molara gan orúkọ wọn wà ń bẹ mo orúkọ wọn ń bẹ mo kọ. Àwọn ni ó dà pé mo rí MKT àwọn ló ń jẹ́ MKT. Àwọn ni ẹ̀rọ àìpọ̀ lọ fi ṣe secretary. Àwọn ni group admin. Àwọn ni group admin. Orúkọ gbogbo yín ni mo rí mo kọ lókè. Yàwá kí ló wá ṣẹlẹ̀? Mo rí pé wọn kọ́ ti bí mẹ́sẹ̀jì ti yín mẹ́sẹ̀jì ló wà lókè tó kọ́ ti wá sílẹ̀ yẹn. Báà lẹ ṣe iṣẹ́ yìí àbẹ́rẹ́ tiẹ̀ líìkì ẹ̀ ni. Bọ̀ ẹ wá náà ṣé adìẹ máa ń jẹ́ fúnra wọn ni. Àárín wa náà lẹ ti líìkì ẹ o. Àárín wa ni o. Àárín wa ni o. Ìkọ́ṣẹ́ ẹ lè máa sọ pé àárín yín bóyá yìí wà nínú chaati ẹ̀mí ò sí ń bẹ̀. Àárín wọn àárín yín lẹ ti rìlíìsì kìíní yìí. Ọ̀nẹ́nu mi ò bò. Wọ́n lé mi jáde. Admin wo ló ṣe yẹn? Ṣé Dr. Molara ni? Dr. Molara ni. Ó lé mi ni. Wọ́n ní àbẹ̀nẹ́nu ìbẹ̀nẹ́ òbò. Mi mọ bó ṣe keep ó máa lọ sọ fún wọn ni. Pé mi mọ silence is good. Abẹ́rẹ́ ilẹ̀ ń sọ nínú group yẹn pé I'm afraid o the interview does not go well. Ọ̀gá mi ẹ ti dá mi mọ̀ jù. Mi ì tẹ̀lé farapamọ́ fún yín. Èmi mo sọ mo ní I'm afraid because ibi tó ń gbé mi lọ yẹn. Nǹkan tí mo sọ fún wọn nìyẹn ọba ní pé be going we don't want to hear Dr. Molara kí tó wo báyìí mo bára mi tà. Mo yà lókè rẹ̀ pé ẹ fẹ́ mi náà nìyẹn. Ẹ jẹ́ máa bá tèmi lọ. Ẹ dẹ̀ máa ó yẹ kó dẹ̀ ṣàlàyé fún yín again nìkan tún lè win ní commitment yín bá pípé irọ́ o kíní yìí ò lè cast ẹ ti sanwó everywhere láti Lagos State yìí dé federal gbogbo ẹ̀ lẹ́ ti fowó dì mú. Ọ̀gá mi iṣẹ́ mọ́bí tẹ́rù ti bà mí tí mo fi ní mo máa sọ̀rọ̀ gbà tí wọ́n gbé picture ẹ̀jẹ̀ ṣé mo kíní tó fi máa àìsí mineral yẹn. Kíní. Àìta ẹjọ bí group chat ẹjọ picture tẹ send síbẹ̀ tí àpá ìbọn tọyọ fi yin Mohbad. Sorry títa ní sẹ́ndì èmi àbí bẹ́ẹ̀ ẹ lọ delete. Mr. Pythagoras ṣé máa gbọ́ tèmi nǹkan tí mo fi sáré. Mo ti try láti delete for me nìkan ló ṣe ẹjọ. Ẹ̀yin comment section. Delete for everyone. Ẹjọ ṣé mo drum tó fi máa ń àìsí mineral yẹn ní pàtí ẹ̀jẹ̀ Mohbad kúnnú ẹ̀ ni o ọ̀gá mi òtútù láwọn kí ló ti ń porúkọ àwọn drum yẹn àwọn kò ṣe drum tó fi máa àìsí mineral pàtí tó máa ṣí nílàjì yẹn. Bó ṣe upload ẹ̀ nìyẹn o ẹ̀jẹ̀ Mohbad kúnnú ẹ̀ 550 litres nìyẹn. Dolly P mama ó kúnnú ẹ̀ ni mo sacro group yẹn pé kí lélẹ́yìí láì ṣe màálù. Ọgbà ogun ẹ̀jẹ̀ ẹ̀. Èmi kẹ̀mí ya. Kí lẹ fẹ́ fi ṣe náà? Kí lẹ fi ṣe nínú group? Torí mi ò sí. Ẹ wọ́n wá ní ìgbà tí wọ́n ní ìgbà tí Mohbad kú tán wá bẹ̀rẹ̀ sí í fa gbogbo ẹ̀jẹ̀ ara ẹ̀. Bẹ́ẹ̀ni ṣe mọ̀ pé mọ́mì mú lò fọ duvet singlet ṣe ṣàfọ singlet tí Mohbad wọ̀ lọ́jọ́. Kódà afọ pátá ìdí ẹ̀ gan. Anybody ò tí ì sọ̀rọ̀ nípa singlet yẹn ẹ tètè lọ wá nǹkan tẹ́ máa ṣe sí yẹn o. Kódà afọ débi pátá ìdí gan. Oye singlet nìkan la afọ débi pátá. Ẹ mọ bí tẹ́rù ti bẹ̀rẹ̀ sí ní bá mi òun ṣèṣì lọ́ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní kíkiri ẹnìkan ti sọ kinní yẹn fún Yọ̀mí ti pẹ́ ẹni tó sọ láàmú tẹ bá rántí pé Yọ̀mí sọ pé tó bá yá àwọn fídíò yẹn máa surface ìpè wá kàn máa rí pé àwọn fídíò yẹn ti pé ẹ̀jẹ̀ yẹn pọ̀ gan-an ẹnìkan ti ṣe kinní yẹn ti pẹ́ ẹnìkan ti dalẹ̀ ti pẹ́ àkọ́mẹ́ni ìrìbọ̀ nísìn. ẹ̀yin pípò tí ń ṣe ti pẹ́. Eré lọ́ máa fi ṣàṣemọ́
wisdom. But Pytha, ṣé ẹ rántí group tẹ create money? Irọ́ kò ń ṣe mí, wọ́n ní Dr. Ọmọlára ló nìyẹn, kò ń ṣe group tọ̀dọ̀ mi ló líkì náà. Ẹ má expose tọ̀dọ̀ mi jàre. Sísá mi yọ gan wà bẹ́ẹ̀. Tọ̀dọ̀ yín ló ní fídíò. Ókè tí Dr. Ọmọlára picture nìkan ló wá síbẹ̀. Tó ẹ má expose tọ̀dọ̀ mi jọ, ṣó nígbà tó bá ń lé fóònù tọ̀dọ̀ mi kiri lẹ̀, kò ń ṣe tọ̀dọ̀ mi ló líkì. Ju Sister Juliana drum kò ṣe pool of blood o, drum of blood ni o. Ṣé ẹ̀yin Josie ti orí yìí burú get information drum of blood ni kò tẹ́ ṣe pool of blood drum ṣé mo grodome tó fi àìsí omi àìsí drink ní pati bíi blue by ibẹ̀ ni ẹ̀jẹ̀ Mohbad kúnnú ẹ̀ ni ó tún ṣẹ́ dànù drum of blood ni wòlé lẹ́yìn tó sọ pool of blood fún yìí drum of blood òun ni èèyàn tó gbé WhatsApp yẹn kò gbé jáde fídíò ibi tẹ́jẹ̀ yẹn ti kán lára kíní ẹ̀ wà ń bẹ̀ ọ̀gá mi. Ẹ tètè lọ sọ fún Dr. Ọmọlára white handkerchief tẹ fá irun yẹn sí. Dr. Ọmọlára ṣé ti delete handkerchief tí irun yẹn wà ń bẹ̀ ṣá. Ìyẹn ló máa gbé jáde lọ́la o. Mèyọ́ ló provide the hair relaxer dà sí tó fi wù padà. Ẹ má sọ yẹn jáde àwọn àmà tájẹ̀tì Mèyọ́ nìyẹn sí. Ẹ wò ẹ ká kúkú sọ gbà tí gbogbo ẹ ti jáde ń sẹ ẹ ká kúkú sọ. Ẹ wá háàkì fóònù tèmi náà o ibi pátá èmi mo fọ pátá Mohbad o kódà ipo mo fi fọ. Ta ló fọ pátá ọ̀tọ̀lẹ́ni tó fọ pátá. Èmi mo fọ. Ẹ ṣe máa gbáradì. Mátà ẹ làṣẹ́tù látànà. Jòsí ti gbórí jáde lórí leak video báyìí o. Èmi mo fọ pátá ẹ̀rọ ó funfun ni ó funfun mo fọ tọ̀gọ́ wọ́n sọ pé madam ẹ try. Pytha ṣẹ̀dẹ̀ mọ ọkọ tó máa ṣẹlẹ̀ báyìí wèrè Yọ̀mí máa ní ṣètìrì àwọn ajá tá a gbé lọ́rùn lọ́jọ́ ẹ̀ ló ń jẹ́ kọ́ka ẹ̀. òun lẹ́kọ̀ọ́ máa confess ẹ̀. Mọ́mí yẹn mọ́ náà ilẹ̀ fọ pátá. Ọlọ́jà ẹ̀wà ló lọ rọṣẹ. Ọmọ tí. Ọlọ́jà ẹ̀wà ló lọ rọṣẹ. Tẹ ẹ̀yin Josie ti ṣẹlẹ̀ stupid ni àwa gbọ́ máa ní wípé ẹ bá wa lé. Ṣé bàtà Josie ni mo fọ ní àbí ti Mohbad? Ṣẹ̀rí dúpsù tó silent síbẹ̀ yẹn bóyá ń lọ tiẹ̀ líkì kíní ẹ̀ gan tọ́nà àwọn òsín bí àwọn òsín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ máa ń yọra yín ní ẹ̀ tẹ́ bá ti mọ̀ nǹkan tẹ́ ṣe. Èmi ò trust mọ̀mí dúpsì o. Ẹ̀yin kọ́ lẹ̀ sọ pé ẹ máa fàdúrà àwọn èèyàn lọ́wọ́ àṣírí ò lè tú ẹ̀yin máa kún ẹ̀yin máa wọlé àdúrà fún wọn. Pytha tó ti Mohbad láti staircase Fearless ló nu staircase ẹ̀jẹ̀ tó dà sí staircase Fearless ló nu gbogbo. Ọ̀gá mi ta ló yọ kidney Mohbad. Ṣebí nǹkan ta lọ́wọ́ náà Sọmọládé lèmi. No, Pytha òun la fi jẹ Indomie lọ́jọ́ kejì. Ẹjẹ́ a máa whisper sọ Yọ̀mí máa rẹ́kọ̀dù ilé o máa send ẹ̀ sí IG o. Yọ̀mí no a fi jẹ Indomie Yọ̀mí máa send ẹ̀ sí IG send ẹ̀ sí United Nations àbí kò send ẹ̀ sí CNN. Arúgbó ọjọ́ ló ń tú yín láṣìírí ẹ̀yin kẹ̀. AIG send ẹ̀ sí United Nations àbí kò send ẹ̀ sí UNESCO. Òun náà tó jáde àníyàn ṣé mo sọ fún yín ẹ̀mí mọ́ ló ń tọwọ́ bọ̀ wọ́n lẹ́nu. Ẹ̀mí mọ́ ló ń tọwọ́ bọ̀ wọ́n lẹ́nu. Ṣẹ́ni pọ̀ bá obìnrin wá fún mi ní comment section sí tí bá wá fún ọ padà kẹ́nìbọ̀dì má sọ̀rọ̀ o. Àná yín mà lọ́bọ̀ obìnrin ìyá ṣe tẹ fún mi mà ní. Bírú ẹ máa wá fún ìyá mi. Ìyá ìyàwó máa ní. Bẹ́ẹ̀ni Canada. Tọ́ba wá fún wa, a máa wá fún wa. Ẹ jẹ́ kí lóyún mi dẹ́fẹ́ fẹ́ ni. Ẹ wá fún ìyá tèmi. Àbírú àṣà ọkọ wo ni mo wá fẹ́ báyìí torí ọjọ́. Ẹ mọ̀ pàṣà lẹ́fẹ́ tẹ́lẹ̀ ní fẹ́ ṣe mọ yẹn ni. Àbí wo ni give and take? Ṣé ẹ mọ̀ pàṣà lẹ́fẹ́ ni? But Mr. Pythagoras ṣe wọn pé kò tí Mr. Dawa ṣe ò dáa mo escape nínú gbogbo nǹkan tó ti wà ní. ẹni sùúrù ẹ reduce your voice tó bá yẹn pẹpẹ tá a ṣe rí mi o. ọmọ mu sílẹ̀ fẹ́ ni. kí n rò ok. ẹ reduce your voice. ṣe mọ̀ pé nínú gbogbo nǹkan tí ó wà lẹ́yìn
Mr. Dawa láti ìjọ tó ti ń gbọ́ tó ti ń sọ gbogbo ọ̀rọ̀ voice mi WhatsApp group ṣé pé wọn ò dárúkọ mi ṣé pé Mr. Dawa dẹ̀ mọ̀ lọ dárúkọ mi ṣe tí pé Mr. Dawa gangan ló ń gbé àṣírí yẹn síta nígbà tó ń pè mo tí wàá ṣeré àwọn pé Yomi ti gba gbogbo kíní yìí ti pẹ́ pé wọ́n ti fún because Yomi ti sọ pé àwọn kíní máa surface ó ní tó bá yá wa ṣe pé bó ṣe bẹ̀rẹ̀ sí ní surface ẹni pé Mr. Dawa ló wá ń dìbọn kí fi alẹ́ sí ti bẹ̀rẹ̀ kó máa yọ̀rọ̀ sọ. àwọn ọlọ́mọ àwọn ní Mr. Temmie àti rójú wọn àti rójú ọ̀dà. Mr. Temmie kí ló ṣe Mr. Pata ọ̀rọ̀ tá à ń sọ ó tó ká yọ sọ mo rọ̀ bí ẹ mọ ibi tọ́rọ̀ ẹ ti bẹ̀rẹ̀ àfẹ́kọ́ rìkọ́dù wa ni. Mr. Temmie ẹ̀ẹ́dẹ̀ bá mi bẹ bá mi bẹ ọmọ sí ní comment section. ta ló sá ọlọ́jà ìwà ti sá. Mr. Temmie ẹ bá mi bẹ ọbabìnrin Bẹ̀nẹ̀ lórúkọ mi kò ṣe Pẹ̀nẹ̀ ẹ jọ̀ọ́ ẹ bá mi bẹ wọn sí ní comment section Bẹ̀nẹ̀ lórúkọ tẹ Pẹ̀nẹ̀ yẹn ló yé mi. Ọlọ́run ṣàánú mi o Jésù. Bẹ̀nẹ̀ ó dà pa àti rí ẹni tó ń ṣiṣẹ́ yẹn ẹni pé báyìí ti ń sọ̀rọ̀ yẹn ọlọ́jà ìwà mut ẹni pọ̀ ti sá lọ. Dr. Mọ́lára ẹ tètè lọ yọ wọ́n kúrò ní group. Dókítà ẹ lọ yọ wọn o ẹ lọ block wọn kẹjọ wọn kúrò ní group yẹn kó tó copy àwọn tó pè é. ẹgbọ́nà èwo nù yín ló lọ cast chat Zomo. ọmọ àlè ní Dàmọ́lá ní Zomo tí ó lè kọ àmì bọ̀ ẹ̀. ẹ wá náà dà British ṣé wọ́n tún yọ ọ́ tún gbé mẹ́sẹ̀gì Zomo jáde. tòkútòkú gan ló wà ń bẹ. àbẹ́ ẹ̀rọ lọ́hùn. Bẹ̀nẹ̀ ṣe ti gbà wípé gbogbo alájọ wà nulẹ̀ lọ́jọ́ rẹ̀. ayé mi ti bàjẹ́. ẹ jẹ́ ìkàwé kí ni Zomo sọ kí ló sọ nínú. nǹkan tí gbogbo wa ṣe nínú ilé ijó lọ́jọ́ rẹ̀ náà ni. ẹjọ jẹ́ kí ẹ rí tàbí tí mo ń gbọ́ ẹjọ ẹ fẹ́ rẹ́rìn ni. guys tàbí tí sọyẹ ẹ sọ̀rọ̀ ibi tẹ́yìn tí lọ ra ayọ̀ ní kẹ́ ti bẹ̀rẹ̀ o. guys if Wunmi makes a mistake with these interviews I will confess everything o. Right now I don't have a clear conscience bro. You can't do that bro. ẹni sùúrù the same line tí Bẹ̀nẹ̀ lò nínú the other group wa náà nìyẹn. You don't do that shit, bro. So, Faz wá dá lóhùn. Tatu ní Faz. Okay, ó dàbí Python ní Faz. Irọ́ kò ń ṣe mí o, lágbájá nìyẹn. Lágbájá tó ra salt. Ra salt and pepper. Faz wá dáhùn. I don't even know why Hadura wanted to confess everything to Yomi about the 3-second video. Kò yé wa náà ń gbà yẹn, kò yé wa kí ló ṣàdúrà. Silence is golden lájọ sọ. Ẹ jọ̀ọ́ náà, kò dá báyìí, inú ń dùn mí, kò dá irú Yomi, look at what you've reduced yourself to. I still have the full video on my PC. It's my final evidence. Zomo. A máa rányàn ẹ wò eléyìí a lè sọ eléyìí sókè. PC Zomo yẹn, a ní láti lọ mọ báyìí máa gẹ́tì PC yẹn. Because tí kinní yẹn bá wà níbẹ̀, ó lè kó bá gbogbo wa. Ọmọ tí. What are you saying? Is Yomi na? Everything is Yomi. Ẹjọ Python picture yẹn ń sìn àpò tá a sọ Mohbad sínú picture yẹn ẹjọ ibo la sọ sí ṣé ó ṣì wà lọ́dọ̀ Dabritisha. Irọ́ kò sí lọ́dọ̀ Temmie ló wà. Ẹni tó ṣe Yomi ti kú. Hand over fún wa àbí. Ọ̀dọ̀ Temmie ló wà àti kọ́kọ́rọ́ mọ́ṣúárì gbogbo ẹ̀. No, Dabritish, is this not sad? What you not reduce himself? British níbo la ti rí níbo ni link ni ẹ wá? Where is it posted?
kí lẹ́yìn wá yẹn fún ṣe bẹ́ẹ̀ wà nínú group ọ̀hún the other group yẹn ni. wo nu WhatsApp group. group táwa 22 wà nù ẹ̀yẹn. ó dà pé group ti pé méjì àwọn chat yẹn pé wọ́n ti no ẹ lọ sí September 11 ẹ scroll down lọ sí September 11 ẹ máa rí bẹ́ẹ̀. táwa 22 wà nù ẹ̀ Mr. táwa Pata 22 wà nù ẹ̀. Mr. Pata ibo nǹkan tá à ń sọ dùn ibo ni Yomi fẹ́ kó gbogbo kínní yìí lọ sìn kò kọ́ lè máa lò lórí TikTok ṣùgbọ́n máa débi tó ń kó lọ. ó ti send ẹ̀ sí IG ó ti send ẹ̀ sí IG. gbogbo nǹkan tó máa lọ fi ágìl kéèsì wọn ní the next city ní London 19. ìyá bẹ́ẹ̀ rọ lọ́hùn. So wọ́n máa kàn fi confront wọn ní kóòtù ní pé nígbà tí bẹ́ẹ̀ ra tó gbà pòyọ̀ lọ́wọ́ lágbájá kí lè tẹ̀ investigate ẹbí tó ti ra yọ̀ iye tó lò ní yọ̀ yẹn. ọ̀gá mi ẹ jẹ́ tún ṣàṣírí kan fún yín pink salt la lò ìyẹn tún kọ́. irọ́ ni o. pink ni kò á lo ẹ mọ̀ pé celebrity ni ẹ dẹ̀ pé pink yẹn máa ń wọ́n ju white lọ pink salt la lò Himalaya salt la lò. oh my God. ẹ jọ iyọ̀ tó kù kọ tá a máa fi ẹ̀ ń bá ń báyìí. wọ́n ti fi ṣe bẹ̀. wọ́n fi ṣe ibi adẹ̀ fi ṣẹja tútù. Mohbad suffer. Ó jẹ́ ìrora ni o. Oh my God. Sọ́ọ̀tì ni o pink la lò fún ẹ̀yin team Josie ẹ mọ̀ pé ẹ̀yin akọ̀ǹjíjọ jánsọ́ díẹ̀ pink salt la lò pink wọ́n bàjẹ́ ó ń bó ṣége pink la lò. ṣe lólórí burúkú nìyí ni ẹjẹ́ àjọ máa ṣe ẹ̀yẹ kájọ máa ṣẹ̀fẹ̀ J4M ti di rádaràda ẹjẹ́ àṣọ di rádaràda. bára wa nìyẹn. mi ta bára wa nìyẹn bó ṣe máa jẹ́ nìyẹn. gbogbo nǹkan tó wà lẹ̀ yìí sista Temmie ló ń dùn mí fún jù. ajé Mr. Pata mi ta bára wa. sista Temmie ló ń dùn mí fún jù personal chat àwọn àti Wùmí yẹn ìyẹn wà incriminating gan. ó dá mi lára jà. torí lóòótọ́ a mọ̀ páwọn ló ń fọmọ ẹ ní confidence pé má wọrí ọ̀rọ̀ yìí a máa bẹ́ẹ̀rì ẹ̀ kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ so èmi ò tiẹ̀ expect pé máa kọ́ síbẹ̀ bẹ́ẹ̀ yẹn. owó tó wá kó fún àrífáǹsì báà la ṣe fẹ́ gbà padà. olórí ẹbí dẹ̀ ni nǹkan tó bá ti mẹ́nu sí báyìí ó máa rán gbogbo àwọn ọmọ ẹlẹ́wọ̀n ni so a ní láti máa drag ẹ̀ kó lè má rọ́rọ̀ sọ. òun ni justice yẹ káwọn náà wá fìyẹn sínú chat náà ó yẹ kó ti claim pé a fẹ́ wá fáwọn olórí ẹbí náà. ẹ jẹ́ Mr. Pata jẹ́ payẹ́lẹ́ ẹ wo ṣó olórí ẹbí bá ń jó pé Temmie platform gan ó gbà fóun ẹ̀rù ń bà wọ́n ṣe ló ń kọ́ ní ìmọ̀ bí àpàlóńgò ló ń kọ́ ní àbò ń kọ́ régè ní orúkọ orin ìwèrè tó ẹ̀ṣẹ̀ sí jáde. ọmọgọ ẹ ní kó máa wàgọ̀ ló máa pa wàgọ̀ ló máa pa. ìwọ tó bá bímọ tó gọ̀ ó bẹ́tà kó lè dànù. kò rọpa láti àtàndá ó yẹ kí wọ́n sọ lọ́mú ẹ láyà kan sọ ẹ sínú àárín stream ni. Yomi stupid láti jàre láti stupid mi ìrírí ẹ̀rí láyé mi. My God mi ìrírí láyé mi. at 50 something. No stupidity yẹn. ẹ kí wọ́n sọ ọmọ àtàmọ́ ẹ láyà kan sọ ẹ sí River Thames ni. láti ló ń pè ní August Magozi. August Magozi ni ọ̀gá mi kò sí kankan lórí láti o I'm not even capping kò sí kankan lórí láti orí láti kú orí láti kú no it's unbelievable honestly mi mọ bó ṣe ti survive di 60 something. báwo ni ẹ sọ dá títí náà. mi mọ bó ṣe ń rò lílé ẹ mi mọ bó ṣe ń ṣe bàbá lórí àwọn ọmọ ẹ I don't understand. a máa yí ọpọlọ ará àdúgbò ẹ̀dùn náà ni. Anyway kí ni ìyàtọ̀ Papa Shit pẹ̀lú láti náà the same thing náà ni same Joe minor differences no surprise. I don't know why ẹ ní àdúrà evidence yẹn ẹ wá fi ń ṣeré ta ni ó jẹ́ kó lọ síwájú aláwùsá láàárọ̀ kùtùkùtù kẹ́ gbé bánà lọ síbẹ̀. tábàdẹ̀ ń wo kínní tó bá fi máa dì ẹ̀ papọ̀ ó máa dodindi o ẹ mọ̀ bí Yomi ṣe ń ṣe títí ẹ̀ tó ń líkì chaati wá ń sìn lọ́tún lọ́sì àwọn Ògúngbè àwọn yẹn náà ti kọ lẹ́tà wọ́n ti kọ lẹ́tà sí NIMSI fún NIN ní Wùmí tó bá tún find out pa tún wọ́ọ̀kì yẹn náà ni
báà láì máa yọ nínú owó kíní báyìí wọlé. Bá ṣe wà yẹn àti dé cross road o. Àti ọ̀bọ. Mo dẹ̀ sọ kíní yìí o, mo sọ o, mo ní tí kíní bá lè. Mo fẹ́ lọ bá Naija náà. Àbí? Mi ò lẹ́ni tẹ́mi tó ń lọ bá. Àbí ká tiẹ̀ sọ pé nǹkan táwọn tó yẹ sá kúrò ní tí mi ṣe sá kúrò nípa àwọn ò ṣe mọ́. Ẹ jọ bóyá kèmí gan tó bá ti di lóru ẹ join mi èmi gan fẹ́ sá bí mo ṣe wà yìí gbogbo sí. Ẹ má dà wá fearless ẹ má dà wá. Lọ́wọ́ tẹ wà yìí gbogbo síkírìtì tó kù gbogbo chat tó kù ni máa kà lẹ́ni tí má ti ń lọlé mo máa ṣe èmi náà mo fẹ́ máa sùn lálẹ́ mi ìfẹ́ máa káyà sókè ẹ wo nísìnyí báwo la ṣe fẹ́ ṣe. Àwọn mi ti ń já ṣá. Ẹ jẹ́ medical person. Kò síbi tẹ́lẹ̀ sá sí. Ṣé mo pọ́ wọ́n yín ní death certificate ṣì wà látọjọ́ yìí? Ẹ jọ yín medical personnel. Dáwà ilé sọ yẹn níbí ìnáhùn. Dáwà ṣe ń ṣe báyìí náà. Mr. Paita. Àgbàjà ṣe é mọ̀ pé silence is golden ni kí ló máa ń ṣe yín gan. Wọ́n lẹ̀ ṣe ní Maiduguri lọ ń gbé ní Maiduguri lẹ̀ ń gbé wọ́n tó wá wọ́n tó mú petition àbá yín Dáwà. Tèmi ti bá mi o wọ́n ti mọ ibiṣẹ́ tèmi wọ́n máa ń fẹjọ́ mi sí ibiṣẹ́ o tèmi ti bá mi. Àmọ̀jọ̀rọ̀ máa rí pa. Lágbájá ilé láti moderate ara yín o ẹ lè máa sọ gbogbo àwọn details lẹ́sẹ̀ sọ pé àwọn fẹ́ dà wá nǹkan kọ́ àlọ́ máa ìtọ́ yẹ kọ́ sọ́ńtà ẹ̀ka ya máa sọ́kọ́ tó sá lọ ni o sódà gbogbo náà jọ máa kó papọ̀. Bọ́ ẹjọ́ mi máa record ẹ̀ ó máa send ẹ̀ sí IG àní ọ̀rọ̀ máa whisper. Group láti sọ kò sẹ́nìbọ̀dì tó ń bọ̀ wá náà. Ṣé is it natural for somebody to be daft like Lati? So is it natural something? Emi oriri o, ẹ má bínú. I might be naive anyway. Once in 1,000 years, Ọlọ́run máa ń dárú àwọn tó gọ̀ bẹ́ẹ̀ yẹn. Okay. Deficiency tó wà lára ẹ̀. It's a rare occurrence. One in 10 million ni. Òun ló unfortunate láti jẹ́ one person. Ó wà staggering o. It's unbelievable honestly. Mi rírí o. It's a rare disorder. 1 in 1 million people. No. Mo tẹ̀ ní wà surprise kàtà bá gbóhùn wà lọ́la pé ẹ̀rí wọn wọ́n ti ń jábọ́. Ẹ̀mí Mohbad ti kó ọ̀nù. Bóyá lẹ mọ̀. Ẹ̀mí Mohbad ti kó ọ̀dọ̀ wọn náà confessing. Gbogbo bí ohun wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan ló máa kọ́ọ̀tì. Bọ́lágbájá, why don't they take this evidence? Tẹ́ ẹ bá lè gbé evidence ẹ mú fún Victoria Inosa ẹ mọ̀ pé òun ló ń wá nǹkan tó máa pa mọ̀ nǹkan tó pa mọ̀ bá lóun ṣe pa mọ̀. Ayé Inosa ẹ táyé ẹ ti rún ẹ mú fún Victoria Aries àbá ẹ mú lọ sí Àbújá ẹ mọ̀ pé mo petition kan. Ibi tó ti tú rẹ̀ fi bára chat Sister Temmie is dated 2024 so for the past 2 years. Ó wà lọ́wọ́ yín kí lẹ wá fi ṣe. Ẹ̀dẹ̀ sọ pé Wùmí is dating. Wọ́n ṣẹ̀ṣẹ̀ àkí ẹ̀ ní sùn. Àgàgà tó bá ti tù. Ẹ bá wa ní ìṣó àgàgà tó bá ti ṣe ẹ polówó ọṣẹ ni. I need you to send me the picture where Mohbad was lying down. Kì í tún sẹ̀dẹ̀ sí yín. Dàbí bọ̀ ilẹ̀ ìyá náà. Ṣé kò sí lórí fóònù yín? Àbí orúkọ ètò wo nílé? Èyí kọ́ lórí fóònù yín yá ni. Èmi ò ṣáà láì kí ọ máa parọ́. Bro, it's not time to send the pictures yet. Let's be patient a little. British, you said he was lying down. Is it when he was lying on his right side or his left side? Which one? No. When he was lying, face down. Face down. When he was profusely lying there. The British, ṣé kò síbi tí gbogbo wa ti agree láti gba ẹ̀yìn ilé Mohbad wọ ilé ẹ̀ ní on the 11 yẹn tí gbogbo wa èmi láti UK, Paita láti Canada, Sister Temmie láti Winnipeg láti agree láti wọ. Ẹ bá mi drop woman yìí àwọn ní mole. Ṣé kò sí ẹ drop wọn. Ṣé kò sí bẹ́ẹ̀? Gbogbo ẹ̀yin wo. Pé kí n ṣe 15 people nìkan ló wà ń bẹ̀ o. Nígbà tí Sister Temmie ti wà ń bẹ̀ kí lèmi tún fẹ́ wá ṣe. 100 tí bàbá Mohbad lóhùn rí. 100 tí bàbá Mohbad lóhùn rí ẹ mọ̀ pé ojú alájọ wà lẹ̀ kí n ṣe 15 people nìkan o.
ẹ jọ ẹ bá wa tọ́jú bẹ́ẹ̀ mẹ́rin kí wọ́n mọ̀ pé a kúrò ní ìlú a wà níbẹ̀ lọ́jọ́ yẹn. bọ́ ń sìn tẹ́ wá ti lọ sọ síta. Mọ̀mí Yẹmi kí ló dé tẹ̀ náà fi dá mi lé Mohbad. tó bá lọ ní ká lọ mú passport wa kó lè proof bóyá wọ́n stamp ẹ̀ ní period yẹn or not. ẹ ti kà náà wọn ò ní láti béèrè yẹn lọ́wọ́ wa tó dáwọ́ jiyàn náà wọn ò ní jiyàn bó wà nínú ṣèbí ogbè lọ́rí. ẹ̀yin lẹ̀ jiyàn èmi ò mọ̀ ń pa àkọ́tẹ̀ ń sọ yẹn o mo mọ̀ ń pa ni. nǹkan tí chat ti líkì àbí. nígbà tẹ́ ń sọ̀rọ̀ sí yìí tí chat bá líkì ẹ̀ ń kọ́ ṣèbí lágbájá ti destroy CCTV wọ́n ṣáà lè rí wá nù bẹ̀. ẹ ṣáà máa tu díẹ̀díẹ̀ àníyàn ló máa tó ajá yẹn pa o ajá ló ń ṣiṣẹ́ ó sì máa pa bí 5 sí o. CCTV lágbájá ti yọ CCTV kò sẹ́ni tì ń bẹ̀ ẹ̀yìn ẹ̀dẹ̀ wá ń sọ̀rọ̀ bí yìí sí yìí. mo sọ sínú báàgì Mọ̀mí Yẹmi nígbà tó ń padà lọ. ẹ ti wá nìkan tá à ń sọ dùn talent tó tọpírètì wíìlì àti ìrì yẹn o. ìka pàìtá ni ẹja máa yọ díẹ̀ pàìtá ló di ọwọ́ Mohbad. lágbájá ni àáfà tó wé láwàní ó wàhálà ó fi lágbájá fi láwàní yẹn disguise. láti bẹ̀rẹ̀ ló ṣiṣẹ́ àárín yẹn mọ̀ pé ó gbọ́ ọ̀la ní dípátímẹ́ǹtì tiwa ẹ̀yin náà ti bẹ̀rẹ̀ ọlọ́run duties tẹ fún mi pọ̀ gan-an ẹ̀ẹ́dẹ̀ sanwó fún mi ṣíṣì báyẹn sọ fún mi. wọ́n sanwó fún yín báwo àwọn kọ́kọ́rọ́ mọ́tò lóríṣiríṣi ta ló kó wọn. gbogbo owó ìmọ̀lẹ̀ airline ṣé mo pé mọ́tò yẹn á tájú 600,000 lọ. èwo nú ẹ ṣé jíìpù yẹn àbí Mercedes yẹn. jíìpù tó ń yeruku yẹn ni tó ń ṣe kòkòkò yẹn 600,000 ni. Kuban Mohbad yẹn ṣe bóun ni pàìtà mú. àkójá òun lọ wé sẹ́sẹ̀ wọ́n wé sẹ́sẹ̀. bọ̀ ẹ ní sọ̀rọ̀ kí ló dé tí gbogbo yóò fẹ́ fi kà tán ṣebí Sami Jojo ló kan pọ̀ sí. ẹ wá náà ajá Mohbad ńkọ́ ajá Mohbad ńkọ́. ilé fearless ló gbé masita ló gbà yẹn masita ló gbà yẹn ilé tí Mohbad rà ní fearless ló lọ sí Amẹ́ríkà. ilé tí Mohbad rà tá sọ di family house yẹn ńkọ́ ẹ mọ̀. ẹ dúró náà àbí ṣé bóyá kájà ilẹ̀ ta fún kí ìṣe. fèdí rent náà la máa ń pín ta fi máa ń pe ọlá best wá síbí. ó dàpọ̀ wọ́dà British ní. ẹni sùúrù ẹjẹ́ àyanjú ta ajá yẹn chọ́bí mi kí lẹ máa ṣe sọ̀rọ̀ ajá yẹn tọ́jú àwọn èèyàn tí ń gbóhùn ẹ̀ lọ́dọ̀ yín. ẹ̀yin lọ́rọ̀ sí ní àbí. òótọ́ wọ́n ti ń sọ̀rọ̀ ajá ṣe bá já ẹ̀ náà ló láfíà lẹ̀. ṣé o ti pàjá Mohbad ṣá ara àwọn ajá tó bá ń pa yẹn ṣé o ti pàjá Mohbad ṣá tó lórí burúkú. ajá ẹ̀ kan náà ló láfíà lẹ̀ sí ni. mo gbọ́dọ̀ pé láàárọ̀ tàbí burúkú mọ́. pẹ̀lẹ́ fearless wáyé ilé tá a pọ̀ sí ipò justice for tí o ebi mo gbé ṣódẹ̀ dàpọ̀ sí káàtì èyí báyìí kó dànù. ẹ bá wa gbé padà tá a bá tiẹ̀ lè dá yẹn padà fún wọn bóyá wọn let go. ẹ jẹ́ má gbàjá padà ṣe ọ̀pá ajá rígbà tí Pythagoras ti Mohbad. ajá yẹn orúkọ ẹ wọ́n ti sọ súnmọ́ wọ́n ti parúkọ sínú ẹ̀dá. Pytha kò dáadáa tó bá tún lọ gbájá ẹ lọ tó bá dóun ni Yomi tún ní kán lọ fi bọ̀gùn. olórí burúkú ni Yomi. ó máa dún chọ́bí mi gan. ó bẹ́tà ká ajá tó ti taste America. mo ti get used to me. kò dáa. ajá yẹn gan suspect lajá yẹn ṣe pé ajá yẹn wà lára nǹkan tó ó lá ẹ̀jẹ̀ Mohbad níbi staircase ṣá. ó lá gbogbo ẹ̀tọ́ mi tí mo tágbà ṣe jọ. ó tọ́ ní lágbájá sọ o abájọ jẹ́ kó máa fẹ́ lá ẹ̀jẹ̀ lóòótọ́. ajá yẹn ló ẹ̀ bu wa gan. ọ̀dà àdúgbò àwọn ẹ̀jẹ̀ tó scatter káàkiri yẹn ńgbà torí yẹn fọ́ báà làbá ṣe clean yẹn ajá yẹn ló clean up everything. ẹ jọ láàrin Tunisco àti Latita ló stupid jù torí ọmọ èjì ẹ mo ń tà láti talent tó gọ̀ jù Tunisco àti. ta ló gbégbá orókè.
ta lẹ tó gbogbo àwọn. understand to the school ni ṣé to the school tó bá ní figure head kò mọ kankan bó kò máa lọ káàkiri láti máa sọdọ sẹ́ẹ̀sì ni. tó bá dẹ̀ pẹ́ ní kò á máa bínú. bọ̀bọ̀ yẹn sawdust ló wà lórí ẹ̀ o. ẹjọ ẹ bá ti rí to the school èmi máa ń sá ni mo máa ń kí ni to the school ẹ bá to the school rojọ́ wàláì. And that's why I'm not surprised that Yomi is doing this thing and he has people who believe in him. If the likes of Tunisco exist, then there's no hope for mankind. So Yomi will forever have people who are supporting him. Because look at the likes of Tunisco. This guy doesn't even have a functioning brain. Mo kí tó fi máa ń ṣe ilá greater yín. Ó fi great ọpọlọ ẹni. Ó ti di scatter. Mo tẹ́ bá ra cheddar cheese. Mo bó ṣe máa ń rí yẹn. Ọpọlọ Tunisco ṣe rí ni. Wọ́n great ẹ̀ ni. Wọ́n great ẹ̀ báyìí. Ọpọlọ ẹ̀ báyìí. Wọ́n mú sọ́wọ́ báyìí. Wọ́n wá fi kíní tó fi ń ṣe láyìn. Wọ́n wá fi ń há báyìí. Wọ́n há báyìí. Ti fún ẹ mi mo ṣe débí ṣá. Mo pọlọ máa kọ. Àwọn tó pè ní Mumusco wọ́n right. Mumusco ni o. Capital Mumusco. Capital. àwọn ọmọọmọgùn ò lè gbà kó dó sáàrin àwọn pé irọ́ wọ́n tún kéré sí. pé ọ̀tọ̀ láyé ẹ̀. No. Yomi wá gbé kinní ẹ̀ jáde ẹ̀yin ò dẹ̀ feel pé ẹ dí made fit pé Yomi why don't you take it. He has lawyers that is working for him. Why don't you take it to the police? Kí ló fi ń ṣe? Gbogbo owó tá a san yẹn. Ó dà wáìnì. Tọ́ ti mu wáìnì wa. Wáìnì tá a gbé fún wọn kọ́. Ṣọlọ́pàá. Ẹ tiẹ̀ wá náà ṣé fruit wine lọ́wọ́ rà ni àbó gòrò lè rà? Torí mi tí mo kọ́ tẹ ra o. Ṣé gòrò lè rà? Bàbá parí ni. Àbí fruit wine. àwọn ever wine tó máa ń tà láwọn Òṣòdì yẹn kan ṣé àwọn rí ever wine. Kò ń ṣe síma àbí ṣe ó sí. Ever wine lára. Ayẹ̀ bá dẹ̀ ra ṣe ó sí àwọn ọlọ́pàá yẹn máa ń like tajútajú. Veleta lára Veleta. Bacchus lára ẹ ti gbàgbé ni. Àwọn ọlọ́pàá dẹ̀ máa ń like tajútajú ẹ̀ bá ti ká tajútajú o. Bí iṣẹ́ sí síma àbí kẹ lọ sí Warri kẹ lọ ra àwọn ọ̀nà adulterated gògóró yẹn. A fowó sí envelope fún wọn torí àmọ́rú ìtọ́lá ẹ̀ wọ́n á dẹ̀ lọ fowó envelope ra yẹn. And again next time tẹ bá fẹ́ ra arúgbó bẹ́ẹ̀ pàtàkì. Ó máa gbẹ ni tọ́hún ọlọ́pàá yẹn bá gbé yín lé báyìí wọ́n máa latan sílẹ̀ ni o àrà tó bá wọn ilẹ̀ máa fi wọ́n dá o kí lè ṣí. tó bá tún lọ bá wọn léyìn jẹ́ tán ní. kò lè bá wọn léyìn jẹ́ ọlọ́pàá Nàìjíríà gíràn gan kí lè ṣí next time. Kí lè ṣe tó máa jẹ látìgbà tó bá ti resume checkpoint tí tó máa fi close lálẹ́ kí lè ṣe yẹn ò lè tán. Kò lè tán ọmọ márùn jẹ ni ẹ̀yin pípù ìbéèrè mọ́ bọ́ ṣe ń bribe yẹn ẹ wá lọ ra ẹ̀wọ̀n wáìnì kéréje yẹn tó yẹ kí ra. ṣe bí nǹkan tí dá British advice ni ẹ mọ̀ gbogbo British level wọn náà ló fẹ́ kó bá wá sí. British máa ń láwọn díẹ̀díẹ̀ àwọn especially àwọn tó bá ti pẹ́ nílùú òyìnbó especially UK. Objection my lord. Objection overrule. Objection my lord. Overrule. Ibo la gbé wa lọ yẹ. If you like owó yẹ o. Next time ẹ máa ra sápẹ́lẹ̀ wọ̀ta. Èmi kọ́ o. Visitel ló mú advice wa o. Ìyá yẹn. Torí wàhálà àwọn British kìíní yẹn torí gba irú kẹra kú fáwọn èèyàn wẹ́rẹ́ ní tea and bread ni breakfast ló ṣàfẹ́ jẹ. Tea and bread ni mashed potato. Owó kì Nàìjíríà náà. Ṣé yẹn ló wá bá nǹkan jẹ́ ní báyìí ṣé yẹn ló cast wa. Ta ló mọ̀ nígbà tí Yomi lọ gbóyin di fíríjì fún wọn ta ló mọ̀ bóyá àwọn ọlọ́pàá tá wà nínú gúrùpù gan ló léèkì chaati gan fíríjì làwọn yẹn gbà náà. Ó lè jẹ́ pé use fridge ló lọ ra o àwọn fíríjì tó ti lùkù yẹn tó wá tún ṣe lórí burúkú ni bọ̀bọ̀ yẹn ó lè jẹ́ àwọn use
tó ń tà ní Well odò condemned. àwọn condemn tó wá tún ṣe ọlọ́ṣẹ́ wa tó gbé ó wá NG síbẹ̀ níwọ̀n process petition náà ó gbé wọ́n lè fíì tó fẹ́ gbẹ̀mí wọlé wọn lọ́wọ́. olóògùnkù nìyẹn ni pàtó lọ gbé Fíjì tó NG ṣílẹ̀kùn tó fún ṣọ́ọ̀kì yẹn. ọmọ àjò petition yẹn sínú gbóni o ti fẹ́ bọ́ lórí ọ̀rọ̀ fíríjì yẹn ojoojúmọ́ lọ́rìn fíìlì gáàsì. ojoojúmọ́ ó líkì gbogbo bẹ̀rẹ̀ Fíjì tó bá tọ̀ tó ń pa transformer. olóṣì ọmọ àjò petition yẹn sínú gbóni olóṣì lọ gbé UK use kó ṣe UK use Nigeria use ni tó kún bọ fíríjì. Abájọ wá dẹ̀ máa ní Nigeria is not working àṣé ẹ̀yin lẹ̀ ṣe bó ṣe yẹ ká ẹ ṣe. fíríjì tó máa tàn tó máa dún bí jẹnẹrétọ̀ Fíjì tó ń gbọ̀n bí washing machine. olórí burúkú fíríjì tó yẹ pé kàkà kó bí wọn máa tutù á máa gbóná ni ọmọ àjò petition yẹn sínú ó wà ní gbóni kọ́lọ́pàá ṣiṣẹ́ wọ́n ti ọmọ àjò sí gbóni lóṣì. wọ́n ti máàkì ojú ẹ̀ bẹ́ẹ̀ yẹn tó bá ti tó bẹ́ẹ̀ wò ó má wà lé yọjú sí o station yẹn. dúró sí Canada ìkanra fíríjì yẹn lásán tó bá fi mú Yọ̀mí. Yọ̀mí wèrè bá ti ń bọ̀ wákọ̀ ní writer 2 customer don dey come. ẹ̀yin tí mi jò sí ẹ̀yin lẹ́sọ̀ J4M di báyìí so ẹ jẹ́ ká bring it on ẹ jẹ́ aṣọ di yàmàyàmà ẹ jẹ́ aṣọ di àwàdà kẹ́ríkẹ́rí bó ṣe máa jẹ́ nìyí ẹ ti bàjẹ́ ẹ ti sọ di rádaràda ẹ ti mess it up ẹ jẹ́ kájọ máa fi ṣe nonsense. ǹjẹ́ mọ̀ pé J4M lè wá di báyìí ṣé kẹlẹ̀bẹ̀. látìgbà tí Yọ̀mí ti wọlé dé tó ti bẹ̀rẹ̀ sí ní gbé gbogbo èmi làwọn script yẹn wọ̀ CCTV máa tó jáde. Nollywood ti wọ̀ nìyẹn. òun sún uncompleted building òun sá lọ ní sí London òun ní láti escape ni. àní Yọ̀mí sọ pé Yọ̀mí ní wọ́n fẹ́ pa ọmọ òun gbà tó ti yà wọ́n pọ̀ ọmọ ẹ̀wọ̀n wọ́n tún ṣe aládàá lórí ni Yọ̀mí ní wọ́n fẹ́ nǹkan sátẹ́gùn fún òun ó ní bóun ṣe kúrò léwu báyìí wọ́n ti lọ dúró sí ẹgbẹ́ wọn ambush wọn ààyò. kò máa sí nǹkan tí Yọ̀mí ò máa parọ́ mọ́ ó náà fi nǹkan sórí seat wọ́n fi nǹkan sínú omi fóun gbogbo ẹ̀ máa lọ ṣe fún Yọ̀mí. yóò lè kó sí ìtaṣẹ wà sẹ Ọlọ́run ó máa kú jàlàjàlà ni because. Ọlọ́run ni sí bọ́lọ́run dẹ̀ máa ń ṣiṣẹ́ ẹ̀ nìyẹn o Ọlọ́run ló ní kí màá yí gan kó tètè kúrò láàrin wa King White òun ni Yọ̀mí ò bá di gbogbo ẹ̀ lé lórí kémi ló sanwó fún ó lọ ṣògùn sóhun. òun ni o. bọ́lá ń ṣe kó máa King White yẹn yọ nìyẹn. Ọlọ́run ló kó yọ o. Ọlọ́run ló ní kó tètè kúrò nínú WhatsApp group wa. èèyàn tó sọ pé ọkọ sínú tí a tẹ́bi sọ pé live there now mi mo bí mo ṣe pa Mohbad kò yé mi. nígbà tó ti fi nǹkan sórí sí tó gbọ́dọ̀ live now kó má lọ fura sí. kó má lọ rọ lápárọ lẹ́sẹ̀ lójú ọ̀tọ̀ ni wisdom don't leave me ti yé mi Yọ̀mí. I know people can turn to something else, but I don't know to this extent that Yọ̀mí can. No. And I don't know why his colleagues, they are not helping him. No, tell me, what is the alternative for Yọ̀mí? Kò sí ọ̀nà míì mọ́. Ẹ ṣe pé kò bẹ́tà kó máa jó bí Fúnṣọ́ Adéolú ni. Kó máa jó lórí TikTok kó máa gbòǹdì. Wọ́n lè fún gift wọ́n lè fún lówó àfi tó bá jẹ́ tó fi aṣọ sí dì. Bẹ̀rẹ̀ kí ni Fúnṣọ́ tún ṣe báyìí ti sẹ́. No máa ń jó ni and he has people that know he's a good dancer and he's a DJ. Stray bullet lọ bá ẹ lẹ́yìn báyìí. No àmọ́ sọ ni. Yọ̀mí ò lè gbádùn ọlọ́ torí Fúnṣọ́ doesn't deserve this stray ọlọ́. Okay, bọ̀dá Fúnṣọ́ ẹ má bínú ọ̀rọ̀ ló aṣọ débẹ̀. Fúnṣọ́ má bínú Yọ̀mí ló. Bọ̀ Fúnṣọ́ níṣẹ́ tó ń ṣe o. Fúnṣọ́ níṣẹ́ tó ń ṣe o. Ó kàn máa ń jó láti. No, Lágbájá, I'm saying that why can't he be doing like that? It can be okay. This guy too. Ẹ wo Yọ̀mí ò lè jó bẹ́ẹ̀ o tó bá jó bẹ́ẹ̀ ṣé wọn pé ìdí ẹ̀ tóbi kọ́ máa lọ. Tó bá lọ dissect ìwò díẹ̀. Àjọ sí ìdíjọ́ ni ẹ máa tó máa ń gbé bèjì.
tó bá lọ dissect díẹ̀ tó bá lọ yí di camera àwọn gay bá gbà mú. Okay, look at this Lege too. Lege is doing something now, and Lege is not kí Lege ṣe. Kò sí nǹkan tí Yomi lè dáwọ́lé lórí tí ò lè di nǹkan mí náà. Ó ti try ẹ̀ náà, kò ń pé kò try ẹ̀. He tried acting, kò work. He tried writing movie himself, it didn't work. Ó lóun fẹ́ káwọn ọmọ Latin ṣe ló ń try láti bá wọn sùn. Kò rí wọn bá sùn, ó bẹ̀rẹ̀ sí ní blackmail wọn, ó bẹ̀rẹ̀ sí ní assassinate character wọn. Yeah. Yomi tried his hands on so many things. Àfi tábà, if not anything, we have to give that to him. He ó ṣe bàbá tries. ìsìnkú náà ló máa ń sin òkú ọ̀ràn tó bá kú ní Nollywood. Imagine that. So try ibi tó bára yìí náà. In a way, this one is paying for his daily whatever expenses. Ibi tí mo Ó máa stick to it ni o. ọ̀gá mi bí mo ti mọ̀ pé tọ́ fún Yomi kọ́ máa pe Yomi kó wá máa ṣe MC in church kó máa charge wọn ní 30,000 ọdún ọ̀kadà gan ló gbé débẹ̀ lọ́jọ́ yìí. Wọ́n á sọ pé ẹ̀ka hallelujah mẹ́ta MC wa ti dé Mr. Yomi Fabiyi ògbóǹtarìgì eléré ìgbà kan rí. 30,000 naira. Bọ̀ ẹ ní sùúrù lẹ́tà tó drop sí White House ńkọ́ mo rò pé àwọn FBI ó yẹ kó ti wá sí Nàìjíríà wá gbé wọn. Èmi gan dúró de wọn CIA ni nǹkan tó ṣẹlẹ̀ tí mo ti rò. Ta ló sọ fún mi pọ́n fi lẹ́tà síwájú ta? Ó mú fún dádì wa gangan ló wọlé lọ báyìí. Ó mú lé dádì wa lọ́wọ́ pé ẹ gbà. Abẹ́ ìrọ̀lọ́ ẹ pẹ́ṣọ̀ ti wà ṣé mo God's heritage pátá tẹ fọ̀dà. Bẹ̀nẹ́ ni mo mú fún. Bí ṣe fọ́ tọ́ bá mú lé Bẹ̀nẹ́ ni ẹ mú wọn dáadáa Bẹ̀nẹ́ ni mo mú lé lọ́wọ́. Àní bá a ṣe sábà atẹ́gùn gbé lọ ni pátá yẹn gan gbé àwọn ibi tó wà dọ́là. Atẹ́gùn gbé lọ dáhà rántí fi kílìpù sí. Mo wá dòbà fún Bẹ̀nẹ́. Mr. Dúkìá àwọn ìgbéyàwó tó kù. Adúpẹ́ nígbà tẹ́ni kí Yọ̀dí máa wá ṣe MC tí ìbá ṣe pẹ́ bẹ̀rù ọlọ́ Yọ̀dí tó pé òbúkọ́dé òun béèrè ṣé tí Yọ̀dí bá wọnú ọ̀lù ẹ̀yin kò rí sàn lọ́gbà tí wọ́n bá gbọ́ ohun tó hùn bí omi ẹ̀gẹ́ tó hùn bí omi. Ẹ wá lọ bí bàtà jẹ́ ìparí lẹ́rìn wọ́n ní anybody tó bá béèrè duvet blood wọ́n ní Ṣadé ṣépè fún wọn ni o kí ló fẹ́ pè. Ṣadé máa ti lè pè jólẹ̀. Wọ́n ló wọ̀ wọ́n lé pè lọ ni o. Dájú kí ló lè tó bá justice làwọn. Ó kọ́kọ́ sọ pé tẹ́lẹ̀ tó bá ti béèrè pé tó bá ti wí pé comment section pé duvet ẹ̀jẹ̀ tó rí kọ́ pool of blood tó rí kọ́ máa ní ẹjẹ́ ká fi ẹ́ lẹ̀. Ẹjẹ́ ká ìgbà tó ń fẹ́ Fọláṣadé bá padà. Ẹjẹ́ ká focus. Ó ti padà fọwọ́ náà gàmù ṣòro bẹ́ẹ̀. Ìgbà tó pé pé Jòsí ti wà ní kóòtù fún defamation of character. Diabetes kí ló fa èpè gangan ibẹ̀ yẹn ló yé mi kí ló fẹ́ pè. Defamation of character ló fẹ́ pè. Nígbà téèyàn rí i pé ó fojú jọ ìwọ̀n rí. Nígbà téèyàn rí i pé olórí ẹbí gan ó ti lọ káwọ́ pẹ́ yìí olórí ẹbí dẹ̀ dán ó ní Ṣadé gan rí ẹ̀jẹ̀. Ẹ wá ní kí Ṣadé bọ́ bí òpèjọ wọn. Èmi máa láìkí bọ́n ṣe wọ sínú ẹ̀ dandan yẹn o. Olóṣù. Tí wọ́n ti pa lóbìnrin tí ń fẹ́ràn Ṣàngó. Ó ní o dandan ni o. Dandan ni o. Ẹ mọ èyí tó pa mí lẹ́rìn jù ìgbà tí wọ́n béèrè kíní púlọ̀bọ̀ ó ní mo gbọ́ mo dá yín lóhùn ni mo ní Ṣadé kan ti gbé hàn o. Ọmọ kan tó pa mí sí ẹ̀mọ́ kan tí mo rò sí tí mo dẹ̀ rẹ́rìn. Fún oní Fọláṣadé ti máa rówó lọ́ọ̀yà. Bó ti fẹ́ rí ó dẹ̀rẹ́ òun àti àkúdàáyà wọ́n ti dàrú ká má dàrú gan àkúdàáyà ò lówó lọ́ọ̀yà. Ọmọ Fọláṣadé ti fẹ́ rówó lọ́ọ̀yà tí ẹ bá ti bá pò wáyé. Àdéhùn tó bá ti bèrè. Ikọ̀ mi. ṣe gbogbo nǹkan ló gbà ẹ má jẹ́ kó yẹ ta ìbátà tó gbé sí. dàbítìsì jábọ́ létí o. Yìí máa gbé pé lásìlásì ni. Ẹ wo ẹjọ́ torí Ọlọ́run gbogbo ilé mo fẹ́ bẹ̀ yín mo mọ̀ pé mo ní fídíò yẹn àmọ́ ẹni tó bá lè ràn mí lẹ́rù Ọlọ́run á ràn yín lẹ́rù. Fídíò Fọláṣadé àkọjá ewé ẹ̀
tó fi ní tẹ́ ẹ bá fún òun lówó àtọ́ bá fún àwa lówó á bú ẹ dáadáa àwa bá gbọ́ ẹ̀. parọ́ ọmọ ẹ̀ tó bá fún wa lówó tó bá ní ká wá bú ẹ̀ àwa bú ẹ̀ á tún parọ́ ọmọ ẹ̀. ẹjọ́ ẹ bá mi wà jáde ẹja trend fídíò yẹn ẹ kí má ṣe lọ máa túlé wa. tí ẹ bá jáde tó bá tún trend báyìí á bọ́ síta ní ṣòro Fọláṣadé á tún bẹ́ẹ̀ síta. ẹ jọ ẹ bá mi wà ẹ wọ́n tún jọ. sí íńtánẹ́ẹ̀tì oní íńtánẹ́ẹ̀tì lò ó lò sí. ọjọ́ tó bàbá ike ṣúkú ẹ̀gbẹ́lé ẹ̀ bá ti tan wifi lórí búkú máa ń tàpù. alẹ̀lẹ̀ mẹ́gbẹ́ òyìnbí. ẹ jọ ẹ̀yin ti comment section ẹ̀yin tèmi ẹ̀yin tíya ẹ̀yin. àwọn aid candy àwọn mídì àwọn tẹ̀lé bí ní gbogbo orúkọ. ẹ̀yin àwòrò ṣàṣà. àwọn júmì àwọn tó bá ní ìjọba bàjẹ́. àwọn àti láwọn máa bá wọn wá jáde. oge ẹ jọ. àwọn bàjẹ́ of Temmie's platform. ó yẹ ká bá ṣe bí Fọláṣadé fẹ́ lókìkí. àti dúbẹ̀ tí Kúdí post ìgbà yẹn náà. tó lọ ṣùgbọ́n nìyẹn tó lọ post kàfálà àti àdìrẹ tó lórí burúkú ní tó ní dúbẹ̀ ojú wa ti rí tó lórí justice yìí bí Kúdí ṣe wá kẹnu wọlé tí ò sọ kankan mọ́ ẹ̀ ni kò yé mi. ojú ló tì. gbogbo nǹkan ọ̀dọ̀ ẹ̀ lóríṣiríṣi narrative tí wọ́n dá Kúdí bàbá wèrè ọ̀dọ̀ ẹ̀ náà lọ́rọ̀ bá ti jáde ọ̀dọ̀ Kúdí ló ti bọ́ta. òun ni bọ́sùràtì kọ́ńtínú orí burúkú Kúdí ni. bọ́sùràtì ni ọba ayé ló túbọ̀ fún Kúdí ní fake news. but ẹjọ́ torí Ọlọ́run ta ló mọ ibi tí bọ̀dá láti tán ti máa mú omi làákàì bí ò tiẹ̀ ju díẹ̀ lọ ó tiẹ̀ jẹ́ kínkín. God's heritage ó ti bọ́ ẹ má bọ̀dà ó ti bọ́. kò sí làákàì kankan tí bọ̀dá láti. ó ti ju bí 3 weeks lọ tó ń fò pé tí bá sọ ìgbà tí mo sọ fún yín pé Yọ̀dí ló gbé dání justice ọwọ́ Yọ̀dí ló gbé dání ẹ rò pé mo ṣe ẹ̀ṣẹ̀ ti rí. ẹjọ ṣé ọmọ ẹ Làtífà yẹn ṣáàdì ọpọlọ kò gbé ọpọlọ Làtífà tó bí. Yọ̀dí ti tún gbé mi ìdè báyìí ní ti bọ̀dà láti o Yọ̀dí ti tún gbàgbé ń pa bàbá Mohbad lọ kóòtù ó tún ti gbàgbé yẹn òun gbé jòsí lọ kóòtù ó ti gbé yẹn sí báyìí ti dáwọ́ ọmọgọ ó ti tún gbà yẹn owó ilé mi tún ti tó san báyìí nísìnyí láti ló bá dé. àwọn náà máa bí Yọ̀mí ṣe ń jẹ bó ṣe ń mu ọwọ́ àwọn láti. àná wọn ní sẹ òkú àbákù láṣà alábà bó ṣe máa bá kú nìyẹn ilé máa ṣe. wọ́n máa bá kú nìyẹn. òun ni òkú wọn ni Yọ̀mí wọn lọ máa sín. wọ́n dẹ̀ máa sí lóòótọ́ torí kò sẹ́ni tó bá yọ̀ǹda Yọ̀dí kò sẹ́ni tó máa gba Yọ̀dí lọ́wọ́ wọn àwọn náà gbọ́dọ̀ tán nǹkan torí ọ̀dọ̀ wọn náà ló ti bẹ̀rù wọ́n ti jọ́ tó gógó gòkè lọ́dọ̀ bọ̀dá láti kò lè ṣí kámẹ́rà náà torí kò ní 1000 followers tó ní òun ò ní followers tó lè fi ṣí kámẹ́rà kìíní kan. báwo láti ló ti bẹ̀rẹ̀ ni. ibẹ̀ no ẹ gbọ́dọ̀ Kúdí ló kọ́kọ́ lọ nígbà tó wà tí Kúdí já wà gbọ́dọ̀ bọ̀dá láti lọ ó wà lọ gòkè the first time tó kọ́kọ́ ṣe kò ní 1000 followers níjọ́ náà olóhùn òní lòun ṣe lè ṣí kámẹ́rà bọ̀dá láti ní 100 people follow 10 people àgbẹ̀ bọ̀dá láti ṣe máa ń polówó. 10 people to follow 10 people 10 people to follow 10 people 10 people to follow 10 people. gbogbo ìgbà yẹn dẹ̀ ní Tọ́dílá wà lọ́dọ̀ bọ̀dá láti wọ́n ṣe ń ta ara wọn nìyẹn ìgbà tí Tọ́dílá máa ya aṣẹ́ lọ́dọ̀ bọ̀dá láti báyìí bó tiẹ̀ jẹ́ polówó kò dúró gbáre ó ya aṣẹ́ báyìí Yọ̀dí tẹ̀lé lẹ́yìn ni ọmọ wèrè làwọn pípù yẹn bá wèrè ni wọn. ànájọ kan báyìí mo rí fídíò ibi tí wọn àti lady kan tí wọn jọ ń play game lady yẹn máa sọ̀rọ̀ sí Yọ̀mí o. ọmọ ìkéré kan báyìí lady kan báyìí ó bú Yọ̀mí tó jẹ́ pé. Yọ̀mí ó dàbí pé ìyá ẹ bí ìyá ẹ ṣe kú báyìí wọ́n sin ògo ẹ̀ mọ́ màmá ẹ̀ nìyàn honestly àtìgbà tí màmá ẹ̀ ti kú báyìí. ìyá ẹ̀ ti gbé tìjú Yọ̀dí lọ ìyá ẹ̀ ti gbé kádà Yọ̀dí. àtìgbà tí màmá ẹ̀ ti kú báyìí àtìgbà yẹn Yọ̀mí báyìí ti go down the drain. kó má ṣe báyìí gbà ẹ̀ gbà tí ò ti lólùbáwí mọ́ báyìí. ó ti lólùbáwí mọ́ God bless you. ó ń ṣe èrè bó ṣe wù ní gbà tí ìyá yẹn wà láyé kò jẹ́ àmọ̀ pé lórí burúkú tó yìí ní Yọ̀dí. ìyá yẹn ló ń fàdúrà bò láṣìírí àtìgbà tí màmá yẹn ti kú báyìí. Yọ̀mí
no. ó ti máa ṣe ibùkún yẹn ti pẹ́. Ojúgbà mi tí fún ẹ. Ojúgbà mi tí fún honestly. Àwọn tó lẹ́ẹ̀mejì come back from wọ́n this. á gba nípa sílé nǹkan wá pa àwọn mọ́lẹ̀. Jọ̀dí ń pa. Jọ̀dí ń pa. Irọ́ ló máa ń pa Yọ̀dí. Ó ní wọ́n ṣàmọ̀ òun ládàá. Mo náà máa ṣàmọ̀. Ọmọ tó forí bẹ́ẹ̀ fàánù. Yọ̀dí ni wọ́n ṣá ládàá ni. Ó ní wọ́n wá sọ pé kò gbọdọ̀ sọ wọ́n pé tó bá sọ fóun wọ́n máa gbẹ̀mí ẹ̀. Mo ní ọmọ ọdún 3. Ọmọ ọdún 3. Ìwọ̀n tí ó lè sọ̀rọ̀ dáadáa yẹn náà. Ó dẹ̀ fi pé ó yẹ kó gbé lọ sí police station kó lọ fẹjọ́ sùn. Ó fi bẹ́ẹ̀ as bàbá tó bá jẹ́ bàbá gidi abiyamọ gidi wọ́n sọ orúkọ bẹ́ẹ̀ fún mi. Bébí mama ẹ̀ tún ní new boyfriend Yọ̀dí tó wá drag. Irọ́ ni o. Ẹ̀nà. Yọ̀dí tó wá drag Grace. Báyìí ti lẹ́yìn tó ń tọ́jú ẹ̀ báyìí. Ìyẹn ti ní new boyfriend báyìí. Ẹ̀sọ̀ ti wà. Ẹ má bínú. Ẹlẹ́yọ̀dí pé kò tí ì lè kún kámẹ́rà nígbà tó dọ́dọ̀ láti. Yọ̀dí tí wọ́n kún kámẹ́rà látọ̀dọ̀ Kúdí o. Ẹran tíjọ́ tó wà lórí ọ̀kadà tó lọ sí àwọn hospital yẹn orí kámẹ́rà ló wà. Gbogbo ìgbà yóò ti ń lọ sọ́dọ̀ Bọ̀dàlàtì ó ń lọ sọ́dọ̀ Kúdí. Ó ń ṣọ́ọ̀tù between Kúdí and Bọ̀dàlàtì. Gbọ̀gbà tó wá pé ló lè lọ́dọ̀ àwọn Kúdí táwọn yẹn rí tán. Ó kúkú wá ó rí pé ó dà pọ́dọ̀ táwọn ilé wọn gọ̀ dáadáa ń bẹ̀. Wá kú ó ta tán sọ́dọ̀ Bọ̀dàlàtì. Bọ́ ẹ má bínú God's Heritage Yọ̀mí wọ̀ ọ̀kadà. Yìí tó dáa jù nínú tó wọ̀ nìyẹn. Onímọ́tò náà. Onímọ́tò. Ṣáyìn ògbọ́ngbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ mọ́tò. Ṣebí nǹkan tí voice note ẹ̀ fi lọ́dọ̀ àwọn Kúdí nìyẹn. Ipe òun ò ní mọ́tò. Bẹ̀ẹ̀nẹ̀ bá lè fẹ́ ní mọ́tò lẹ́kọ̀ọ́dà bọ́ksà fóun. Òun máa ń gbé pé kódà òun ò mọ̀ kó máa pẹ́ báyìí níbí báyìí. Bóyá bí ẹ̀jú iye kọ́dà. Kí Pẹ́rì àti Lady lọ sanwó bọ́ksà fún. Wọ́n lọ san 45,000 naira owó bọ́ksà fún mi. Kí ló kọ Lady kejì yẹn? Kò tún ṣe bọ́ksà nìkan, ó ní bọ́ksà àti bó tẹ̀ jókèrìkà kóun wọ̀ pé because òun ò máa ṣọ dání. Mo ti gbé investigation lọ́dọ̀ Fọláṣadé o. Mi tí ẹ mọ̀ pé Fọláṣadé ti ń bọ̀ láti September 2023 gan ló ti ń bọ̀. Ó ti kọ́kọ́ ṣe nǹkan tó sọ pé Wùmí sori tọ́wọ́ ẹ bá wà bẹ́ẹ̀ nígbà tí mo bá di. Ìyẹn kọ́ a ní 2023 September gangan. September náà ni mo sọ. Ṣé fẹ́ sọ pé bàbá Mohbad ń parọ́ ni? Bàbá Mohbad ń parọ́ ni sori tọ́wọ́ ẹ bá fi lè wà nù ọ̀rọ̀. A ní kó tó gbà yẹn gbọ́ ilé. Kò ṣe kíní kan ó wà pẹ̀lú ọmọ ẹ̀ ó ṣe nǹkan tó lè ṣe mo bá lóní ká má pariwo síta nǹkan tó lè fẹ́ nìyẹn kò pariwo ṣe káyọ̀ gentle person. Mo láìkí pàtì bẹ̀yẹn so Fọláṣadé náà ti fìgbà kan sọrí pé Mohbad ò fẹ́ kọ́ pariwo òun síta ó ṣàkọfẹ́ live life ẹ̀ private ooo. To like his mom so that is why we keep quiet not that our no fẹ́ sọ̀rọ̀ síta now many steps that take me secretly nobody knows I no wan know pé tá bá ṣe báyìí nǹkan bá lè ṣẹlẹ̀ sí wa àwọn náà lẹ́gẹ̀ẹ́ and láti protect our so that is the reason òun ti pẹ́ bóyá wọ́n fi sílẹ̀ he was there. Ìgbà wo ló wá rẹ́jẹ̀ Fọláṣadé ẹlẹ́jẹ̀? Kò tọ́jú ẹ̀ kò sí ta who says who ta ló mọ̀ ṣé gbogbo nǹkan tá bá ń lọ nínú family ni àwọn èèyàn máa mọ̀ wọ́n lè mọ̀ náà ọtí tá bá ìgbà tọ́wọ́ yìí ṣẹlẹ̀ lẹ́sà mọ̀ pé bóyá ó lọ sí ó pe ẹni tí ó mọ ó pe ẹni gbá ó pe àwo so please bàbá ẹ̀ náà ti kẹ̀rẹ̀ ó ṣe páàsì tẹ̀ bí bàbá it's a very good father to him lẹ́ni tí àwọn èèyàn bẹ́ẹ̀ máa ṣe mistake ayé máa ń tètè fi mú èèyàn máa fi nail èèyàn so you should know that this is beyond family issue ni òyìnbó fi sílẹ̀ kò sí wọn tó kọ anybody pẹ̀lú family issue yóò fọmọ ẹ̀ sílẹ̀ báwo ni a ṣe máa bímọ tó máa fọmọ ẹ̀ sílẹ̀ mọ́sẹ̀ social gbà tó ti gbọ́rú àwọn ọ̀rọ̀ yẹn nípa ọmọ ẹ̀ láti bẹ̀rẹ̀ mo bàbá wò wà láò tó ti fẹ́ yàwó mi àti mo ṣe á lè máa lọ síbẹ̀ láti máa lọ jà pé mo fẹ́ ọmọ mi my first ẹ mọ obìnrin náà tó bá ti fẹ́ yàwó mi yẹn ló máa ní sè so that is it everybody please. Ìgbà yẹn Fọláṣadé ò tí rẹ̀ jẹ́ o ẹ̀yẹ èèyàn mi ta ló wà lọ fẹ̀gbẹ́ họ Fọláṣadé ṣówó ni Fọláṣadé fi rẹ́jẹ̀ ni ojú àlá ló padà gbẹ́jẹ̀ yẹn wà ojú àlá ni lẹ̀jẹ̀ yẹn ń ya ló ń ya lórí burúkú ni òun sọ pé kí ló dé tẹ́jẹ̀ pọ̀ tó yìí òun rẹ́jẹ̀ nínú bọ́kẹ́ẹ̀tì ní Fọláṣadé ti rí tiẹ̀ dòsírí tiẹ̀ ní dúbẹ̀. Fọláṣadé ti padà rẹ́wọ̀n he báyìí. Tẹ bá sọ̀rọ̀ ẹ̀jẹ̀ létí Fọláṣadé sí wò.
àbùjọ ẹnìyẹn ni àì a tún kọ́kọ́ ní kán gbẹ́nu òṣì sọ́hùn kọ́kọ́ gbẹ́nu rè sọ́hùn mi ì mọye ikú tó ti pa Mohbad nìkan báyìí ọlọ́run má jà síléyà. kí ló wáá dé tí fàdáyínlọ wá dákẹ́rà ilẹ̀ ńjọ mẹ́ta fàdáyínlọ ń pẹ́ tó yìí. wọ́n ronú next step ni ìyá ṣe bí wọ́n ṣe wọ́n ṣe interview láìpẹ́ yìí so wọ́n ní kó ṣì máa lọ jẹ interview yẹn náà ni. àti ẹ̀gbọ́n mi ì tiẹ̀ rí mi ì tiẹ̀ gbọ́ há nínú interview tán ló lọ ṣe yẹn mo kàn ń fetí gbọ́ pọ́n ló lọ ṣe interview ni mi ì gbọ́ interview yẹn gan jòsí ti padà tẹ́ o láyé john jòsí olórí burúkú wọn á ti ṣe bánà wọn á ti ṣe flyer rádà wọn á ní Mohbad dad máa jáde ní so time everybody náà wá jókòó wá máa ṣọ bàbá Mohbad ń bọ̀ bàbá Mohbad ń bọ̀ ló bú sàn ó jẹ́ tán kò ṣẹ́kù gbogbo last káàdì ọwọ́ ẹ̀ ó play gbogbo ẹ̀ tán ni máa lè. mo ṣiṣẹ́ mi mo àbí ìyá ọkọ ẹ̀ lọ béèrè mi nà mí tó o bá ti lọ́wọ́ nínú ikú wọn ó lọ scot free àbí tó lọ sórí ò lè wojú èmi o torí mi ò tọrọ oúnjẹ jẹ lọ́wọ́ ìwọ àti ọkọ ẹ̀ àbí ìyá ọkọ ẹ̀ lọ béèrè mi nà mo ń ṣiṣẹ́ mi mo ń tọ́jú àwọn ọmọ tèmi èmi ò ń ṣe olóyún burúkú obìnrin bíi tiẹ̀ ọmọ òṣì tó jẹ́ kó wà lọ́ndà àwọn òbí ẹ̀ òun sọ pé o bọ́kùnrin jìyà for 10 years when you are still 14 years olùbọ́kùnrin ìjìyà gbogbo yín pátápátápátá tó bá jẹ́ pé omi ló dè ní àti mọ́ ọ̀pọ̀ kò bá easy fún ẹ nítorí pé ẹ̀jẹ̀ tó dà wá pọ̀ tẹ́ wá ta sílẹ̀ nínú ilé ẹ̀. 2024 leléyìí o ní 2024 ohun ti ń change àfọ́lìṣàdé Fọláṣadé gangan fúnra rẹ̀. ọ̀gá o internet never forget o. I know they forget o. ọmọ ẹ̀gbọ́n máa bá ọmọ ẹ̀gbọ́n máa bá ṣáájú. bó ṣe wà a lot of because gbogbo wọn náà jábọ̀ wọ́n kàn jábọ̀ ṣá a lot of nǹkan ló ti máa sọ bó ṣe wà ní tẹ́ pé tó bá sọ pé ó sọ báyìí nígbà kan ó máa ní rọrùn mi mọ bíi tí hatred yẹn tó ti wá ó ti pọ̀ jù kódà èyí tó wá ṣe ń jọ̀wọ́ ló ní ọmọ tó ń gbé tó ń gbé kí ló dé tí wọ́n lè ó wá ń gbọ́ ọmọ sáfò kò lè gbọ́ ọmọ wá oh god mi mọ táwọn pípì tẹ̀ fi àwọn pè inú ayé Liam náà. èyí ni kí wàá gbọ́mọ wá sí pé kí ló ṣẹlẹ̀ sí yẹn ó fẹ́ fún lówó bébí food ni ìwọ tó ti lè bọ́ wọn ọmọ tó bí. Ṣadé ìyàtọ̀ sí Kàrímù same thing àwọn méjèèjì àwọn ọmọ ìyá Haúsá. nítorí ìdájọ́ ìyá mi náà máa dàgbà á mọ̀ wọn ẹbí tó máa yà fún á mọ̀ wọn ẹbí tó máa sá fún.
Fọláṣadé ṣe máa lọ kóòtù rèé o. Kóòtù yá pẹ̀lú kọ́íkọ́í ni. Eléyìí ò majestic kankan, eléyìí tó rì tó fẹ́ dànù. Iṣu ẹsẹ̀ gan lásán. Ó jẹ́ èèyàn kan tí mi ò gbọ́dọ̀ dárúkọ. Wọ́n fi máa má ṣe violence mọ́ báyìí. Ẹ fill in the gap. Mo ti mọ bí tó ń gbé mi lọ yẹn. Mo ti mọ bí tó ń gbé mi lọ. Mr. Temmie, mo mẹni tẹ́ ẹ̀ sọ yẹn. Ẹni tẹ́ ló jọ yẹn. Mo ti gbà nínú inbox mi lánàá. Mo ti bẹ̀rẹ̀ rí o. Mo ní wí that. Ìfà délé gangan ni bẹ́gbẹ́ wọ̀. Tẹ̀gbẹ́ bó ṣe máa dà ní wọn. Ó lágbára jù. Bí Fọláṣadé ṣe máa dànù wọ ẹ̀wọ̀n rẹ̀. Gbà tí mo ní kọ́ sẹ́ndì fídíò Fọláṣadé tó jẹ́lé ilẹ̀ ló ń sẹ́ndì sí mi. Ẹ̀yin tẹ́ sẹ́ndì ẹ̀ mọ́ra yín. Kí leléyìí? Ṣùkú ṣe kà. Ṣùkúra kí ló kó sí? Ṣùkúra kí ló kó sí o? Ṣíbú ṣe ka àyọ̀ṣú mẹ́ka o. Kéèyàn wọṣọ káṣọ lọ lẹ́gbẹ̀ẹ́ báyìí. Kí ara fún rẹ̀ dànù báyìí. Ó dànù ni. Aṣọ lọ́tọ̀, bọ́dì lọ́tọ̀. Body feeling. Feeling the body. Feeling the gap. Aṣọ lọ́tọ̀, bọ́dì lọ́tọ̀. Dúkìá, ẹ̀yin lè claim pé ẹ̀ sí inú family meeting. Èmi ò lè sọ pé mi ò sí ń bẹ̀ o. Èmi ò sí bẹ́ẹ̀ o. Ẹ̀yin lè sọ pé ẹ̀ gbọ́ ẹ̀ mọ̀ o. Èmi ò ní lè sọ pé mi ò mọ̀ o. Èmi ò sí nígbà tẹ́ ṣe family meeting, mo ṣe wọlé ni omi gbọ́n tẹ́ sọ tẹ́lẹ̀ mi máa sọ̀rọ̀ o. Sọ̀rọ̀ tẹ́lẹ̀ mi o. Ẹbẹ̀rẹ̀ náà pé kí ni tí jẹ́rọ mi lé lẹ́nu tí mo fẹ́ sọ. God abeg o. Fàìsà ẹ wá ju bọ́ǹbù lẹ̀ sá lọ, mo dẹ̀ miss submission wọn ṣá. Kékeré èdè tí yóò lélo. Kára lọ́wọ́ kò ní. Wọ́n ọ̀ka kékeré o. Ẹ ké mi ò sọ̀rọ̀ mọ́tọ́ fi lọ. Mi ò sọ nǹkan kan mọ́, mo ti sọ fún wọn pé ó máa boring gan. It's gonna be very boring. Àwọn fúnra wọn máa mọ̀, wọ́n máa fìlì ẹ̀ lára, tó bá ti wọlé bá máa dákẹ́ ni. Bá ṣọ̀rọ̀ ni. Àwọn tiẹ̀ tí wọ́n tiẹ̀ di gbogbo ẹ̀ pátá, kí ló dé àṣàrò náà? Ẹ dín wọn bá ọ̀dẹ̀ tán ni. Why you do that, bro? Don't Why do that shit, bro. do that, bro? Don't do that shit, bro. Goddamn fucking shit. Goddamn fucking shit. Sí á pọ̀ lórí platform yìí. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Àjẹrìn ẹ̀. A ní sí àlẹ́ náà gbó lẹ́nu gan. Lámbà pọ̀. Tadúkìá, Bàtà tún bá débi pé àwọn commenters ní right láti sọ pé host mute. Níbo? Èmi tẹ̀ gbọ́dọ̀ mute if not. Èmi máa gba strike. Mute bẹ̀, kẹ́tọ́ type host mute, kẹ́tọ́ tẹ send. Ó ti bọ́. Host àti sọ mẹ́wàá. Ẹ ń tọ́ra yín, dey play. Èwo nínú yín ló di pásítọ̀ òjijì? Pásítọ̀. Preaching in the 1970, devil came, knock on my door, me and open for the. Oh yeah, preaching. Hey,
wàhálà. Àwọn bí orin. Àwọn bí orin, àwọn bí ọ̀rọ̀ ìṣítí. I'm back to you, oh my Lord. You are the God with me to come back. I am back to you finally. Mo ti padà. Mo ti padà sọ́dọ̀ rọ̀rọ̀. Bàbá ló pè mí pé kí n padà. Èmi ti padà sọ́dọ̀ rẹ̀. Àwọn orin bíi gbà mí o. Ayò ṣe. Ọ̀rọ̀ rẹ̀ wípé wá ṣe mí. Ṣùgbọ́n wọn ò lè. Ọ̀rọ̀ rẹ̀ wípé wá gbógun. Ṣùgbọ́n wọn ò lè borí mi. Wọ́n kóra wọn jọ lọ́nà kọ́sà. Gẹ́gẹ́ dì. Wọ́n sẹ́ni ká má kọrin, ọ̀rọ̀ lọ ni a máa sọ. Wọ́n sẹ́ kàbàkàbà lọ́nà méjèèjì. Wọ́n kígbe mọ́ mi lọ́nà kọ́sà. Wọ́n gbọ́ jìnnìjìnnì lọ́nà méje. Nítorí mo ní bàbá kan tí ó gbà gbẹ̀rẹ̀. Ọlọ́run bàbá lọ́la kébò rébò rébò. Èmi máa ń rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Kíbá rèbò síbáwọ̀ síbá jápọ̀ gbàgbé o. Ọ̀ṣì bọ́bọ́. Ọlọ́run Wọ́n mi ò tí o. We dey sing ni o. Ilẹ̀ kẹ́kí ló ṣẹlẹ̀ tẹ́ wá rọjú mọ́ wa ṣé ká má kọrin mọ́ ni. Ogun tó gbélé wa lọ́wọ́ ó lágbára. Dúkìá. Ogun yẹn lágbára tó gbélé wa lọ́wọ́. Dúkìá. Èyí tẹ́lẹ̀ rí nínú ìgbà tí. Wọ́n ò sọ pé ká má kọrin o. Ọ̀ sọ pé ká má kọrin o. Ẹ má ṣàbòsí o. Orin ni mò ń kọ o. Orin ni mò ń kọ o. Kété kò lè dúró. La British. Ẹnikẹ́ni tó bá dẹnu ọ̀rọ̀ ni ó forí ara rẹ̀ gbé. Torí Olúwa làwa bá. Hallelujah. Kí ló dé? Àyìn Olúwa ló gbé. Owó mi ò lè rẹ́rìn inú ta mi. Ó jórí Ẹ ṣé o, ó dàrọ̀ tó bá rí bákan náà o. Ó jórí àrò ó jìnà sí pẹ́sà wọ̀. Àbírí náà kọ̀ ga o. Ó jórí àrò ó jìnà sí praise and worship. Dúkìá ìbílẹ̀ wà báyìí. Sis mi ṣe wà. I do, my personal person. Èmi nìyẹn o, ẹ kàn wá scarce ṣá lórí platform kí ló ṣẹlẹ̀ náà. In fact, ọkọ tó ń dùn mí ò yọ kó ni. Yébò. Yébò rìbò. Ó ní agbára. Ó ga jù. A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ga jù. Mo rò pé máa bá bẹ̀nẹ̀ bí bẹ̀nẹ̀ dẹ̀ ti bọ́lẹ̀. Pàìtà bẹ̀nẹ̀ àmọ́ bóyá pàìtà ló mú bẹ̀nẹ̀ lọ bóyá bẹ̀nẹ̀ ló mú pàìtà lọ. Bọ́lẹ̀ àti God's heritage gbogbo wọn ti bọ́lẹ̀. Mo rò pé bó làwọn èèyàn yìí wá gbà lọ báyìí. Ẹ ṣáà. Lagbaj, mo ṣì ń dúró dé fídíò yẹn o. Wọ́n ní Jòsí ń wá wùn mí ó fẹ́ fún ní lẹ́tà. A máa ṣe nǹkan. Ẹ jọ̀ọ́, ṣé Ọmọ́wùnmí tí wàá tún discuss commodities nígbà yẹn? Gbogbo nǹkan lẹ́ṣà máa ń fẹ́ sọ di drama. Ewu ni pé ń wá wùn mí. A ló ń sá kiri. Èèyà ó ń sá kiri. Mo kúkú dá mọ́ òkè. Ẹ ní nọ́mbà ẹ̀ ṣe bẹ́ẹ̀ tí ń ṣe phone forensic yìí ṣé ẹ ní nọ́mbà ẹ̀. Ẹ ní DM ẹ̀ tẹ́lẹ̀ lọ fi síbẹ̀. Ẹ lè post ẹ̀ online ká lè rí. Pé ẹ ti sú ẹ o. Àfìgbà tẹ́ bá mú lé lọ́wọ́ bíi biscuit. Ó ti dà. Ẹ máa tanra yín àtẹ̀yìn àti bàbá yín. Ẹ ṣáà fẹ́ bá waste time public ṣá.
torí òfò nípa lẹ máa padà mú bọ̀ nínú nǹkan tẹ́ra wọlé yẹn ibi la wà our father in law. àwọn tó public tó gbé táìmù wọn lé wọn lọ́wọ́ waste táìmù. àwọn ni àwọn tó wá justice irú àwa báyìí. táìmù wa yìí wà lọ́wọ́ wa kò sẹ́ni bọ̀ tó lè waste. ó wà lọ́wọ́ wa o yàrá ètò àwa time dé àwa àdé àwọn apàtọ̀hún yẹn ni wọ́n ń waste time wọn ní ọ̀dẹ̀ káàkáyé. tẹ bá ti ṣe drama tán tí ń jò sí ẹ deliver letter ṣe ti gbọ́ ṣe gbọ́ ìgbà tẹ máa merry-go-round tẹ lọ tẹ bọ̀ tẹ yí ìdó tẹ gbàbẹ̀ wọ kí wọ́n ń pe bíbá lọ́nà èkó yẹn ṣe é padà deliver letter DNA fún same thing náà lè máa padà ṣe lọ́tẹ̀ I need láti bá yín rọjọ́. ẹ jọ àwọn wo ló tún ké ń gbòòrò mo ń gbọ́ sí Yomi àti wèrè ní Yomi ló ń rí into him. èmi ló ní fún forestic lọ́wọ́ ó ti gbé fún forestic ti ta Temmie àti Wùnmí àti ti Zomo olùsí ó wá post ẹ̀ sórí page ẹ̀ wèrè wá pa comment section kí ló ṣì. ìwọ ò bá fi comment section lẹ́ẹ̀kan kán wọ̀n ẹ́ lépè. mo fẹ́ lọ ṣépè fún ló jẹ́ kí n mọ̀ pé ó ti pa comment section. kí ni ìwọ pa comment section fún ìwọ ò bá ṣì kán wọ̀n ẹ́ lépè olóbùṣán. ó ṣàwọn ròpọ̀ ó ṣàwọn owó yìí ó mú àkàtọ́ fi máa gbowó. àwọn wèrè bíi tiẹ̀ náà máa dáwó. àwọn tọ́jọ́ ṣí èrè bíi ti tiẹ̀ náà. àwọn wèrè bíi tiẹ̀ náà máa dáwó. àwọn bọ̀dà láti. àwọn láti gba ilé náà wọlé àbí. kí làwọn yẹn gbà wọlé mọ́ tí ó yà àwọn yẹn pé ni. wọn kúkú gbọ́n náà wọ́n gọ̀ tí àwọn láti yẹn gọ̀. wọ́n gọ̀ wọ́n fẹnu họra. ìrẹ́ni tó gọ̀ tó wọ́n rí gbọ̀ngàn ṣú. láwọn kan bá rẹ tó gọ̀ tó wọ́n máa pè lẹ́jọ́. Yomi is working. Yomi ló gbé dání. So láti 2020 kí ni Mohbad ti kú ìgbà wọlé ṣẹ̀ṣẹ̀ wá rí evidence eléyìí tẹ̀rí bọ́lẹ̀ ti manufacture ẹ̀ jáde. after gbogbo ẹ̀ ti die down tó náà ṣe evidence. ṣe wá evidence. ìgbà náà dẹ̀ wá evidence ìbọn wá dẹ̀ mọ evidence wọn lọ sọ́dọ̀ ọlọ́pàá. ṣé presidency náà ló máa dá sílẹ̀ náà. president ò ráyè tí wọ́n wọ́. Yomi torí pé presidency busy lọ́wọ́ tó wà yìí. nǹkan tó ṣe presidency lọ́wọ́ sí. àwọn ọmọ tó kó lọ gan àwọn ọmọ tó jí lọ gan presidency kò rí tiwọn rò. ká tó wá pé Sadukia ó yẹ ká protest pé kán kó gbogbo àwọn ọmọ yẹn lẹ́ẹ̀kan mú Yomi ni ó yẹ ká fi ṣe pàṣípààrọ̀ àwọn ọmọ yẹn ni because Yomi ò wúlò fún ìlú mọ́ àwọn ọmọ yẹn wọ́n máa wúlò fún ìlú but lórí Yomi àti ìròpin like kò sátúnṣe mọ́ ó yẹ ká fi ṣe pàṣípààrọ̀ ní Ọlọ́run. Yomi ti tán. ó yẹ kí gọ́ọ̀mẹ̀ntì kan sọ fún pé anybody tó bá rí chance pé kó jọ kó wálé ní pé àwọn ní interest nínú ẹ̀ láti help wa fún kéèsì yìí tó bá jẹ́ ti dé kán jẹ́ hand over pé ẹ ṣàgbá ilé ẹ jọ̀ọ́ bá wa kó àwọn ọmọ yẹn future táwọn ọmọ yẹn ṣì bright assurance ṣì wà pé àwọn ọmọ yẹn wọ́n á wúlò fún ìlú pé ilé ó da ayé àtúnwá ẹ bá wa gbà sọ́dọ̀. Yomi ń dà lúrú ni fún wa báyìí kọ́rẹ́ ní kò sátúnṣe náà relé mọ́ ilé tí kò wúlò rárá olóbùṣán ẹni òfò ó ṣàn ń wọnú àti pé ó wá lọ sápamọ́ sí Canada bàdí ẹ̀ ló kù owó yìí máa bàyìí ò bá sà lòbùkú wọ́n ló kọ́ kíní WhatsApp yẹn ìwọ ló lọ fọ̀jẹ̀ nígbà tó everybody ṣe bá mi sọ ìwọ ni. Now you do it. Now you do it. And you are leveraging on the fact of all the drama tó ń lọ ní tìmọ̀ ní.
mo lọ fi sáré sneak yẹn wọlé olóbu kò rò pa ní gẹẹtì ẹ àbí o ti rò pa ní gẹẹtì pé wọ ni àwa ò sùn ẹgbẹ́ bíi gbogbo bó ṣe ń lọ lánà ẹlẹ́lẹ́yà ẹjọ́ kí náà sọ pé Yínká aláṣeyọrí sọ mò ń gbọ́ kan ló sọ. Kí ọ̀rọ̀ tó sọ yẹn ṣọ́rọ̀ tó sọ yẹn pọ̀ ọdún bóyá mi mo kàn rí ìdẹ̀ fọ̀mà ṣọ́bí mi ẹ mute ṣé nǹkan tó sọ yẹn ṣe kinní báyẹn náà ni because mo gbọ́ but mo rò pé really fine àwọn ọdún tá a para ń kan Gaza àwọn èèyàn but tó bá ní kán gbàdúrà náà kò pọ̀ jù. tó kí ló fẹ́ kó ṣe ṣóhun ni. bọ̀ bí àtòrò òun sọ pé àwọn gọ́ọ̀mẹ̀ntì ń ṣiṣẹ́ pé wọ́n ń try rà pé yẹn ló jẹ́ kán mú sọ́wọ́. She said government are working. Oh right. I've not seen her video. Video man kan ni mo kàn rí tó really sọ̀rọ̀ sí gan. She said government. Ẹ wo everybody's perspective is àwọn náà mọ̀. Bí àwọn kan ṣe ń gbé Trump ṣépè bẹ́ẹ̀ làwọn kan ṣì wà náà tán ṣe. Ọ̀pọ̀ táàmù ní Nàìjíríà nìyẹn ọkọ tó kọ sóníkálukú. Àwọn tó tẹ̀kọ́ tó wọ̀ ṣiṣẹ́ gan-an ṣéyàn rí lè mọ̀ ni. But then I don't know. Ẹ jẹ́ kí n fún mímí náà sọ̀wọ́ pẹ̀lú. Most ibi ìjẹ́ níbẹ̀ yẹn ibi ìjẹ́ àwọn government officials wọ́n máa ń kọrin fún wọn gan wọ́n máa ń bá wọn ṣiṣẹ́ gan. Wọ́n bá ń ṣe bẹ́ẹ̀dì òun ló máa ń pè. Wọ́n bá ń ṣe pàtí òun ló máa ń pè. Ẹ fẹ́ díje fún ni. Ṣé fẹ́ díje fún ni? Ẹ wo ibi tó bá pè oníkálukú. Àbó máa lóhùn lọ́ọ̀bù yín kò ní ṣe àtijẹ́ ti tàwọn ẹbí ìfẹ́. Àwọn kan báyìí pariwo covid àsìkò covid làwọn kan mèkè láyé. Yes now. Ní kálukú ni kọ́lọ́hún má gbàgbé èèyàn síbi téèyàn bá wà. Kẹ́ni ibi téèyàn kan ti sunkún lẹ́nu ibi téèyàn kan bá ti bàjẹ́. Bẹ́ẹ̀ sí ibẹ̀ làwọn míì ti ń enjoy ni. The kókó is kọ́lọ́hún fún gbogbo wa ní kóṣínà fún gbogbo wa. Èèyàn kọ́kọ́ ló dé tèèyàn kan mọ́lẹ̀ ìgbà tàsìkò ní kálukú ò ní kọjá. Bẹ́ẹ̀ni. Tó bá yẹ pàwa náà là ń kọrin bẹ́ẹ̀ à á ṣerú ẹ̀. Ẹ má jẹ́ ká máa tanra wa tí ó bá ti fì sọ́dọ̀ wa la máa ń ní kò dáa. Gbogbo àwọn tó ń bu wọn kán pè wọ́n sí kán náà fẹ́ fún wọn níṣẹ́ kán tẹ̀ sọ pé 50 million àbí kán tẹ̀ sọ pé 20 million ní pé wá sọ̀rọ̀ wọ́n á fòdè bẹ́ẹ̀ ni. Not that. Yeah, she's not the cause of the problem now and she doesn't have any solution at hand. I'm telling us to pray. And prayer can do anything now. Okay, tó dárí ká pray yẹn náà is part of it. Ṣé ìgbà gbogbo prayer mọ̀? Ṣé o gbé ìgbà ẹ ti forget the prayer? Àwọn èèyàn náà sọ pé káwọn pípì máa bọ́ta. Wọ́n mú Adébóyè sọ́wọ́, wọ́n mú Kúmúyì sọ́wọ́, wọ́n mú gbogbo àwọn pásítọ̀ yẹn sọ́wọ́ pé wọn ò sọ̀rọ̀. Ṣé politician làwọn pastors yẹn? The only thing they can tell you to do is to pray. Tábà dẹ̀ tún ní kẹ́ pray náà, ẹ̀ tún sọ pé ṣé prayer ló kàn. Ẹ jọ, ṣé kí wọ́n bọ́ ṣọlẹ̀ kan jà ní báyìí? Ṣé kò yé mi o? I don't understand. Millions of dollars. Skylolo Skylolo. Mo rí lọ́wọ́ Skylolo wọn láwọn fẹ́ lọ wá trouble wálé fún wa ni. Ẹ blọ́ọ̀kì wọn. Ìwé kọ́lá máa trouble wá fún. Ẹ wá ti ní rúùsù tuntun no more violence o. Skylolo òfin ti wà lẹ̀. Ẹ mú gbogbo book of 10 commandments yín dání wá sí school lọ́la tẹ́ bá ti ń bọ̀. Àti close school lẹ́nu. Ẹ máa rà lẹ́nu gate láàárọ̀ ọ̀la 15 ní ìwé commandment platform yìí. Òfin Mósè lẹ̀ ń lò ní. Màá. Mo ló fi Mósè lẹ̀ ń lò ní. Òfin Mósè ni o. Mo la bá lò bí o. 15 lẹ máa rà lẹ́nu ọ̀nà o. Ẹ bá ti fẹ́ wọ kíláàsì lọ́la. Ẹ fẹ́ wọ school bí. Owó rèé, ìwé rèé. Àìlówó lọ́wọ́ ilé yá ni ẹ padà sílé ni o. Yànà Ìyábọ̀ Òjó náà sọ̀rọ̀ olórí burúkú kan fìyẹn náà wọ́n ti ní ká má bùyàn torí Ọlọ́run
ẹ wò ó máa pẹ́ kó tó mọ́ra o. eléyìí ò mọ̀ra ó máa pẹ́. irọ́ àwọn tí bàbá ò sí ń bẹ̀ o àwọn tí wàá tó fall apart ni o. ok ẹ olóòbùkún kan fi omi ní kùn. àwọn tí bàbá ò sí ń bẹ̀ o. ṣe ló tún búyàbọ̀ ní ẹ ṣe ìgbà yìí láàárọ̀ ẹ jọ ẹ kí lẹ fẹ́ gọ̀gàn what do you want èèyàn sọ̀rọ̀ ẹni ó ṣẹ̀ṣẹ̀ ń bọ́ta wá sọ̀rọ̀ tí ó bá tún sọ̀rọ̀ náà ẹ ní ìgbà tó dọ̀rọ̀ Mohbad ó wá fẹ̀ fún ó bọ́ta ó wá fẹ̀ fún kí lẹ fẹ́ gọ̀gàn àgàgà wọ́n kan fi yẹn ṣé o kí wo comment anyway engagement ni wọ́n wá ń tiẹ̀ náà tí ó tó bá kọ́ ọ́ lo comment section ni ó yẹ kó máa post nípa àwọn mímọ́ àti Ìyábọ̀ kò tí ẹ yẹ tó bá ní tìjú rárá the slightest of shame tó bá ní kò yẹ kó máa post àwọn pípọ̀ yẹn because èpè náà máa ń gbé ẹṣẹ́ nínú comment section. sister adu ẹwọ ẹ jẹ́ ká lò bẹ́ẹ̀ ẹ jẹ́ à lò bẹ́ẹ̀ ẹ kàn fi kò yẹ kó máa post àwọn pípọ̀ yẹn ẹni ẹlẹ́ni sọ̀rọ̀ ó ní ṣé ó ṣẹ̀ṣẹ̀ yẹ kó máa sọ̀rọ̀ ni ó ní ó ṣẹ̀ṣẹ̀ yẹ kó máa sọ̀rọ̀ rádaràda ẹ wẹ́ fa àwọn pípọ̀ yìí sílẹ̀ they are not the cause of your problem celebrity mélòó ni wọ́n ń drag nílùú òyìnbó ń bíbá ṣé wọ́n ní problem náà bí ni problem wà náà ìràǹdẹ́ ẹ lọ fa gọ́ọ̀mẹ̀ntì yín lọ báwa náà ṣe ń fa kí Temmie ní fùrọ̀ báyìí ẹ̀yin náà lọ fa gbàlábùlù bùlábà bàlábùlù is different from bàlábùlù bùlábà ẹ lọ fa bàbá oníbùlábà lẹ́yìn fùrọ̀ ṣẹgbọ́ ẹ fi aláṣeyọrí lẹ̀ ẹ fa aláṣeyọrí lẹ̀ ẹ fa Adébóyè lẹ̀ ẹ fi Kúmúyì lẹ̀ àwọn kọ́ níjọba yín there's little or nothing they can do. ẹ jọ wọn ń ṣe politician but come to think of it ẹni tẹ máa ń drag àwọn pastors yẹn so ẹ tẹ believe pé wọ́n ní so much influence mo rò pé máa ń pé wọn tó nǹkankan wọn jẹ́ nǹkankan so ẹ believe pé wọ́n ní influence tó yẹn pé kí wọ́n bá sọ̀rọ̀ àwọn ìjọba yẹ kó lè gbọ́ kán ti jú wọn kán gbọ́ràn ó ga ọ ẹ dákun Sami Jojo ń tẹ́ ṣe fún Yomi ní ṣó ti bọ́ sí jẹta ń sìn àbí ṣé lánàá ni ẹ kàn destabilize bọ̀bọ̀ yẹn ṣá ẹ̀mí ẹ̀ gbọ̀n ní báyìí kò mọ bí ogun ti ń wọ́ wá fún Sami Jojo ní gbogbo àwọn tó ń bá ṣáàtì èmi ni èmi ló bá ṣáàtì mo wà nínú gúrùpù yìí bàbá máa gbé fúrọ̀lẹ́ bàbá bàlábùlù wọn máa gbé àwọn ní choice ṣe báwọn ní bàbá wa àwọn ní area father wọn gbọ́dọ̀ máa gbé fúrọ̀lẹ́ iṣẹ́ gídọgba àgbàdo administration làwà yìí láwọ ní kẹfọ mi lò bá ṣe máa pariwo tó máa rántí nìyẹn ìyẹn ìjọ election football náà máa gbá ní street wọn ní lọ dìbò wọn wá kóra wọn wọlé tán ẹ máa wá Adébóyè ẹ máa wá Kúmúyì tó máa bá yín drive. wọn máa wá celebrity tó máa lọ bá wọn bí àgọ́ celebrity ló bá wọn dìbò wọlé fún wọn bí celebrity ló ṣèyàn bíi ti yín. wọ́n bọ̀ wá bá yín drag wọn. àwọn celebrity tẹ̀rí yẹn ẹ lówó jẹun ju púpọ̀ nù wọn lọ ẹ tún máa mú wọn sẹ́nu ẹ máa rúra pé wọ́n kọrin má pa ni. Nàìjíríà tí mo lọ ní celebrity kan ò lè sọ fún mi gan ibi tí mo máa dìbò mi sí kí n tẹ̀lé so ẹ̀yin ni kẹ́ stop me stupid. tí mo dé mórí kan nù wọn ní mega chicken ní Ìkẹjà ọmọ
ṣé ni wọ́n kọjá lẹ́gbẹ̀ẹ́ mi báyìí ó bù wá ni mo èyí ló ra body spray ní ẹ̀sà. níbo Location ẹ̀yin mi just stop being stupid àwọn celebrity kan ló kó wa lọ́pọlọ lọ. Oh my goodness. And it's very popular. I don't want to mention his name. Very popular. Adarúkọ ẹ̀ sí àwọn ọmọ. Ó kọjá lẹ́gbẹ̀ẹ́ ó bù tì ní. I've moved with them, Sister Duke, and I know what I'm saying when I said wọ́n kú ìṣẹ́jú púpọ̀ ní wa gan lọ. I know what I'm saying. Ẹ̀kọ́ orúkọ lẹ máa fi ń gbé wọn ga. Of course. Mo ṣe theatre art in school now and I know a lot of them that I met. Òkìlẹ̀ máa mú fà. Wọ́n máa fi torí àtijọ́ celebrity àwọn yìí náà máa dà tẹ̀lé wọn láti níbi ní kẹdà lọ ẹ̀dá lọ́dọ̀. Tó bá yọ̀ wọ́n máa call wọn out. Ṣé kí ló fi yàtọ̀ sí òun ló ní kí n lọ jà? Òun ló máa ń ní kí n lọ báyàn jà. Ṣé pè sí ló ràn mí lọ́jà? Ta ló ń wá Sámì nínú comment section? Ẹ jẹ́ kí Sam Jojo lọ sùn. Ẹ jọ̀ọ́ ẹ má dáná sun platform yìí. Ó sanwó òun ní Nàìjíríà. Ní UK rẹ̀. Ìlú àwa ẹ jọ̀ọ́ ẹ jà fún Sam Jojo sílẹ̀. Mo pé a lot of you ní tẹ́ wà nínú program tá à ń ṣe lálẹ́. Ẹ agree sí nǹkan tá à ń sọ, but bó ṣe máa jẹ́ nìyẹn o. Bó ṣe máa jẹ́ nìyẹn o. We are not for anybody and we are not against anybody. A kàn try láti sọ pé ẹ má rí ju ẹ̀yin tí ẹ ti gbé wọn sórí ju bọ́n ṣe jẹ́ lọ ló jẹ́ pé ẹ máa bínú sọ̀rọ̀ tó sọ. But if you see them like somebody like you, ẹ ní rí nǹkan tó sọ as anything. Tó bá jẹ́ yọ̀ǹta yóò mọ̀ ló sọ orí ẹ̀ sì ṣe máa rọ̀ ṣe máa bú. Ẹni bú náà. Nípa láti yọrí lọ. Prayer ni. Àdúrà lọ́pàá Kristẹni. Àdúrà lẹ́bọ̀. Gospel singer jẹ́ ní kò ń ṣe club singer. Àdúrà ni. Àdúrà náà ló máa ní kẹgbà. They have influence. What kind of influence do they have? Wọ́n ní àdúrà lọ́pàá ìṣẹ́gun fóni gbàgbọ́. Ọlọ́run wá ń gbàdúrà wọn. Èyí tí Fauzi ṣe, èyí tí Mr. Macaroni ṣe tán tì mẹ́wọ̀n, tán ya aṣọ ọlọ́run ẹ̀, níbo ló bá wa dé? Tí ó ti change nǹkan kan nísìn. Aláwọn wèrè la kójọ sókè ń bẹ̀ yẹn. Àwa la máa kọ́ra wa jọ láti make sure pa yọ wọ́n. The same way they took PDP out of the presidential seat. Wọ́n yọ wọ́n ṣe mọ̀ pé tẹ́lẹ̀ PDP ló máa ń rúlù gbogbo èmi ní house presidency nígbà yẹn láyé àwọn Ọbásanjọ́ àǹkó. Ìwé ètò APC ṣe uproot wọn ló yẹ káwa náà uproot wọn kúrò. Ká gbé ẹni tá a bá fẹ́ kó wà níbẹ̀ ká gbé wọn síbẹ̀. Normally ó yẹ kán ti school pa ni. Káwọn kí gbogbo school sọ pé a ní lọ bí iṣẹ́ sẹ̀ kẹ lọ tò síwájú ọ́fíìsì gọ́vnà, but ẹni tó ní school especially àwọn tó jẹ́ private schools nsìn báwọn kò ti school kẹ má wá sí school ó ti gbowó school lọ́wọ́ yín ẹ̀yin lẹ lose. Àwọn òbí náà lọ bí iṣẹ́ bí tó bá rí bí fọmọ wọn sí wọn ní sẹ́ǹdì ọmọ lọ school kó lọ jòkó tí tíṣà ń bẹ̀ di ọ̀sán àbírọ̀lẹ̀ tán máa dé. Everybody náà fight fún rẹ̀ ni, so kò yọ celebrity náà lẹ̀. They are all selfish one way or the other. Nǹkan tó jẹ́ ká feel bó ṣe nǹkan tó jẹ́ káwọn èèyàn feel bó ṣe feel yẹn ni pé wọ́n sì rate wọn. Àwọn tó bá rate wọn ju bó ṣe wà lọ à ní feel bad pẹ̀lú nǹkan tó sọ pé nǹkan bó ṣe jẹ́ ni mo ṣe jẹ́. Bọ́ ẹ ti fún wọn ẹ ti rate wọn kọjá ẹ ti gbàgbé pé èèyàn làwọn náà. Fine kò bá ara dákẹ́ but tẹ́mi bá sọ orú ẹ̀ síta ló fẹ́ rí.
Influence on top this kind insecurity matter. Wetin aláṣeyọrí wan talk? Wey ẹ wan ti rate change? wọn ẹ ti rate wọn jù ni. Kí ni aláṣeyọrí fẹ́ sọ lẹ́nu tó fẹ́ change nǹkan tí àwọn tó ṣé káwọn bíbí ò tí lọ sùn ni tán ń wọlé tán ń jáde ṣáwa lẹ ń ṣọ́ báyìí ni àbí kí ló ṣẹlẹ̀ báyìí. ẹ ká ṣọ̀wọ̀ rẹ̀. A lè ti dàfáàtì báyìí. a ti dà fat náà. Bàbá yẹlò a ti dàfáàtì o. èwo ni ẹ ń wọlé lójijì kálẹ̀ ká wa mọ́. àbí ká tún máa wá justice mọ́. ọ̀rọ̀ òṣèlú là ń sọ yìí. Ọ̀rọ̀ kó lè dá là ń sọ. tí bá ti ń sọ̀rọ̀ máa ṣọ́ èèyàn tó máa ṣí ẹ̀ anybody tí bá rí tó ṣí ẹ̀ live lásìkò tí bá ń sọ̀rọ̀ máa mọ ẹni náà. He's a suspect. Ẹni tó bá ti ṣí ẹ̀ is a suspect. tó bá ti ṣí ẹ̀ live yẹ èèyàn yẹn ni mo máa mú sọ́wọ́. Bá wù yín kẹlẹ́ máa inbox wọn nínú comment nínú DM o. wọn ò ní tètè rí comment wọn ò ní tètè rí message sharing yẹn ló máa vibrate náà fi máa sábọ̀. Oh God, ta lẹ tún gbé wẹ tún gbé Jésù sókè ni. Hello. Ẹ gbé Jésù sókè ẹ gbé Jésù sókè yé. Ẹni bá wò ó yóò yé. Ẹni bá wò ó yóò yé. Ẹni bá wò ó yóò yé. Wọ́n ti gbé Jésù sókè o. Mr. Python kan tẹ̀ ń ṣe yóò dáa náà kí lẹ̀ ń ṣe báyìí fún báyìí tó ẹ̀ jẹ́ lọ́sùn. Ẹ̀yin náà ṣáà kì í forun yín ṣeré àbí kí ló dé báyìí. Bẹ́ẹ̀ ó lẹ́ ń dá ìfá tiwa sí báyìí báyìí ń ṣe tiwa ni. Ẹ gbé Jésù wálẹ̀ o. Ẹ gbé Jésù wálẹ̀ o. Sísá dúkìá ẹ jẹ́ kí ó sì tó báyìí. Irọ́ náà ṣe Jésù wà nínú àwọn tó ní ká má dragi ni ṣá wà nù wọn. Kẹ́kọ̀ọ́dù nation mo rí yín tẹ wọlé wá. Ta ló gbé gọ́ọ̀dì sókè? Kó yọ bá wa gbé wọn wálẹ̀. Ṣé ká má wá sọ̀rọ̀ ni? Ṣé ká má fọhùn mọ́ o àkáwá dàkẹ́ ni o. Moderator yellow kí ló gbé sókè? Ṣé Jésù ló gbé sókè? Àbáwòrán Jésù. Àwòrán Jésù ni ó sì ẹ jẹ́ ká fàná lọ. Wọ́n bá wa gbé wálẹ̀ o àwa ò fáwòrán yẹn o. Gọ́ọ̀dù kílẹ̀ wá ṣe kílẹ̀ fẹ́ rà dúkìá kí ni wọ́n ń tà. Ẹrù aya ni wọ́n ń tà. Ó kún síbẹ̀ ó kún ṣẹ́kù sẹ́yìn Ọ̀túnba Cindy fẹ́ rà. Kò sọ́jà nílẹ̀. Inú mi o. Ilé pa mí o. Tàbí èsì sábà ilé ẹgbà mí o. Wọ́n lọ́jà ti tán. Wọ́n ní ó wà ní pre-order. The pressure ti influence mi. Sister Dúkìá ti wà sold out. Wọ́n ti wà sold out. Ọjà mi ta wàrà. Ọjà yẹn gbẹ́nù tán o. Ó gbẹ́nù tán o. Yébò. Yébà. Bóyá jẹ́rìí
nìyẹn. Yálà sister Àṣàkẹ́ ti share life she say something. Peter Àṣàkẹ́ kí lẹ̀ ń ṣe ẹ̀? Ta lẹ̀ ń ṣe ẹ̀ láìfù? Wọ́n bá wà polówó ni. A ti mú yín lọ́wọ́, ta bá rí bàbá yẹ́lò ẹ̀yin làwa máa mú dání. Wọ́n máa mú yín sí abíyá. Wọ́n ní pressure ti wà. Máa fà yín lọ́yàn ni. Adé máa sanwó fucking shit. What the fucking shit? Goddamn shit fucking shit. A máa fòyìnbó ṣe violence. In a posh way. A tún máa lọ fracas. Òyìnbó là tún máa gbé dání. Bàbá yẹ́lò ẹgbẹ́ Jésù wálẹ̀. Jésù mà ti sùn. Máìkì Jésù mà mí mì. Ẹ̀ló Jésù Kristi. Ṣé wáyẹ̀ wá wò? Àwọn ọmọ yín ṣe jẹ́jẹ́. Àwa mímì yín o. Ọwọ́ méjì fún Jésù. Jésù tẹ bá lọ ọ̀run níbẹ̀ o, ẹ máa gbẹ̀ṣẹ̀ lẹ́nu o. Gbàgbà igbó. Jésù ẹ bọ́lẹ̀ lẹ́rọ̀. Bàbá fẹ̀ṣẹ̀ wọ̀ yín sílẹ̀. Láfọ̀mù yìí lásán. Rapture kẹ̀. Ọlọ́run jẹ́ arọ́run wọ̀. Ọba káwa mọ́dì eléyìí tá ìṣe olúwa káṣẹ́ èrè mọ́ wa lọ́wọ́. Wá tilẹ̀kùn ni wọ́n náà ti níbo lẹ ti ń bọ̀. Ọ̀nà ibi tẹ́yìn máa lọ lélẹ́yìí. Màá ní bàbá wa tí ń bẹ lọ́rùn o, ọ̀wọ̀ ni fórúkọ rẹ̀ o. Orúkọ rẹ̀ o. Ẹ máa gbọ́ Kristi Jésù. Ọmọ Ọlọ́run lèmi náà. Bojú wò mí Jésù. Mo jẹ́tù nínú ayé. Bàbá má ṣe bẹ́ẹ̀ o, àmà má ṣe báyẹn o. Èmi ò kí ń fa violence. Èmi ò kí ń ṣe fracas. Jẹ́jẹ́ lọmọ Èkó lọ o, àmì ò kí ń ṣe violence. Jẹ́tulẹ̀ dílé mi o. Lílé mi o. Lélélélélé. Dúkìá Olúwa o, Olóhun ti sold out. Ọjà mi tà warawara lórí pre-order níṣẹ́. Mo lọ́wọ́ ọjà nílẹ̀. Ọjà yẹn jẹ́kùn síbẹ̀. Ó ṣẹ́kù sẹ́yìn. Ó tún wá ṣe dáadáa níwájú. Èkó. Lórí pákéjì. Pẹ̀lú kọ́mú tó kì í síbẹ̀. Dàdídì ẹjọ́ lọlé. Àṣẹ mo ti sign out. Inú mi ò. Báwo ni mo ṣe dé nítorí Ọlọ́run? Inú mi ò. Wọ́n sì ló kó bá mi lálẹ́ yìí o. Ṣé wọ́n pé mi kì í ṣerú àwọn violence bá jẹ́jẹ́ ni máa ń lọ. Jẹ́jẹ́ ẹni pé wọ́n ṣe ń fa àwọn lọ́mú tó ń fa àwọn lọ́tún lọ́sí. Ẹni pé wọn ò dá ọkọ̀ mi. Mi ò lè jà o. Ṣé o?
ọ̀dà bẹ́ẹ̀. Àtúnbàṣe fẹ́ rà níbẹ̀. Kò sọ́jà nílẹ̀. Ọ̀rẹ́ Pre-order ìyàwó làwọn ń yín ṣe. kù package. Ẹ tí ì sanwó shipping. Owó Ọjà yín máa pẹ́ transport sí náà wà China. níbẹ̀. Ọjà yín máa pẹ́ sí China. Ọmọ. Olúwa báwo mo ṣe dárin àwọn pípì torí Ọlọ́run. How did I get here? What's the way forward? Kí ni way forward báyìí? Torí eléyìí ò gbọ́dọ̀ máa continue báyìí wọ́n ti kó bá mi lórí platform yìí. Èmi tí mi lè sọ̀rọ̀ ẹnu mi tán. God damn it. Èmi nìkan lọ́mọ Jésù lórí pílátífọ́ọ̀mù yìí o. Àti búlì Jésù bọ́lẹ̀. Jésù ti bọ́lẹ̀ o. Gbọ́dọ̀ nà mí báwo lẹ yẹ gòkè ta ló gbé yín? Mr. Yellow ló pick wọn sókè. Wọ́n fi tẹ́tí wá. Wọ́n fi ń ṣe strategy wọ́n fẹ́ distract wa ni o. Wọ́n fẹ́ distract wa o. Mr. Yellow ẹ má máa gbé yẹn wá. Ẹ jẹ́ ká máa ṣọ́ra wa o. Ká máa ṣọ́ra wa o. Ìfẹ́ mi sí Canada. Mẹ́kọ́dì Paita. Ṣé bọ̀dá tó ń fagbó yẹn? Bọ̀dá túlétúlé yẹn. Bẹ́ẹ̀ ti gétọ̀. Amúgbó orí platform. Mẹkáníìkì ìgbàlódé o, mẹkáníìkì ìgbàlódé o. Paitadi Mẹ́kó, ẹ wá bá mi wo Boris. Mo nídìí Paitadi Taylor. Mo fẹ́ ránkán mú lẹ́gbẹ̀ẹ́ kan. Èkó, pátá mi ti ya lábẹ́. Torí Ọlọ́run. Lóru ọ̀gànjọ́, lóru ọ̀gànjọ́. Ibi ẹ̀bá yẹn mi dé yóò dáa. All right, sugar. Sadukia, aago méjì lóru lẹ́wà ẹ lọ sùn. Ẹ lọ sùn yẹ bọ́lẹ̀. Ẹ lọ sùn. Ẹ má lè mí. Bá a ti bọ́lẹ̀ bá ó ti bí Ọlọ́run ló tún mọjọ́ tí mo tún máa gun platform yìí. Ó lè tutù di December bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣáàjẹ́ ṣe fàájì ara mi bí mo ṣe wà yìí. Nígbà tẹ́ kì í ṣàwọn ta fẹ́ mú sọ́wọ́ December bá o. Mo fà jásà sí ni kò lè tó yẹn. Kò lè tó December. Paita mi mọ̀ pé tún ṣe télọ̀ mọ́ Mẹ́kó. Irọ́. Ẹ̀yin nìkan. Mo ẹ̀ṣẹ̀ fẹ́ fún wọn yẹn ni mo ní ìdí Paitadi Taylor. Ẹ jọ owó ti yá lábẹ́ o. Ẹ wá bá wa ràn o. Báwo lẹ ṣe báyìí? Ṣé máa wọ̀n mí ni àbí báwo? Yeah. Let's try Lenium. I'm signing out. Let me go got some things other. Ọmọ. Ẹ lè wá yà wá wèrè lórí social network yìí. Wèrè la fi ń wò wèrè o, wèrè la fi ń wò wèrè o. Àjọba ara wa fà á ni. Àwúrà fọ àwúrà Indomie for Indomie bóyá máa jẹ́ nìyẹn. Bóyá máa jẹ́ nìyẹn. Bóyá máa jẹ́ nìyẹn. Kẹ́ hot water host. Kí mo hot water, ẹ fẹ́ já mi lọ́fun ni. Rest má ti rest dáadáa ó máa lọ. Mustapha tó bá dúró fún at the end of this week, nítorí àwọn wèrè kan yìí fẹ́ fún un. Wọ́n bá jẹ́ àdúró the end of this week.
ṣọ́bí mi ẹ gbójú kúrò níbẹ̀ Paita ò ní lè mú wa dání. pọ̀ nígboro. Ó máa bínú tán àtúmọ̀ ní sọ́rí. Paita, I am sorry. Paita fúnra wọn tó bá rí ṣò yẹn wọ́n máa tún wà lẹ̀ kíákíá. Paita go ògbẹ́yìn níbẹ̀ tó bá dójú ọlọ́mọ òtó ojú ọlọ́mọ òtó. Paita máa change voice. Pé mo tú yín sílẹ̀. Wọ́n ya kórí wọlé lọ bẹ́ẹ̀ mẹ́sẹ̀gì wọn ní dáhùn. Wọ́n ní mo trust àwọn ọmọ mi nígboro àwọn ọmọ mi nígboro. Wọ́n lè kájú ẹ̀ níbi tí Fearless wà. Wọ́n lè pa TikTok bẹ́ẹ̀ bá mẹ́sẹ̀gì wọn ní dáhùn. Mo mọ̀ wá ìfẹ́ mi ju anybody lọ àárọ̀. Ẹ máa gbọ́ níbo ni mọ́mí Kúbì ti wà. Ẹ bá mi wá Fearless. Ẹ wo tó bá ráìtì èyí tí bá mọ̀ èdè Evidence lásán ni Paita ní tó bá ti rí evidence yẹn ó yá o ogun yá o. Ayé mi o ṣe mí léṣe o. Inú mi o. Mo ti rẹ́rìn yó. Lóru yìí tó bá fi kọ ímeèlì sí mi pé wọ́n gbọ́ ariwo nínú bíbá ẹ̀. Mr. Temmie ọlọ́ọ̀ṣẹ́ ti ní basement máa kó wálé yín ni. Basement mi na for business. Ọ̀pọ̀ ayé o èmi àti gbogbo kéèkì kiri yín lájọ máa sùn. Kémi tún gbàyàn sínú ilé o àkántún wá record mi. Àǹtí àní mo ti gbọ́n báyìí. Èmi ò ní ṣe bẹ́ẹ̀ yẹn. Àjọlẹ̀pọ̀ ní there forever. Tó wọ́n put asunder. Ṣàdúkìá ni o, èmi kọ́ o. Orí ni mo kọ̀, ṣe bórí là ń kọ́, ṣé ká mọ̀ kùnrin ni. Fearless yẹn fún wa lẹ́gbẹ̀ẹ́ bọ́lá mẹ́lẹ́bẹ̀ẹ́. I think my body spray. I think daddy ordered it. àbílẹ̀ tó ní dúkìá. Ẹ bá wọ̀ ẹ̀sà Temmie tí bá ti kó wọlé ẹ lè seize fóònù mi. Ẹ má wà record. Ẹ fẹ́ bọ́ta ni kẹ́ fún mi fóònù. Ẹyin sì. That damn shit. Mo léyìn àbúrò máa ń fi fresh nǹkan. I got it. Torí tó bá fi wálẹ̀ báyìí, a kàn máa lọ ni o. Kàn máa bá lọ báyìí ni o. No, put it in my room. Put it in the room. Thank you. Ṣé ti rí Jesus is Lord àbí child of God? Wọ́n ní vibe táwọn fẹ́ nìyẹn o. Ṣé ẹ ń gbọ́? Báàbù tó máa kó wa sí kínní. Máa ti fresh wá bẹ́ẹ̀ máa bọ̀. Èwo ni kọ́ máa kọrin lọ? Wọ́n máa kọrin lọ, wọ́n ti rìkọ́dù wa. Ayé mi o. Ká máa kọrin lọ wá o. Wọ́n máa play ṣe lọ́la. Kí sábà táwa gbóni lọ́la. Maxi fresh ẹ ṣàánú mi. Ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn. Orin ti tọ́ lápò.
Child of God, ó yé wa. Good vibes náà ni. Mazi fresh ẹ ṣọ́ wá sílẹ̀. Ẹ má jẹ́ ká máa kọrin violent. Aunty fresh ẹ gbé wà débẹ̀. Kò sí ṣóò nílẹ̀. Tá a bá lọ wọnú ẹ̀ ta ló ń ju ṣọ́ọ̀bù ẹ ṣàánú mi o, ẹnu yìí ó yún mi o. Ẹ jọ̀ọ́ o. Help my life o. Help my life o. Gbègbè. Níbo? Ó dà pé inú ilé nìyẹn ti ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ sẹ́ndì kankan sí. Ta ló ní sọ́ọ̀bù? Òkò ló ń jù níbí. Ta ló ní sọ́ọ̀bù yìí o? Ta ló ní sọ́ọ̀bù? Èmi ò gbọ́ English. Olórí dòrí ẹ̀. Èmi ò tiẹ̀ lè ka grammar. Kí má lọ forí képè. Èpè ló ń fò káàkiri o, èpè ló ń fò yẹn o. Mr. Dúkìá chẹ́kì WhatsApp. Níbẹ̀ ni mo wà. Àṣopọ̀ tó yìí. Yébò. Ta ló l'account? Yébò. Gòsì wo ló l'account yẹn? Wọ́n ti fọ́ tébù. Yébò. Àní ta ló ní sọ́ọ̀bù? Bọ̀tà ló wá tún l'account yẹn wà, ta ló l'account yẹn? Assignment ni. Olúwa gbà wá lọ́wọ́ fake account. Tóníkálukú fi ń jà bátù. Bátù yẹn gà. Ó gà síbẹ̀. Ojú ogun lè o, ojú ogun lè o. Ọ̀rẹ́ ṣọ́ra rìn lórí TikTok. Kó má lọ forí kò skíbọ̀. Rákàsí pọ̀ níbẹ̀. Ọ̀dàlẹ̀ pọ̀ níbẹ̀. Screen recorder pọ̀ níbẹ̀. Liberation cruise yìí pọ̀ wá láì orun tiẹ̀ wá kú mi. Cruise yìí pọ̀ ó dùn ọdún máa bọ̀ wá join. Ó kọ̀ ẹ́ pé wo mo rin kan ló máa bá gbogbo. Wo dúró ń comment section máa wulẹ̀ gòkè tó gbọ́. Ó jẹ́ kó dúró comment section máa dojú gbogbo ẹ̀rú sí o. Mo rin kan dúró ń bẹ̀. Fearless sáré wo green app. Mo jù kan lóko síbẹ̀. Èké ti wọlé wá. Bàbá ti jí lọ́la, ká fi yẹn fọ́kàn mu. Àmẹ̀bọ lélẹ̀. Èèyàn kan wọ green app, ó ní kí n sáré ṣe sáwọn. Sáyè níbẹ̀. Olófòófó TikTok. Ẹ má dragi ó sì lọ́la pé wọ́n sẹ́ndì kankan sí mi o. Lẹ́yìn ayé bẹ́ẹ̀ ṣe wá béèrè nìyẹn o. Ó bá dọ̀là ń sílẹ̀ láti ṣí sẹ́ǹtì tó mí ní WhatsApp. Ẹ jọ̀ọ́ o. Bóyá lẹ mọ̀ pé mo ti kọ́gbọ́n báyìí. Mi ò sẹ́ndì kankan mọ́. Tó bá lọ sẹ́ndì voice note, a fi typing dá padà. Àní níná kànga.
àní sórí burú ẹ̀kejì. ayé ò ní gba bí voice mú wa o àwọn ò ní gba bí voice mú wa. lórí social media ẹ̀kọ́ pọ̀ ẹnu Tẹ́mì níbẹ̀. gígùn kò sí ní tí Tẹ́mì ò lè sọ. ẹ̀kọ́ pọ̀ níbẹ̀. èmi tí mo hate typing mo ti mú typing ní boss. bẹ́ẹ̀ni o ẹmu lókùnkùn dùn. àwọn èèyàn tó mọ̀ mí mọ̀ o àwọn tí mọ̀ mí mọ̀ o wọ́n mọ̀ pé mo hate typing má tètè fohùn ṣàlàyé ara mi o ṣùgbọ́n nísìnyí a máa táìpù dé Jesus dé Jerusalem táìpù ló lè ṣe o typing ló lè ṣe o. gbogbo ẹ̀yin tẹ ní voice note lọ́wọ́ mi ẹ múra kí ẹ má lọ múnú bí mi má dá sórí afẹ́fẹ́ o sórí afẹ́fẹ́ o. ó sì ẹjọ́ ẹ̀bẹ̀ ní mo bẹ̀ o. sista Bukky Aboyale mọ̀ mo ṣe screen record yín níjọ́ tẹ̀ sí ọmú lẹ̀. ayé mi my life. ìjọ́ tẹ pè lórí fídíò call. tí mo fẹ́ wẹ̀. tẹ̀síbọ̀ bí ilẹ̀ o àtẹ̀síbọ̀ bí ilẹ̀ o. ó mà fẹ́ wẹ̀ níjọ́ yẹn mà ní. fóònù yín. láì ṣe má gùn. láì ṣe má gùn. bá a ṣe máa ń ṣe nìyẹn o tá a bá ti wà lórí fídíò àwa máa túra ká. a máa ń ṣe bó ṣe wù wá o bó ṣe wù wá ni o. tọ́mú mi bá ti jáde kò lè ṣẹ̀yìn host. sista Cindy náà wà níbẹ̀. bá a ṣe jọ máa ń ṣe nìyẹn o bá a ṣe jọ máa ń ṣe nìyẹn. àwa ò ní sí. Bobby na water screen record na water. lórí fídíò call kí ló kàn ru àwa yìí o kí ló kàn ru àwa yìí o. a máa pàtẹ ọjà a máa wá máa ṣe fídíò call. ṣùgbọ́n lọ́jọ́ tí mo sọ yìí o fóònù sista Bukky á jábọ́ sílẹ̀ o wọ́n wá dà kọjá mo wá ṣe screenshot. yébò. sísá mi dé o. ṣẹlẹ̀ ẹnjìníà ẹ fẹ́ hákì fóònù ẹ wá gbà á. ǹdọ́ máa rẹ́ mi sí nìyẹn. Phone forensic. Phone forensic. ọmọ. ẹ lè rí nádà. òfìfo ló wà níbẹ̀. ó lè rí. ojú fóònù yín máa blurry. Sádùkì ẹ̀jọ̀ wa lọ sùn. Maxi Fresh ti dé, ó ti dé. gbogbo orí ló fọ́ mi bẹ́ẹ̀ torí ọ̀rọ̀. Play this show in the morning. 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 ó ga jù vibes and inshallah lórí platform wa yìí àwa ò ní rònú kò sí ṣòro fọmọ Ọlọ́run torí ẹ̀ la ṣe ń borí ọ̀tá wa ní gbogbo ìgbà tó bá ti gbógun nítorí pé ọkàn wa mọ́
àyà mi mọ́ rèé ó funfun ni gbòlà. Irú àyà tèmi báyìí ó gba gbogbo yín kẹ́ gbórí lé. Rest on me. Come unto me all ye that labour and are heavy laden, I will give you rest. Tẹ́sí gbọ́ lórí ọmú yìí, but unfortunately Ọ̀túnba ti order fele. Yá kẹ́ try next time. Èmi pọ̀ tún bá pre-order. Ọjà tí ń bọ̀ lọ́nà. Ó lọ́wọ́ ọjà nílẹ̀. Ṣé ti rí pé òsì ló tún dálẹ̀? Ṣé rí pé àwọn ló tún dálẹ̀? Ṣé ti rí báyìí? Ọ̀túnba ọjà yín ìsọ̀ǹdìwé o. Kò sétò kì í síbẹ̀. Mi ni paper dead. Àmàkọ́mú yẹn dẹ́nu ni o, àmàkọ́mú yẹn dẹ́nu ni o. Yẹ́bà rí. Sister Temmie, you're a bad influence. Ibi tẹ́ bá báyé mi dé, ẹ̀yin ni Ọlọ́run. Ibi tẹ́ bá bá mi dé, ẹ̀yin ni Ọlọ́run. Ibi ẹ̀sìn mi dé, ó sì. Mọ̀ pé mo lè débẹ̀ o, Sister Dúkìá. Mo yìn yín lógo. Ó gbé fún yín o. Mo yìn yín lógo. Take your garden o. Ibi ẹ̀sìn mi dé. Mọ̀ pé mo lè débẹ̀ o. Tèmi ní sẹ́. Bóyá máa jẹ́ nìyẹn. Mo ní mo lọ sùn ni o, yàrá pé ṣe mo jókòó sẹ́nu staircase mi. Ọlọ́ ibi tí mo wí sí pẹ̀lẹ́rìn. Ìdí palẹ̀ mẹ́rù mi again. Mo gbẹ́rù dárin ọ̀nà mo jókòó. Ẹgbẹ́ dìde. Ọmọ. Aláyọ̀ làwà lápá bíi àwọn ò ní rònú. A ní rònú rárá. A ti fi justice sílẹ̀ fáwọn tó ń wà. Wọ́n tẹ̀ ti rí justice. Wọ́n ti rí báyìí. Ṣé ẹ̀gbọ́n ni wọ́n ti padà rí ibi tán tẹ́ Mohbad sí. Abẹ́ staircase lọ tó kú ẹ̀sìn wọ́n ti padà rí fọ́tò òkú ẹ̀ tán wá. Lórí staircase. Abẹ́ staircase. Àṣẹ ti sùn ni wọ́n ti AI mi tún ti jáde. Zomo ní ó dà pé inú tí wọ́n ń bí òun báyìí pẹ̀lú gbogbo fìràpàpà tí Wùmí ń ṣe yẹn. Èmi ló pọ̀ jù lórí TikTok yìí o. Mo gbọ́ yín. Wọ́n ti rí justice. Lábẹ́ staircase. Orí fóònù ló padà wá o, ló padà wá o. Tómò ti bínú tán. Ó ti bínú kó justice sílẹ̀. Zomo. Ó ga o. Mo rò pọ́wọ́ DJ Bami ní justice wa. Àfẹ́wọ̀ Zomo ni. Tó ti dà. Zomo kan ló gbé sílẹ̀. Wọ́n hákì fóònù wọn ni o, àwọn hákì fóònù wọn ni o. Ó ti yé mi. Second one tí Yomi gbé dé nìyẹn. Wọ́n ti parí Wùmí àti Temmie. I regret pushing my husband. Ìyẹn la dẹ̀ tún jẹ báyìí. I regret pushing my husband. Yeah. Gbogbo forensic tẹ́ ṣe gbogbo autopsy tẹ́yìn ṣe yẹn wọ́n rí ibi tán ti push Mohbad ńbẹ̀ nínú WhatsApp lẹ ti fẹ́ rí. Orí fóònù tèmi ló wà. Ṣọ́ọ̀ṣì wọn. Autopsy yóò ṣòkò wọn ti Mohbad ó forí gbà ní. Ṣọ́ọ̀ṣì wọn. Lẹ́yìn ti fẹ́ rí ibi tán ti Mohbad. Autopsy ìjọba ọ̀dọ̀ autopsy àti gbọ́ ètẹ́yìn kó how many $1,000 lọ ṣe ń kọ́.
tẹ lọ NMS tí mú ìwà dé dédé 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 dédé. Dúkìá. Wàhálà. Èyí tẹ lọ ṣe ní Spain ńkọ́ àbí wọlé ti ṣe dé ní ìyá ẹ̀ sọ bí tẹ ti ṣe ká lè lọ béèrè pé ṣe rí lìgbé kankan débẹ̀ lóòótọ́ àmọ́ tó bá ti jẹ́ tẹlòmíì ní ẹ̀yin lẹ máa pe sẹ́ńtà kiri ẹ máa pe sẹ́ńtà kiri ni èyí tẹ̀yìn ṣe ẹ̀ sọ bẹ̀dẹ̀ níyì ó dẹ̀ sì máa padà jáde. Wọ́n gbàgbé ẹ̀ ní ó sápá wọn lórí. Ọwọ́ wa ló máa dé sí ọwọ́ wa ló máa dé sí sẹ́ńtà tẹ́tí lọ ṣe autopsy lọ́jọ́ ọjọ́ yẹn ọwọ́ wa ló máa dé sí. Bí la máa wà tí sẹ́ńtà yín máa bọ́ sí wa lọ́wọ́ báyìí. Ṣẹ́yìn tẹ́ ẹ̀ láṣìírí wọn pẹ́ tí wọ́n máa kẹ́tílẹ̀ pé gbogbo ìjà tó ń ṣẹlẹ̀ yẹn máa ríbi tí Wùmí ti pa Mohbad ibẹ̀ làwọn wèrè kan dẹ̀ ti wá lọ gbọ́n jù yín lọ báyìí. Yomi á ti delete aláàánú ẹ̀ báyìí. Sami Jojo. Sami Jojo kọ́ tẹ́ ṣe ò dáa tẹ́ bá ṣì wà ní kọ́mí. Àtẹ̀bá mi wò pé bọ̀bọ́ yẹn á máa wò pa àbúrò lórí burúkú tiẹ̀ dín bọ̀bọ́ ẹ̀ ṣọ́run ẹ̀ sí mi. Láàbọ̀ pé Yomi lòun wọ́wọ́ òun fẹ́ fi gbé Sami Jojo wọ́n bá bí ẹ̀rẹ̀ wá fọwọ́ kò fẹ́ gbá láàánú mi. Aláàánú mi mo sì máa sọ sítórì yẹn fún gbogbo yín jọ kan ó dijọ́ kan lè mú ń kọ̀wé lẹ̀ ni. Bẹ́ẹ̀ bá múnú bí mi mo máa là á mọ́lẹ̀. Ẹ má là á mọ́lẹ̀. Sami Jojo gan ọmọrú ẹ̀. Kò sí lè já sí àfi tá a bá sọ̀rọ̀ yẹn. Àfi tẹ bá gbèdé bẹ́ẹ̀. Ó ṣẹ̀ṣẹ̀ máa wá understand. Aláàánú mi ni Sami Jojo aláàánú bẹ́ẹ̀ mo ṣe gbà wọ́n tọwọ́ tẹsẹ̀ nígbà tó wá apologize sí wa bíbá ẹ̀yin tẹ́ẹ̀dẹ̀ fẹ́ gba apology ẹ pẹ̀lẹ́ o ẹ̀yin ni a máa bù ú. Ẹ ṣe fóun rẹ̀ lè sọ ẹ ti jẹ́ kó gágèrè ṣé òun yín crack. Wọ́n má rí bẹ́ẹ̀ rìkọ́dù ní crack ká má bù yàn. Ṣé ilé Dúkìá ló ń gbé mi lọ síbẹ̀? Mi ò gbé yín lọ bí kankan ẹ padà wá sílé. Ẹ má kó bá mi o ẹ má kó bá mi o. Èmi wọ̀ orange Pytha wọ̀ yellow. Wọ́n máa tètè dá wa mọ̀. Ẹ má dá yẹn lo elétè mọ́mọ́ rí mọ́mọ́. Ibo ló tiẹ̀ ṣó ṣì wà láyé ṣá ṣó ṣì wà lórí social network yìí. Ìyẹn lúkúlẹ̀kẹ́ oníṣẹ́. Àtọ́wọ̀ àti Arífá ti jọ lérí síra wọn ló ti sá lọ. Àṣó tiẹ̀ lé ẹnu ló níbi tajà kàrà. There's so many things going on behind the closed door. There's so many things that behind the closed door. I don't want to talk now. Wá náà Bosrat kí ló tún kù? Wetin remain? Kí ló tún kù tó wà ń tansin tó ti sọ? Bí yóò dẹ́mẹ́ tó pa Mohbad o. Píríǹtì ti tutù sí ibà. Ó sì jẹ́wọ́ nínú mi. Wọ́n po green tea látẹ̀ǹkó ó ti tutù. Ó ti cold. Maxi fresh ẹgbẹ́ wà débẹ̀. Orin ti tán lápò. I want to go to sleep. Mo fẹ́ lọ bed. Kí má lọ máa forí gbá tébù níbi iṣẹ́ lọ́la. Maxi fresh.